أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Radio Umrah and Hajj services. Bismillahirrahmanirrahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Brothers and sisters in Islam, are you willing to perform Hajj and Umrah in this year? أخي وأختي الكريمة، وهل تقصد أداء الحج والعمرة في هذا العام الجاري؟ ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin jẹ́ ti ṣetán ẹ ti dá láníyàn láti rin ìrìn àjò mímọ́ láti lọ sílé Olúwa láti lọ ṣe Umrah tàbí Hajj ní ọdún tá a wà yìí. Ó yẹ bá ká lọ. لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. You are welcome to our office. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ ọ́fíìsì amúnirìnrìn àjò mímọ́. Ó wá ń páyà pé àwọn wo ni ìjọ olótìtọ́ tó lè bá rìnrìn àjò mímọ́. Listen to this valid and valuable information. Radio Hajj and Umrah has ready-made packages for whoever wills to participate in the next Umrah and Hajj in this year. Ó yá farabalẹ̀ kó tẹ́tí gbọ́. Torí iléeṣẹ́ tó fini lọ́kàn balẹ̀ jùlọ. Tí ìrírí wọn ti pẹ́ lójú ọ̀nà ìmúnirìnrìn àjò mímọ́. Àwọn ni wọ́n ń pè ní Radio Umrah and Hajj Services. Wọ́n wà ní capital city of United States of America ní Washington DC. لا تخاف يا أخي الكريم وأختي الكريمة. Abẹ́rù wá darapọ̀ mọ́ wọn láti rin ìrìn àjò mímọ́. My brothers and sisters, as we know, one of the prerequisites to performing Hajj is competence, and this will provide you home away from home, accommodation, feeding at the right time, and paramount assistance on your ibadah. Bidayatu Tariqi ilal Bayt al-Atiq. Ó yá máa wá tẹ́tí gbọ́. Èyí gangan ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò yín lọ sí ilé Olúwa bí ó ṣe rí lọ́dọ̀ wọn rèé. Gbogbo àwọn ohun tẹ́ ẹ nílò fún ìgbádùn àti rí ẹ̀sìn Ọlọ́run ṣe dáradára. Ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ ẹ bá ti ń dé Jeddah tàbí pápákọ̀ òfurufú Madina ni wọ́n ti máa fi ọkọ̀ lọ́yẹ gbé yín lọ sí àwọn ilé ìtura tí a gbà fún yín. Léyìí tó súnmọ́ pẹ́kípẹ́kí mọ́ haram gangan àbí ní Mọ́kà ní àbí Madina. Wá sí ìgbàdégbà àwọn àyè àṣẹ tó yẹ kẹ́ ẹ dé náà ni wọ́n mú yín dé. Àwọn àmójútó tó péye fún ìlera yín pẹ̀lú àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́. Àwọn ni wọ́n máa mójútó yín o. Àwọn nǹkan tó bá ń rú yín lójú nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá ti ń béèrè ní àwọn àlùfáà tí wọ́n dágájíá nínú mímọ́ ẹ̀sìn yóò máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú tẹ̀fsírì nígbàdégbà. Ọjọ́ tí iléeṣẹ́ Radio Hajj and Umrah bá dá fún yín pẹ́ lọ bí kudratillah. Ọjọ́ náà lẹ́ lọ. Ọjọ́ tó bá sọ pé èdè náà lẹ́ẹ̀dẹ́ pẹ̀lú òògùn Ọlọ́run. Ibikíbi tẹ́ ẹ bá wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́tí lè bá wọn dòwò pọ̀. And Hajj services lọ́lọ́dún yìí. Tètè wá san owó rẹ̀ torí àsìkò lọ o. You can register with us now at Radio Umrah and Hajj services from any part of America in Washington DC. Bóyá dìde fóyà láti wá darapọ̀ mọ́ Radio Umrah and Hajj services. Níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé náà ni wọ́n ti mú yín lọ. Our packages are made easy where you can pay once or installmentally. For further information and enquiry, contact Limazidin Minal Istifsarati. Fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé o lè pe iléeṣẹ́ Radio Umrah and Hajj services. Jọ̀wọ́ sórí 3472-065705 tàbí 3473-691694. Ọlọ́run mú wa lọ jẹ́ ká ṣe pé iṣẹ́ ó ní ìtẹ́wọ́gbà lọ́wọ́ rẹ̀. Iléeṣẹ́ Radio Hajj and Umrah kí wọ́n ṣàṣeyọrí. Allahumma ij'alhu hajjan mabruran wa sa'yan mashkuran wa zamban maghfuran wa amalan salihan maqbulan wa tijaratan lan tabura. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يشكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في الخلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار ربنا إنك من تدخل النار فقد عصيته وما للظالمين من أنصار ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفرنا سيئاتنا
وتوفنا مع الأبرار ربنا وآتنا موعدنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وحده أنجز وحده ونصر عبدا وعزى جندا وعزم العذاب وحده لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له دينا ولو كره الكافرون اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله سيدنا محمد صلى الله عليه وسلم وعلى أصحابه سيدنا محمد صلى الله عليه وسلم وعلى أنصاره سيدنا محمد صلى الله عليه وسلم وعلى أزواجه سيدنا محمد صلى الله عليه وسلم وعلى ذريته سيدنا محمد صلى الله عليه وسلم وسلم تسليما كثيرا كثيرا على الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين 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 سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين بسم الله الرحمن الرحيم إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين وإما يسغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أسادية Olúwa أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أنية Olúwa أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم kó ṣọ́ wa kúrò lọ́wọ́ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé ni أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويا قوم استغفروا ربكم ثم توبوا إليه يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه foríjì wá Olúwa astaghfirullah العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه foríjì wá àtúbà astaghfirullah العظيم الذي لا
ilaha illa huwal hayyul qayyum wa atubu ilayhi wala apá lẹ́nìkan astaghfirullah la azima alladhi la ilaha illa huwal hayyul qayyum wa atubu ilayhi ìwọ lọ́ba tá a gbójúlé astaghfirullah la azima alladhi la ilaha illa huwal hayyul qayyum wa atubu ilayhi má yẹ̀yẹ́ wa olúwa astaghfirullah la azima alladhi la ilaha illa huwal hayyul qayyum wa atubu ilayhi èyí tá a fojú wa dá astaghfirullah la azima alladhi la ilaha illa huwal hayyul qayyum wa atubu ilayhi èyí tí wọ́n dá sí wa lọ́rùn ni astaghfirullah la azima alladhi la ilaha illa huwal hayyul qayyum wa atubu ilayhi bismillahir rahmanir rahim amana rasul bima unzila ilayhi min rabbi wal mu'minun kullu amana billahi wa malaikatihi wa kutubihi wa rasulihi la nufariqu baina ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir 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 la yukallifullahu nafsan illa wus'aha la ma kasabat wa la ma tasaba rabbana la tu'akhidhna in nasina aw akhta'na rabbana wa la tu'amilna alaina isran kama hamaltahu ala alladhina min qablina rabbana wa la tu'amilna ma la taqata lana bi wa'fu 'anna waghfir lana warhamna fa'fu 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 'anna waghfir lana warhamna anta maulana fansurna 'alal qawmil kafirin bismillahir rahmanir rahim fata'ala Allahu malikul haqq la ilaha illa huwa rabbul arshil karim wa ma yadihu ma Allah ila an ayira la burana lahu bi fa inna ma hisabu inda rabbi innahu la yuflihu al kafiru wa qul rabbi ighfir warham wa anta khairu rahimi Ọlọ́run rabbi ighfir warham wa anta khairu rahimi rabbi ighfir warham wa anta khairu rahimi Ọlọ́run rabbi ighfir warham wa anta khairu rahimi bismillahir rahmanir rahim innal ladhina 'inda rabbaka la yastakbiru an ibadati wa yusabbihunahu wa la yasjudun wallahu yasjudu ma fis samawati wal ardi ta'an wa qara'an wa silalun bil guduwi wal ansar والله يسجد ما في السماوات ومن في الأرض من دابة وملائكة وهم لا يستكبرون يعفون ربهم من فوقهم ويعفون ما يؤمرون ويقولون سبحان ربنا إن كان وعد ربنا لمفعولا ويرون لأسقنا لا يبكون ويسجدون أسوءا أولئك الذين أنعم الله عليهم من نبيهم من ذرية آدم ومما عملنا مع نوح ومن ذرية إبراهيم إسرائيل وما هدينا واجتبينا إذا تتلى عليه آيات الرحمن خروا سجدا وبكيا ألم ترى أن الله يسجد له ما في السماوات ومن في الأرض ما الشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس وكثير أقواله العذاب وما يهين الله فما له من مكين إن الله يفعل ما يشاء يا أيها الذين آمنوا
اركعوا واسجدوا واعبدوا ربكم فعلوا خيرا لعلكم تفلحون وإذا قيل لهم اسجدوا الرحمن قالوا رحمن أسجد لمن تأمر وزادهم تفورا ألا يسجد لله الذين يخرج الخبا في السماوات والأرض ويعلم من تخفون ومن تعلنون الله لا إله إلا هو رب العرش العظيم إنما يؤمنون بآياتنا الذين إذا ذكروا بها خروا سجدا وسبحوا بحمد ربهم وهم لا يستكبرون قال لقد سلامك بسول نجاتك إلا نعجي وإن كثير من العلطاء لا ينبغي بعد على بعد إلى الذين آمنوا وعملوا الصالحات وقليل ما وصان داود أن مفتاهم فاستغفر ربهم وأركع ونابا وإن استكبروا فالذين عند ربك يسبح الله الليل والنهار وهم لا يسمعون فاسجدوا لله وعبدوا وإذا قرأ عليه القرآن لا يسجدوا كلا لا تطيعوا واسجدوا واقتري الله أكبر سجود سبحان قدوس رب الملائكة والروح سبحان قدوس رب الملائكة والروح اللهم سبحان قدوس رب الملائكة والروح لك سجدنا سبحان قدوس رب الملائكة والروح وإليك نبنا سبحان قدوس رب الملائكة والروح وإليك توكلنا سبحان قدوس رب الملائكة والروح سجدنا وجوهنا سبحان قدوس رب الملائكة والروح للذي علقه سبحان قدوس رب الملائكة والروح وصوره سبحان قدوس رب الملائكة والروح وبصره سبحان قدوس رب الملائكة والروح تبارك يا الله سبحان قدوس رب الملائكة والروح أحسن الخلق سبحان قدوس رب الملائكة والروح النية اللهم إني أسألك بأن أشهد أنك أنت الله الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد ألا تدع لنا في سجودنا ذا ذنب إلا غفرته ولا أما إلا فرجته ولا دين إلا قضيته ولا حاجة من حوائج الدنيا ولا آخرة إلا قضيتها يا أرحم الراحمين الله أكبر بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا من ترى في خلق الرحمن من تفاوت فارج البصر هل ترى من فتور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر أسيا وهو الأسير ولقد سيرنا سماء الدنيا بمصابيح وجعلنا أرجما للشياطين وأعتدنا لهم أصحاب السعير وللذين كفروا بربهم أصحاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم حسنتها لم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع ونعقل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فسوقوا لأصحاب السعير إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور
ألا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض سلولا فامشوا في مناكبها وكل من رزقه وإليه النشور أأمنتم ما في السماء يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم ما في السماء يرسل عليكم حاسبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير أولم يروا إلى طير فوقهم صافات ويقبضن ما يمسكون إلا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرين إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقهم بل لجوا في عتو والنفور أفما يمشي مكبا على وجهه أعداء أما يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي زرعكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا النذير المبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قال أرأيتم إن لكني الله ومن هي رحيمنا فما يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن آمنا به وإليه توكلنا فستعلمون من هو في ضلال المبين قل أرأيتم إن لكني الله ومن هي رحيمنا فما يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن آمنا به وإليه توكلنا فستعلمون من هو في الضلال المبين قل أرأيتم إن أصبح ماؤكم غورا فما يأتيكم بماء معين والله رب العالمين اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين اللهم لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين بسم الله الرحمن الرحيم قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغي بين ذلك سبيلا فاعلم أنه لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله الله جل جلاله لا إله رحيم لا إله على مالك لا إله على مولى بيان لا إله وشمس والقمر لا إله في أسباني لا إله على أتتقوا لا إله في المئسان لا إله الله جل جلاله لا إله رحيم لا إله رحيم لا إله على ملك لا إله على جل جلاله لا إله على قدوس لا إله السلام لا إله على جل جلاله لا إله المؤمن لا إله على المؤمن لا إله على جل جلاله لا إله على عزيز لا إله الجبر لا إله متكبر لا إله على جل جلاله لا
لا إله على خليق لا إله على بري لا إله على أجل جلال لا إله على مصور لا إله على غفر لا إله على أجل جلال لا إله ala qaru la ilaha ala wa abu la ilaha ala fatahu la ilaha ala ujalla jalaluni la ilaha ala limu la ilaha ala qabidu la ilaha ala ujalla jalaluni la ilaha ala basitu la ilaha ala afidu la ilaha ala ujalla jalaluni la ilaha arafihu la ilaha ala ujalla jalaluni la ilaha ala mu'izu la ilaha ala mudillu la ilaha ala ujalla jalaluni la ilaha asami'un la ilaha ala ujalla jalaluni la ilaha ala basiru la ilaha ala akamu la ilaha ala adilu la ila ala ujalla jalaluni la ila ya latifu la ila ala ujalla jalaluni la ila ala atifu la ila ọba aláàánú mani la ila dákun wá ṣàánú fún wa la èyí tó ti dára kó o má bàjẹ́ la ibi ó bá kù sí báwa tún bẹ̀ ṣe la ila ala qabiru la ila ala alimu la ila ala ujalla jalaluni la ilaha ala azimu la ilaha ala ujalla jalaluni la ila Ọlọ́run mi ya gafuru la ilaha la ujalla jalaluni la ilaha ashakuru la ilaha ala aliyu la ilaha ala aliyu la ilaha ala kabiru la ilaha ala afisu la ila ala ujalla jalaluni la ila ala mukitu la ila ala ujalla jalaluni la ila ala azizu la ila ala afizu la ila ala mukitu la ila ala ujalla jalaluni la ila ala azibu la ila aljali ilunga ila ala ujalla jalaluni la ila arakibu la ila ala wasimu la ila ala ujalla jalaluni la ila ala akimun la ila Allahu la ila ala wadudu la ila ala majidu la ila ala baizu la ila ala ujalla jalaluni la ila ashahidu la ila ala ujalla jalalu la ila ala aqula ila ala jannati aqula ila qur'anu aqunila yawmal izabul aqula ila Allahu aqula ila ala ujalla jalalu la ila ala wakilu la ila ala qawiyyu la ila ala matinu la ila ala amidu la ila ala musi la ila ala ujalla jalaluni la ila ala musi la ila ala qawiyyu la ila ala waliyyu la ila ala matinu ya ila ala amidu la ila ala ujalla jalaluni la ila ala musi la ila alimubudiyo la ila ala ujalla jalaluni alamu oyi la ila ala ujalla jalaluni la ila alamu mitu la ilaha ala hayyu la ilaha ala qayyum la ila ala ujalla jalaluni la ila
alawajidu la ilaha alamajidu la ilaha alawaidu la ilaha ala ahadu la ilaha kul huwallahu la ilaha alu alahu la ilaha alahu samadu la ilaha lamu ya alidi la ilaha walamu yonladi la ilaha walamu yakulau la ilaha kufuwani adu la ilaha koloro ogun kò lọ bákan la ilaha kò láfi ìwé kò láfi jọ la ilaha ọ̀kan ṣoṣo lọ́lọ́hun mi la ilaha illa Allahu la ilaha as-samadu la ilaha Allahu jalla jalaluhu la ilaha as-samadu la ilaha olówó ń ronú nǹkan ẹ la bó bá ní ó ronú kan Ọlọ́run la ó rọmọ bí ó ronú kan Ọlọ́run la bó rí ó ronú kan Ọlọ́run la ilaha ọba ọlẹ́wí lè ṣe la ilaha alẹ́wí lè ṣe lọ́lọ́run la ilaha Allahu la ilaha as-samadu la ilaha al-qadirun la ilaha al-muqta adiru la ilaha al-muqaddimu la ilaha al-muqaddimu la ilaha al-mu'ahiru la ilaha al-mu'ahiru la ilaha al-awwalu la ilaha laysa qablaka shay'un la ilaha Allahu jalla jalaluhu la ilaha ahiru la ilaha ala ahiru la ilaha lesa dunaka shehun la ilaha Allahu jalla jalaluhu la ilaha azairu la ilaha Allahu jalla jalaluhu la ilaha lesa dunaka shehun la ilaha illa Allahu la ilaha alabatinu la ilaha lesa fawqa shehun la ilaha Allahu jalla jalaluhu la ilaha alawali la ilaha alimutaali la ilaha alabarru la ilaha atawabu la ilaha alimutakimun la ilaha alafuwu la ilaha alafuwu la ilaha ala afuwo la tuwo afuwa la ilaha illa Allah la ilaha fa afuwana la ilaha fa afuwana la ilaha Fagifiri lana la ilaha wa arhamuna la ilaha wa arhamuna la ilaha anta maulana la ilaha araufu la ilaha malikul mulki la ilaha malikul mulki la ilaha Sul jalali ilahi la sul jalali ilahi la wal ikrami la ilaha illa Allah la ilaha Allah jalla jalaluhu la ilaha al muqsitu la ilaha al jami'u la ilaha al ghani la ilaha al mugini la ilaha al mugini la ilaha anemani la ilaha adoro la ilaha anafiu la ilaha anuru la ilaha alhadi la ilaha alabadiwo la ilaha alabadi la ilaha alawarisu la ilaha arashidu la ilaha asaburu la ilaha Allahu la ilaha Allahu la ilaha illallah la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam wa man min ilahi inna Allah lawahidul qahhar rabbus samawati wal ardi wa man bainahuma al azizul ghaffar la ilaha illallah alawahidul qahhar Rabbus samawati wal ardi wa man bainahuma al azizul ghaffar wa ma min ilahi inna Allah lawahidul qahhar Rabbus samawati wal ardi wa man bainahuma al azizul ghaffar la ilaha illallah alawahidul qahhar
Rabbus samawati wal ardi wa ma bainahuma al-azizul ghaffar wa ma min ilahin illallah al-wahidul qahhar. Rabbus samawati wal ardi wa ma bainahuma al-azizul ghaffar. La ilaha illallah al-wahidul qahhar. Rabbus samawati wal ardi wa ma bainahuma al-azizul ghaffar. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu yuhyi wa yumiitu wa huwa hayyun la yamut biyadil khairi wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu yuhyi wa yumiitu wa huwa hayyun la yamut biyadil khairi wa huwa ala kulli shay'in qadir. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Bismillahir rahmanir rahim. Wa qul alhamdulillahi alladhi lam yattakhidh walada wa lam yakul lahu sharikun fil mulki wàlámù yakulahu waliyu minan zuli wa kabiru takibira. Subhanallah mímọ́ ní fọ́lọ́hun walhamdulillah ọba tó ń ṣoore ọpẹ́. Alhamdulillah ọba tó fún wa lójú. Walhamdulillah ó fún wa lọ́wọ́ ọwọ́ ṣe gbé. Walhamdulillah ó jẹ́ àlékún lọ́pẹ́. Walhamdulillah ọpẹ́ tó sọ lọ́hùn. Walhamdulillah ó fún wa lálàáfíà ara. Walhamdulillah ọba tó jẹ́ àríjẹ. Walhamdulillah ọba tó jẹ́ àrímu. Walhamdulillah wala ilaha illallah àwa ò lẹ́nìkan tó jọ Ọlọ́run lọ. Wala ilaha illallah ọba ọ̀kan ṣoṣo ni. Wala ilaha illallah ọba ọ̀kan ṣoṣo ni. Wala ilaha illallah Allahu akbar agbétí tóbi fọ́lọ́run. Allahu akbar ọba tó tóbi ni. Allahu akbar ó tóbi jù bẹ́ẹ̀ lọ. Allahu akbar wala hawla wala quwwata illa billahil aliyyil azim. Ẹ bá ń ṣe mímọ́ fọ́lọ́run. Subhanallah ọba tó ní mímọ́. Subhanallah ọba tó mọ kànga. Subhanallah ọba mi tí ò lábàwọ́n. Subhanallah olùròrí mímọ́. Subhanallah ọba tó funfun kẹnẹwẹ́. Subhanallah walhamdulillah afọpẹ́ fún ẹ. Subhanallah afògo fún ẹ. Subhanallah walhamdulillah tí ẹ lọ́pẹ́. Walhamdulillah ọba ìwọ ló tó sọpẹ́. Walhamdulillah wala ilaha illallah ọ̀kan ṣoṣo ni. Wala ilaha illallah kò pé méjì kò pé mẹ́ta. Wala ilaha illallah kò bímọ ẹnìkan ò bí. Wala ilaha illallah kò láfiwé kò láfijọ. Wala ilaha illallah ọba àánú ni. Allahu akbar olótóbi. Allahu akbar jẹni tó tóbi lójú ara wọn. Allahu akbar ọba lè wí lè ṣe ọba alágbára. Wala hawla wala quwwata illa billahil aliyyil azim. Kalimatani habibatani ala al-insani sakilatani fil insani habibatani hilara amani. Subhanallah ọlọ́run àbí amúdí. Subhanallah all praises for you. Subhanallah olúwa wa bí amúdí. Subhanallah orí bí tó dá iné. Subhanallah olúwa wa bí amúdí. Subhanallah ilẹ̀ azimi. Subhanallah ọlọ́run wa bí amúdí. Subhanallah ọlọ́run wa dúpẹ́ dúpẹ́. Subhanallah
olúwa wa bí amúdì subhanallah ọlọ́run àfògo fún ẹ subhanallah olúwa wa bí amúdì subhanallah ọlọ́run ìwọ ọlọ́pẹ́ tọ́ sí subhanallah olúwa bí amúdì subhanallah ilẹ̀ azim subhanallah wa bí amúdì hadada kholiki warido nafsi wasinata rishi wamidada kalmati subhanallah wa bi amudi hadada kholiki warido nafsi wasinata rishi wamidada kalmati subhanallah wala amudulillah astaghfirullah Allahu la ilaha illallah subhanallah wala amudulillah astaghfirullah Allahu la ilaha ewi dada subhanallah wala amudulillah astaghfirullah Allahu la ilaha illallah Allahu hayyu wàhídù háyù lọ́kọ̀ yóò mọ dáìmọ̀ akéèpé Allahu háyù wàhídù háyù lọ́kọ̀ yóò mọ dáìmọ̀ ìwọ ni Allahu háyù wàhídù háyù lọ́kọ̀ yóò mọ dáì ọba tí ńlá ni Allahu háyù wàhídù háyù lọ́kọ̀ yóò mọ dáì ọba tí ń yé ni Allahu háyù wàhídù háyù lọ́kọ̀ yóò mọ dáì mọ̀ háyù subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin bismillahir rahmanir rahim wa annatil ujuh lil hayyil qayyum wa qad khaba man amala zulma wa man ya'mal minan soliha wa huwa mu'minu fala yakhafu dulima wàlá àdìmọ̀ ya ayò ya akọ̀yò òmù alálà àyìnlá akéèpé ẹ̀ ya ayò ya akọ̀yò òmù alálà àyìnlá akéèpé ẹ̀ ya ayò ya akọ̀yò òmù alálà títí lọ́pẹ́ ẹ wá sàtíyà àyà ayò ya akọ̀yò òmù alálà ọba tó ń ṣoore ọpẹ́ ya ayò ya akọ̀yò òmù alálà balana ọba lónìí ya ayò ya akọ̀yò òmù alálà sóhun ló lọ́jọ́ gbogbo ya ayò ya akọ̀yò òmù alálà kábíyèsí ọba olúwa ya ayò ya akọ̀yò òmù alálà àfọpẹ́ àfìmọ̀ràn sí ẹ̀yà ayò ya akọ̀yò òmù alálà làwa fi ìmoore ọpẹ́ ya ayò ya akọ̀yò òmù alálà la fi ń dúpẹ́ fún ẹ̀yà ayò ya akọ̀yò òmù alálà àfìmoore hàn sí ẹ̀yà ayò ya akọ̀yò òmù alálà ọba tí ń ṣàánú fún wa ya ayò ya akọ̀yò òmù alálà dákun má padà lẹ́yìn wa ya ayò ya akọ̀yò òmù alálà dákun má dojú tiwa o ya ayò ya akọ̀yò òmù alálà àdáwọlé wa àjẹ́ kó o yọrí ya ayò ya akọ̀yò òmù alálà àgbẹ́kẹ̀lé wa a kò máa dòfo ya ayò ya akọ̀yò òmù alálà gbẹ́kẹ̀lé wa a kò máa dòfo ya ayò ya akọ̀yò òmù alálà bó fún wa lówó ta ni ó bí ẹ ya ayò ya akọ̀yò òmù alálà bó fún wa lọ́mọ bíta ni ó bí ẹ ya ayò ya akọ̀yò òmù alálà bó bá fún wa níṣẹ́ ta ni ó bí ẹ ya ayò ya akọ̀yò òmù alálà bó fún wa lálàáfíà lọ́dọ̀ rẹ̀ ya ayò ya akọ̀yò òmù alálà ta ni ó bí ẹ ẹ̀sà àti àyà ayò ya akọ̀yò òmù alálà sóhun la àfi fún ìsàyà ayò ya akọ̀yò òmù
mọ́ alálà àdáwọ́lé jẹ́ kó o yọrí yá ayò yá akọ̀yò mọ́ alálà sóhun la àfi fún Musa yá ayò yá akọ̀yò mọ́ alálà dákun má jáde ní àná yá ayò yá akọ̀yò mọ́ alálà láfi fún Muhammad wá yá ayò yá akọ̀yò mọ́ alálà dákun má jẹ́ àwọ̀ náà yá ayò yá akọ̀yò mọ́ alálà Allahumma rabbana yá ayò yá akọ̀yò mọ́ alálà látúzil qulubana yá ayò yá akọ̀yò mọ́ alálà bàdáyé sí àdáyé tànà yá ayò yá akọ̀yò mọ́ alálà wà ábú lànà olúwa yá ayò yá akọ̀yò mọ́ alálà mílàdù kára àmàtàn yá ayò yá akọ̀yò mọ́ alálà àìlá àìlọ́lọ́ yá ayò yá akọ̀yò mọ́ yá zàlìjàlá àlè wàlẹ̀ ìkẹrọ. Bismillahir Rahmanir Rahim. Allahu nuru samawati wal ard. Masali nuri kamishikatin fi amsibahu. Al-misbahu fi sujajatin aw sujajatu. Kana kawkabu duriyyu yuqadu min sajaratin mubarakatin zaytunatin la sharqiyyatin wala gharbiyya yakadu zaytu ayudiyu wala tamzazu naru nuru ala nuri ya'dallahu li nurihi ma yasha ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم يا ربي صلى على محمد وسيد سعادتي نبي محمد اللهم يا ربي صلى على محمد وسيد سعادتي نبي محمد أنا أبي محمد àbí lọ́jọ́ Mọ́ndé ó dòjíṣẹ́ ní Mọ́ndé ó jẹ́ pé Ọlọ́run mi ọjọ́ Mọ́ndé lọ́jọ́ yẹn jẹ́ ẹjẹ́ ayò ń bó Muhammadun òjíṣẹ́ Ọlọ́run dáadáa Allahumma ya Rabbi sọlá àlá Muhammadin wa sayyidi sa'adati nabi Muhammad ìbá ṣe páríkúlá ayé bàbá Muhammadun bàbá Muhammada ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì a ò bá kàlà ìmọ̀ Ọlọ́run Allahumma ya Rabbi sọlá àlá Muhammadin wa sayyidi sa'adati nabi Muhammad àníṣe gbogbo ànábì láàgbà fún àwa ò lólòdì nínú ẹ̀sìn wa gbogbo ànábì láàgbàgbọ́ àwa ò lẹ́ni mì nínú ẹ̀sìn wa o àtà ànábì Mùsá àtà ànábì Ìsá àti Ibrahim olùtọ́sọ́nà fún gbogbo wa Allahumma ya Rabbi sọlá àlá Muhammadin wa sayyidi sa'adati nabi Muhammad àníṣe nígbà oyún Muhammad nígbà oyún ànábì
táàmìnà bá ti rè kọjá kọjá ẹranko nù gbó wọ́n forí balẹ̀ fàmínà àmínà ẹja inú ubúdó wọ́n ń forí balẹ̀ fàmínà àmì àlùjànnú tó kọjá lọ wọ́n ń forí balẹ̀ fàmínà àmínà àmì iná ń jáyà ó ń pèrú kí lè yí ọlọ́run ọba aláhùmáyà rọ̀bì sọlá alámùhàmmadin mọ̀dé wá sẹ́yìn yídì sàádá àti iná bí iyì muham àníṣe nígbà oyún ànábì táàmìnà bá ti rè kọjá kọjá olówó Mẹ́kà wọ́n ń forí balẹ̀ fàmínà àmínà ọlọ́lá Mẹ́kà wọ́n ń forí balẹ̀ fàmínà àmínà olóyè Mẹ́kà wọ́n ń forí balẹ̀ fàmínà àmínà àmì iná ń jáyà ó ń pèrú kí lè yí ọlọ́run ọba aláhùmáyà rọ̀bì sọlẹ̀ alámùhàmmadin mọ̀dé wá sáyídì sàádá àti iná bí muham àníṣe gbogbo ànábì láàgbà fún àwa olólòdì nínú ẹ̀sìn wa gbogbo ànábì láàtẹ̀lé àwa olólòdì nínú ẹ̀sìn wa o àtà ànábì Mùsá àtà ànábì Ìsá àti Ibrahim olùtọ́ sọ́nà fún gbogbo wa aláhùmáyà rọ́bì ìsọ̀lá alámùhàmmadin mọ̀dé wá sáyídì sàádá àti ìnábì muham aláhùmá sọ̀lẹ̀ alá sayyidina Muhammad wa alihi wa sahbihi wa sallimu taslima Allahumma salli ala sayyidina Muhammad wa alihi wa sahbihi wa sallimu taslima ọlọ́run ọba àṣekẹ́ṣegẹ́ fàṣíwájú ayé Muhammad fàṣíwájú ẹ̀dá Muhammad àtàwọn ará ilé rẹ̀ àwa táwa Asalatu ìkẹrẹ tí yóò lò òpin Allahumma salli ala sayyidina Muhammad wa alihi wa sahbihi wa sallimu ntẹ ó dá àná òjì iṣẹ́ ńlá agbọ́wọ́ wa ànábì ìgbọ́wọ́ wa òjì iṣẹ́ ńlá agbọ́wọ́ wa ànábì ìgbọ́wọ́ wa o ẹni ò bá agbọ́wọ́ rẹ̀ ní ọ̀la níwájú Olúwa òjì iṣẹ́ ńlá agbọ́wọ́ wa ànábì ìgbọ́wọ́ wa bàbá Fátímà agbọ́wọ́ wa o ànábì ìgbọ́wọ́ wa o ẹni ò bá agbọ́wọ́ rẹ̀ ní ọ̀la níwájú Olúwa òjíṣẹ́ ńlá gbọ́wọ́ wa ànábì ìgbọ́wọ́ wa o abiyamọ abọ̀já agbọ̀rọ̀gbọ̀rọ̀ oníṣẹ́ ńlá abiyamọ abọ̀já agbọ̀rọ̀gbọ̀rọ̀ oníṣẹ́ ńlá o abiyamọ abọ̀já agbọ̀rọ̀gbọ̀rọ̀ oníṣẹ́ ńlá Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima innaka hamidul majid Allahumma wa bariki ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidul majid Allahumma ij'al salataka wa rahmataka wa barakatika ala sayyidina Muhammadin wa ala ali sayyidina Muhammadin kama anzalta ala sayyidina Ibrahima innaka hamidum majid subatu muqaddihu lifati bitibayi
wajamu rasulullahi la ayamtazazu tubatu umukodi ulifati fitibai wajamu rasulullahi la ayamtazazu duma zola tuwa azala amunzeri zeri mada ala nabi yelmositofa amu ama olúwa wa owó wa afẹ́ni ta abá àníta jẹ́ kó ṣe wá àlàǹfààní ọlọ́run tó máa ń sọlá tó wà àṣàlà àmọ́ sẹ́rí má dá àlànàbí yelmositofa amu ama ọlọ́run olúwa wa green card ń wà wá afẹ́ni ta abá àníta jẹ́ kó ṣe wá àlàǹfààní olúwa tó máa ń sọlá tó wà àṣàlà àmọ́ sẹ́rí má dá àlànàbí yelmositofa àmọ́ ọlọ́run máa ń wá olúwa wa afẹ́ bí tọba àbìtàn jẹ́ kó ṣe wá àlàǹfààní olúwa máa ń sọlá tó wà àṣàlà àmọ́ sẹ́rí má dá àlànàbí yelmositofa àmọ́ ọlọ́run olúwa wa àlàáfíà wà afẹ́ni ta abá àníta jẹ́ kó ṣe wá àlàǹfààní olúwa dùn máa ń sọlá tó wà àṣàlà àmọ́ sẹ́rí má dá àlànàbí yelmositofa Muhammad laqad fa'asa man kana rasulu imamahu yakulu bina wa anajati isimamu fa ya rabbi usurina wa nasirana asisa bijayi rasulullahi wa musa kasa isa ọlọ́run gbàdúrà wa lọ́lá isa lọ́lá musa lọ́lá nábì àgbà tó ń jẹ́ Ibrahim mọ́ rọ́bì unsurina wa nasirana asisa bijayi rasulullahi wa musa kasa isa ọlọ́run má kọ̀ wálẹ̀ ọlọ́run dànù wa síjọ́ àánú wo wa ya rọ́bì unsurina wa nasirana asisa bijayi rasulullahi wa musa kasa isa ọlọ́run wọlá musa ọlọ́run wọlá isa ọlọ́run wá ràn wá lọ́wọ́ àránṣẹ́ látọ̀dọ̀ rẹ ọlọ́run ràn wá ṣe ìwáyà rọ́bì unsurina wa nasirana asisa bijayi rasulullahi wa musa kasa isa wáyà rọ́bì ọlọ́wù igifiri sunu bana ويسر لنا المقصود في الدين وأدنى وصلي على المختار سود لولوي خرجنا به من كل ضيق وغمة دعلنا به في سل أمني وإسمتي أتاتنا به لله أسبغ نعمتي لايكنا به سباق من كل أمتي ولولا كان لبعد يسبي كل فيا ربنا في الأرض وسماء ويا راسكنا في الأرض وسماء ويا معبودنا في الأرض وسماء أمتنا على تصديقنا باستفاء فإنا وصل أسواك يا بداي يشوك علينا الخيش دون لقائي إذا الدين لم يكمل فلا كانت الدنيا صلى على محمد صلى على محمد صلي على محمد صلى على محمد اللهم يا ربي صلى على محمد وسيد سعادتي نبي محمد وسيد سعادتي نبي محمد محمد أحمد محمد أحمد محمد محمود محمد أحد محمد واحد معين عشير عقيب محمد طاء محمد ياسين محمد طائر مطائر
طيب سيد رسول نهيب رسول رحمة رسول كريم جامع مختف صلى على محمد صلى على محمد اللهم يا ربي صلى على محمد وسيد سعادتي نبي محمد وسيد سعادتي نبي محمد محمد آية طالب الإساءة ذلك فضله عليك بتك والله رب البرية إذا مقتع في الولية الأفصن وأبيب الله خير الولية فصلي على الحق جمال الكرامة وسيد سعادات دارين إلى حلية وأونك عذاب الكل تشهد ولكل عز الكريم مقامتي تشهد سعادات الخارفين بأمدا إمام بشير العالمين الخلية فسيدي يا مصطفى عند ربنا ومشهد ساعة الله جل وليتي فسي ربي كل منك رغب بجاي منير ساعة الخلية وصل إليه بكرة وأشية صلاة دوام مطلقة بالعزيمة فسبحان ربي أمركم كما يكون بساعة الله جل الفضيلة زهورية من نور ساعة البرايا وأكمل الخلق الله جل الكرامة صلى على محمد صلى على محمد اللهم يا ربي صلى على محمد وسيد سعادتي نبي محمد وسيد سعادتي نبي محمد لا أشرك دنيا بنور محمد وإذا هو المعصوم بالألك محمد ومن ذا الذي يدرك الحقيقة أمدا سوى يا ربي أسيم بمعنى محمد إذا شئت أنت سابق فرانا ربنا فصل على خير شفيع محمد وإذا هو روح القدوس أقل أقائك هو نور ساعة الألك نور محمد لا أنت حبيبي بل مربي وملجا منيع من أشرار أوس محمد سور رسول الله خالقه رحمة وسمس تكين تلوها محمد بطونك خير العالمين عدية ولم يبقى إلى الخير دين محمد صلاة إليه العرش ثم سلامه على عين الحق عين محمد صلى على محمد صلى على محمد صلي على محمد صلى على محمد اللهم يا ربي صلى على محمد وسيد سعادتي نبي محمد على أقول فأني فضل الله فأنه على أقول فأني فضل الله فأنه بأن فرد الذين قوامون وسنوا فقد صح إنسان الخلق انتو وجهنه أريد النصارى في الكتاب تعالى بأنه كحمد لم يأس ولم يؤس أويبو نبيا أسمي يا محمد أجل الورى سأتا وأسل ومعتدا وتوالى نفسا وتوالى يدا أطب الله رحمن الناس ومولدا فمن سعى مما ألف الألك يبرى صلى على محمد صلى على محمد نبي العظيم قدير بألكه مرسل يؤدو به كانت في لا ينال ولله منه وهو الله هو أكمل أمين إرشاد العباد ما خلوا
habibun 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 bi asirari kulubu munaba muhammadul adi makola anwahu jatan mubinul adi yalisanikina mahajjadan wasaddaqa ma yamushin alal aridi la hajata bi atimlisanu kan nabiyyi bi ajat la ukuru bi min duni wala ubi sala ala muhammad sala ala muhammad allahumma ya rabbi sala ala muhammad wa sayyidi saadati nabiyyi muhammad amu amani o mawalara ọlá amúhàmàní owó máa wá lára ọlá amúhàmàní owó máa wá lára ọlá amúhàmàní owó máa wá lára mọ́wọ́ àwa mọ̀wẹ́ ẹ̀ṣẹ̀ àwa ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀ mọ́wọ́ àwa mọ̀wẹ́ṣẹ̀ àwa ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀ ọlá amúhàmàní owó máa wá lára ìwọ náà wí tiẹ̀ pé ọlá muhammani owó máa mi lára ọlá muhammani owó máa mi lára ọlá muhammani owó máa mi lára bọ́lá muhammani owó máa mi lára mọ́wọ́ àmì màwẹ́ṣẹ̀ mi ẹ̀ṣẹ̀ mi pọ̀ púpọ̀ mọ́wọ́ àmì màwẹ́ṣẹ̀ mi ẹ̀ṣẹ̀ mi pọ̀ púpọ̀ ọlá muhammani owó máa mi lára torí àsàlátù wàsàlámù aláìka ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya káríọlá Muhammadu ya Rasulallah ànábì ya olólùfẹ́ ẹ̀ta wa ya Rasulallah àmì ọlọ́run ya Rasulallah rẹ ọlọ́run ya Rasulallah rẹ ọlọ́run ya olùsí ìpẹ́ ẹ̀lànàbí ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya tó bá jíjọ́ ìgbé dìde ya Rasul ọba Isa ya á ní òun ò lè ṣe ya Rasulullah abba Musa ya Rasul á ní òun ò lè ṣe ya á lọ sọ́dọ̀ Ibrahim ya á ní kẹ́ lọ sọ́dọ̀ Muhammad ya Rasul olùsìpẹ̀ lànàbí ìyá olùkọ́ àwàlìjánà ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya dákun bá wa kẹ́ Muhammad ya Rasul bá mi kẹ́ Muhammad ya àtàwọn aráalé ẹ̀yà Rasul àwọn sàhábà ẹ̀yà àtàwọn tó gbà fún Muhammad ya Rasul tó fi dórí àwa náà ya Rasul má gbàgbé àwa ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya Rasulallah àsàlátù wàsàlámù aláìka ya Rasulallah Muhammad ala Rasulullah Muhammadun Rasulullah Muhammadun Rasul èmi Muhammadun Rasulullah Muhammadun Rasulullah siru Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadun Rasul siraju Muhammadun Rasulullah Muhammadun Rasul misibahu Muhammadun Rasulullah Muhammadun Rasul ude Muhammadun Rasulullah Muhammadun Rasul adiyu Muhammadun Rasulullah Muhammadun Rasul mujibu Muhammadun Rasulullah Muhammadun Rasul mujabu Muhammadun Rasulullah Muhammadun Rasul wa aliyu Muhammadun Rasulullah Muhammadun Rasulullah maula ayya salli wa sallimu
دائما لا أبدا أبدا على حبيبك خير الخلق كلهم محمد رسول الله محمد رسول الله محمد رسول الله محمد سيد محمد سيد كأولين وأسقلين محمد سيد كأولين وأسقلين محمد سيد uribi iwa mila ajami Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadu ashirafun ya Rabbi wala ajami Muhammadu ashirafun ya Rabbi wala ajami Muhammadu khairu ma yamshi ala qadami Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadu ba'asitun ma'rufu jami'un Muhammadu ba'asitun ma'rufu jami'un Muhammadu sahibul ihsan wal karim Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadu sa'abitun min sa'agi afisu Muhammadu tayyibul ilaki wa shiyami Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadu qahimun Allahu zulamu Madu azimi Rasulul imi Muhammadun Rasulul Muhammadun Muhammadu akimu bila adili susarafi Muhammadu mu'zino iya ami wala akami Muhammadu Rasulullah Muhammadu Rasulullah Muhammadu ya umma ba'asi inna ashufa'afana Muhammadu nuru Adi mi izalami Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadu dinu akonna dinu bi Muhammadu mujimilan akon alala ami Muhammadun Rasulullah Muhammadu sinatun Muhammadu sinatun dunia wa bajatuwa Muhammadu kashiful gummati wa asilami Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Muhammadun Habiba Allah Muhammadun Safiyillah Muhammadun Rasulullah Muhammadun Rasulullah Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin bismillahir rahmanir rahim Allahumma ilayka ashku du'afa quwwati wa qallati ailati wa huwa ani ala nasi ya arhamur rahimin anta rabbil mustada'afina anta arhamu bihi man taqlini ila adwi ba'da yatajamun qawli sadiqin qarib malakta amri illam takun gadbani ala habali غيري أن أفياتك أسهولي أعوذ بنور وجهك الذي أشرقت الله ظلمت وصل عليه يا مر الدنيا والآخرة أن يسيل بي غضباء يا الله عن صحاتك ولك أوتيها ترضى ولا أولى ولا قوة إلا بالله العلي الحزين اللهم إني أعوذ بك من الكفر والفقر ومن عذاب القبر لا إله إلا أنت اللهم إني أعوذ بك من الحمن والحزن وأعوذ بك من الحجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال اللهم إني أعوذ بك من قلب لا يخشى ونفس لا تشبع وعلم لا ينفع ودعاء لا يستجاب له اللهم رب الناس أسئب الباشا اشفي أنت شافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما وإذ صرفنا إليك نفرا من الجن يستمعون القرآن
فلما حضروا قالوا أنصتوا فلما قضي ولوا إلى قوم منذرين قالوا يا قومنا مصدقا لما بين يديه يهدي إلى الحق وإلى طريق مستقيم يا قومنا أجيبوا داعي الله وآمنوا به يغفر لكم من ذنوبكم ويجركم من عذاب أليم اللهم اسرف عنا الوباء والبلاء Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o Allahumma isrifi anna al-wabaa wal-bala má máa jẹ́ àkósọ́wọ́ lọ́wọ́ Allahumma isrifi anna al-wabaa wal-bala má máa jẹ́ ara rìn fẹsẹ̀ sí Allahumma isrifi anna al-wabaa wal-bala bá a bá ń lọ bá a bá ń bọ̀ lójoojúmọ́ Allahumma isrifi anna al-wabaa wal-bala Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ máa Allahumma isrifi anna al-wabaa wal-bala Ọlọ́run fi ìṣọ́ ẹ ṣáàyà wa Allahumma isrifi anna al-wabaa wal-bala Ọlọ́run fi ìṣọ́ ẹ ṣọ́ wa o Allahumma isrifi anna al-wabaa wal Ọlọ́run fi ìṣọ́ ẹ ṣẹ́ bí wa Allahumma isrifi anna al-wabaa wal má gbàgbé wa nínú kẹrẹ Allahumma isrifi anna al-wabaa wal-bala ya adafi ale afati defa anale afati ya adafi ala afati defa anala afati wala qad sabaqat kalimatuna li ibadina li mursali innahu lahumul mansuru wa inna jundana lahumul ghalibuna wa inna jundana lahumul ghalibuna wa inna jundana lahumul awala abori wa inna jundana lahumul ghalibuna wa inna jundana lahum tó dènà fọ́mọ ẹgbẹ́ wa inna jundana Ọlọ́run lahumul ghalibuna wa inna jundana lahumul ghalibuna rabbi najini wa ali mimma ya'maluna rabbi najini wa ali mimma ya'maluna bi bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim Allahumma ya hayyu ya qayyum ya dafi'u ya qahiru ya qahharu ikrariman aradana biduri bikarikan ya ma kharaja adama min aljannati wa radahu wa ya ma dora ayuba wa shafahu wa ya ma jala adaya li musa wa najahu wa ya ma rafa isa ila samai wa ya ma jala yunusa fi batni huti wa kharajahu wa ya ma najanu wa faqawmu mimma yitufani najini najina ya Allah برحمتك من القوم الكافرين نجنا يا الله برحمتك من القوم المنافقون نجنا يا الله برحمتك من القوم الظالمين نجنا يا الله برحمتك من القوم المجرمون نجنا يا الله برحمتك من القوم الظالمين نجنا يا الله برحمتك من القوم المنافقون نجنا يا الله برحمتك من القوم الكافرين ويا ما سلام إبراهيم من نار نمروس سلمنا من كل الفساد والحسن والأم والغم والضر والشر والفقر والمرض والشقاق والفسوق ومن كل شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين ويا ما خرج يوسف من غيابة الوجوب والسيان بالحسنى يا قديم الإنسان إنسانك القديم يا قديم الإنسان إنسانك القديم يا قديم الإنسان إنسانك القديم يا دائم يا قيوم يا كريم حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير وأيوب إذ نادى ربه وأني مسني الضر وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من ضر
وآتيناه أهله ومثله معه رحمة من عندنا وذكرى للعابدين وتوكل على العزيز الرحيم الذين يراك إن تكون وتقلبك في الساجدين إنه هو السميع العليم حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير نصير من الله وفاتح قريب ní mọ̀límọ̀ ọ̀la wà ní ìmọ̀nàṣe torí pé agbójúlé ẹ agbọ́kànlé ẹ agbójúlé ẹ agbọ́kànlé ẹ àti fẹ́ ẹ̀mí àwa lÓlúwa lọ́wọ́ ọba tí ṣàánú àwa látàtàná ọlọ́run títí dòní ọlọ́run máa padà lẹ́yìn wa títí lọ láéláé hasbunallahu wa ni'mal wakeel ni'mal mawla wa ni'man nasir nasiru minallahi wa fatihu qaribun ni'mal mawla wa ni'man nasir alladhina qala lahum nasu iná nasa qad jama'u lakum fakhshawhum fazaddahum imanan wa qalu hasbunallahu wa ni'mal wakeel fanqalabu bi ni'matin minallahi wa fadlin lam yamsashum su'un wa tabi'ahum ridwanullahi wallahu zul fadlil azim allahumma inni a'udhu bika minal barasi والجنون والجزام ومن سيء الأسقام وجاهدوا في الله حق جهاده واجتباكم ومن جعل عليكم في الدين من خرج ملة أبيكم إبراهيم وأسمى كل المسلمين من قبل وفي الآخرة ليقول رسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير نعم المولى ونعم النصير بسم الله الرحمن الرحيم الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز يا لطيف يا الله يا رزاق يا الله يا ستار يا الله يا ودود يا aláàánú يا لطيف يا ṣàánú يا رزاق يا má febi pa wá يا sataru يا Allah ràn wá ṣe يا wadudu يا Allah يا ودود يا ودود يا ودود يا صلاح المجيد يا مبدئ يا مهيد يا أفعال لما يريد أسألك بنور وجهك الذي ملأ عن عرشك وبقدراتك التي قدرت على خلقك وبرحمتك التي وسعت كل شيء أنت وسعت كل شيء رحمة وعلما لا إله إلا أنت يا مقيس أغثنا يا مقيس أغثنا يا مقيس أغثنا يا غياث المستغيثين أغثنا يا غياث المستغيثين أغثنا يا غياث المستغيثين أغثنا يا غياث المستغيثين أغثنا ربي إني مغلوب فانتصر وجبر قلبي المنكسر ربي لا تكلني إلى أحد ولا توجني إلى أحد وأغنني عن كل يا أحد يوم إليه مستند وإليه مختمن وهو الواحد الفرد الصمد لا شريك له ولا ولد بيدي من الضلال إلى رشدي ونجني من كل ضيق ونكد ربي لا تكلني إلى أحد ولا توجني إلى أحد وأغنني عن كل يا أحد يوم إليه مستند وإليه مختمن وهو الواحد الفرد الصمد لا شريك له ولا ولد بيدي من الضلال إلى رشدي ونجني من كل ضيق ونكد وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد يا علق النفس من النفس يا مخرج النفس من النفس ويا مخلص النفس من النفس عليسيا دم سبيلا ينصره دم سبيلا ينصره بسم الله الرحمن الرحيم كاف هاو يا أنصى ذكر رحمة ربك أبده زكريا إسنادى ربه نداء خفيا قال ربي إني وأنا العصم مني وأسأل رسول شيبا فلم أكن بدعائك ربي شقيا
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعلني ربي رضيا أعوذ بكلمات الله التامة من غضبه وشر عبادي ومن أمست الشياطين وأن يحضروني بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم اللهم لا مانع لمن أعطيت ولا أموتي لمن منعت ولا أرد لمن قضيت ولا ينفع ذا الجد منك الجد ربي زدني علما ربي زدني علما ربي زدني علما ربي زدني علما اللهم إني عبدك وابن عبدك وابن أماتك ناصية بيدك مأدي فيها حكمك عدل فيها قضاؤك أسألك بكل اسم ولك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحد من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي آمين ونور صدري آمين وجلاء حسني وثياب أمي وعبد في مكان حسني فرعا ربنا سلامنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب بسم الله الرحمن الرحيم الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قائما ينزل بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أنا لهم أجرا حسنا منكسين فيه أبدا وينزل الذي قالوا تعالى الله ولدا ما لهم به علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلولا كبائهم نفسك على أثارهم إن لم يؤمنوا بأحاديثه أشفا إنا جعلنا ما على الأرض سنة لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا أم جرزا أم حسبت أن أصحاب الكهف ورقيم كان من آياتنا عجبا والفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهب من أمرنا رشدا ربنا اكشف عنا العذاب إنا مؤمنون ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا أتم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك أنت الخزي ذو الحكيم بسم الله الرحمن الرحيم وتلك حجتنا آتينا إبراهيم عليه الصلاة والسلام على قوم نرفع درجات من نشاء إن ربك الحكيم الحليم ووهبنا له إسحاق ويعقوب عليه الصلاة والسلام كنا أدينا ونوح عليه الصلاة والسلام أدينا من قبل ومن ذريته داود عليه الصلاة والسلام وسليمان عليه الصلاة والسلام وأيوب عليه الصلاة والسلام ويوسف عليه الصلاة والسلام وموسى عليه الصلاة والسلام وهارون عليه الصلاة والسلام وكذلك نجزي المحسنين وزكريا عليه الصلاة والسلام ويحيى عليه الصلاة والسلام وعيسى عليه الصلاة والسلام وإلياس عليه الصلاة والسلام كل من الصالحين وإسماعيل عليه الصلاة والسلام واليسع عليه الصلاة والسلام ويونس عليه الصلاة والسلام ولوط عليه الصلاة والسلام وكلا فضلنا على العالمين ومن آبائه وذرياته وإخوانه واجتبيناه وهديناه إلى صراط المستقيم الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء واسع كرسي السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم والدعاء والليل إذا سجى ما ودعك ربك ومن قلى وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وما سائل فلا تنهر وأما بنعمة ربك فحدث بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرا الذي أنقض ظهرك ورفعنا لك ذكرا فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب بسم الله الرحمن الرحيم إن أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربي من كل أمر سلام هي تامت الفجر بسم الله الرحمن الرحيم ألم ترى كيف فعل ربي أصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترمي بحجارة من سجيل فجعلهم كعصف مأكول بسم الله الرحمن الرحيم أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يعود على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويوم الموعود بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد من تعبدون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر من خلق ومن شر غاسق إذا وقب ومن شر نفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس محمد رسول الله محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع خرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يجيب زرعاء ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما منهم مغفرة وأجرا عظيما ṣoore ọba olóore ṣoore ọwọ́ rẹ fún mi àti ìfẹ́ ní kejì mi kó má dìtẹ̀ èmi lọ́wọ́ ṣoore ṣoore ọba olóore ṣoore ọwọ́ rẹ fún mi àti ìfẹ́ ní kejì mi kó má dìtẹ̀ èmi lọ́wọ́ yàrá àmánú ṣoore yàrá ìmú ṣoore àlìmá àlìkù ṣoore àsátàrù ṣoore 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 ọba olóore ṣoore ọwọ́ rẹ fún wa àti ìfẹ́ ní kejì wa kó má dìtẹ̀ èmi wá wàhálà wà ló ṣoore wàhálà àìrù ṣoore wà zọ irú ṣoore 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 ọlọ́run ọba olóore ṣoore ọwọ́ rẹ fún wa àti ìfẹ́ ní kejì wa kó má dìtẹ̀ èmi wọ́wọ́ yá lẹ́tífù ṣoore yá fàtàwù ṣoore yá ramani ṣoore yá gẹ̀níyù ṣoore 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 ọlọ́run ọba olóore ṣoore ọwọ́ rẹ fún mi
àti ìfẹ́ ní kejì mi kó máa di tèmi lọ́wọ́ lọ́dọ̀ ọmọdé ṣoore àtàgbàlagbà ṣoore àwọn ọkùnrin ṣoore àti fóbìnrin ṣoore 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 ọlọ́run ọba olóore ṣoore ọwọ́ rẹ fún wa àti ìfẹ́ ní kejì wa kó máa dìtẹ̀ wá lọ àwa táwa lamẹ́ríkà ṣoore ní Canada ṣoore ní Dubai ṣoore ní Dublin ṣoore UK and Ireland ṣoore Áfíríkà ṣoore ní Nàìjíríà ṣoore ẹwà ní Saudi ṣoore ẹwà ní Egypt ṣoore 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 ọlọ́run ọba olóore ṣoore ọwọ́ rẹ fún wa àti ìfẹ́ ní kejì wa kó máa di ta wa lọ́wọ́ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún ọlọ́run àṣeyẹ̀yìn fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ní báyìí a máa lọ sí ọ̀dọ̀ dr wa dr al-imam Mu'izuddin Ajibade nígbà tí wọ́n máa gbé wa wọnú al-Qur'an inshallah. Nígbà tí wọ́n máa gbé wa wọnú al-Qur'an lẹ́ni náà inshallah a ní àlejò ìyá wa director of care in a long term care facility ní Canada inshallah. Táwọn náà bá wa wọlé tí wọ́n wá bá a sọ lórí COVID-19 torí pé COVID-19 nìkan làwa mọ̀ tó tún ju COVID-19 lọ ọlọ́run tó ń pé kó tún dán wa wò ṣùgbọ́n kò ní dán wa tán ọláògbó ọlọ́run yóò kàn já mi wò fún wa ní ilà amam inshallah. Àwọn bíi Omicron àwọn bíi fist àwọn máa ṣàlàyé gbogbo ẹ̀ nígbà tí wọ́n bá débí inshallah. Ìyá wa Rashidat AKEUSOLA the director of care ní Canada inshallah. Kọ́lọ́njọ́ gbogbo béèrè tá a máa bí wọ́n tí wọ́n ṣàlàyé fún wa ọlọ́run yóò yé wa ọlá ògbó ọlọ́run ọlá àánú ọlọ́run. Nígbà tí ó bá dé àsìkò yẹn náà a máa gbọ́ inshallah bikudratillah. A wá lọ sí ọ̀dọ̀ imam wa Sheikh Dr. Mu'izuddin Ajibade illa al-hamami inshallah. Fadal ya Sheikh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillah, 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 Rabbil Alameen. We thank Allah, we praise Allah for bringing us back to our askar for this week on Nasfat Radio. May Allah subhanahu wa ta'ala accept from us as an act of ibadah. Inshallah, we are continuing our tankara. We are still in Suratul Hud, Quran 11. Our tankara today will start from verse 61 and end it at verse 83. May Allah accept it from us as an act of ibadah as we proceed. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa ila samuda akhahum salihan qala ya qaumi ibudullaha ma lakum min ilahin ghayruhu huwa ansha'akum min al-ardi wasta'marakum fiha fastaghfiruhu thumma tubu ilayhi inna rabbi qaribun mujib. Qalu ya salihu qad kunta fina marjuwan qabla hadha atanihana an na'budu ma ya'budu abauna wa innana la fi shakkin mimma tad'una ilayhi murib. Qala ya qaumi ara'aytum in kuntu ala bayyinatin min rabbi wa atani minhu rahmatan fama yansuruni min Allahi in asaytuhu fama tazidunani ghayra takhsirin. Wa ya qaumi hazihi naqatullahi lakum ayatan fazaruha ta'kulu fi ardillahi
ولا تمسوها بسوء فيأخذكم عذاب قريب فعقروها فقال تمتعوا في داركم 3 أيام ذلك وعد غير مكذوب فلما جاء أمرنا نجينا صالحا والذين آمنوا معه برحمة منا ومن خزي يومئذ إن ربك هو القوي العزيز وأخذ الذين ظلموا الصيحة فأصبحوا في ديارهم جاثمين كأن لم يغنوا فيها ألا إن ثمود كفروا ربهم ألا بعدا لثمود ولقد جاءت رسلنا إبراهيم بالبشرى قالوا سلاما قال سلام فما لبث أن جاء بعجل حنيذ فلما رأى أيديهم لا تصل إليه نكرهم وأوجس منهم خيفة قالوا لا تخاف إنا أرسلنا إلى قوم لوط وامرأته قائمة فضحكت فبشرناها بإسحاق ومن وراء إسحاق يعقوب قالت يا ويلتى أهلد وأنا عجوز وهذا بالي شيخا إن هذا لشيء عجيب قالوا أتعجبين من أمر الله رحمة الله وبركاته عليكم أهل البيت إنه حميد مجيد فلما ذهب عن إبراهيم الروع وجاءته البشرى يجادلنا في قوم لوط إن إبراهيم لحليم حواه منيب يا إبراهيم أعرض عن هذا إنه قد جاء أمر ربك وإنهم آتيهم عذاب غير مردود ولما جاءت رسلنا لوطا سيء بهم وضاق بهم ذرعا وقال هذا يوم عسيب وجاءه قومه يهرعون إليه ومن قبل كانوا يعملون السيئات قال يا قوم هؤلاء بناتي هن أطهر لكم فاتقوا الله ولا تخزني في ضيفي أليس منكم رجل رشيد قالوا لقد علمت ما لنا في بناتك من حق وإنك لتعلم ما نريد قال لو أنا لي بكم قوة أو آوي إلى ركن شديد قالوا يا لوط إنا رسل ربك لا يصلوا إليك فأسر بأهلك بقطع من الليل ولا يلتفت منكم أحد إلا امرأتك إنه مصيبها ما أصابهم إن موعدهم الصبح أليس الصبح بقريب فلما جاء أمرنا جعلنا عليها سافلها
وأمطرنا عليها حجارة من سجيل منضود مسومة عند ربك وما هي من الظالمين ببعيد. صدق الله مولانا العظيم. اللهم ارحمنا بالقرآن. This is a summary of Suratul Ad-Dhuha, Quran 11 verse 61 to 83. From verse 61 to 68, Allah narrates the story of Prophet Saleh alayhi salam and the Samud people. He preached oneness of Allah and His worthiness to be worshipped to them. He counseled them to seek Allah's forgiveness in repentance. They turned down His preaching and requested that He should join them to be one of their chiefs. They insisted not to leave what their fathers have worshipped. He declared to them that no one can help him against Allah since he has clear proof from Allah and the prophethood as mercy. Therefore, disobeying Allah only brings nothing but loss. He then presented she-camel as a sign from Allah that must not be harmed to avoid torment. Yet, they killed the she-camel. Salih later gave them 3 days ultimatum to enjoy themselves before the coming of Allah's punishment as earlier promised. Prophet Salih alayhi salam and his followers were saved as torment of awful cry of the she-camel overtook the wrongdoers, and they lay dead prostrate in their homes. Their city was destroyed as if no one had never lived there before. Allah Akbar. Verses 69 to 76. Prophet Ibrahim's story was briefly narrated. When angelic messengers came to give him and his wife good tidings, he asked them to entertain them, but observed they did not want to eat. He conceived a fear of them, but they gave him tidings not to fear, but they were sent to people of Lut. Ibrahim alayhi salam's wife was there laughing at their conversation. Then she was informed that she shall be blessed with Isaac, who will later give birth to Yaqub alayhi salam. But she was astonished and claimed to be too old for bearing a child. Likewise, her husband was also an old man. She was made to be faithful in Allah's decree, mercy and blessings. Thereafter, Prophet Ibrahim alayhi salam pleaded on behalf of Lut people with all humility and sense of repentance, but he was told to forsake his request as Allah's commandment can be stopped. From verses 77 to 83, the angelic messengers eventually reached Prophet Lut's city, but he was powerless to protect his people. When he was pleading as they rushed towards him, he offered them his daughters for lawful marriage instead of committing homosexuality among themselves. Yet they turned down his proposal. Thereafter, the angelic messengers instructed Lut alayhi salam to migrate in the night with his family without looking back. But his disobedient wife won't go, so she will share part of the punishment. The commandment of Allah brought punishment by turning the town of Sodom in Palestine upside down, with stones rained on them. This was marked from Allah, as Lut people were not far from polytheism and evil doings. Allah has spoken the truth. Eléyìí ní ta kà lérè fínú Suratul Hud, Kùránì kọkànlá, Súrà kọkànlá, àyà kọkànléní ọgọ́ta sí ìkẹtàléní ọgọ́rin. Láàrin àyà kọkànléní ọgọ́ta sí ìkejìléníàádọ́rin, Ọlọ́run Ọba àlékè ọlá ó sọ díẹ̀ fún wa nípa ìtàn Ànábì Sọ́ọ̀lì alayhi salam àtàwọn ìjọ Sámúdáwá, àwọn èèyàn rẹ̀ tó ṣe wáàsí fún, tó bá sọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ kán mọ̀ pé Ọlọ́run nìkan la gbọ́dọ̀ máa jọ́sìn fún. Ó sì gbà wọ́n lẹ́yànjú pé kán wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run kí wọ́n túbọ̀ ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, wọ́n gbẹ́rù gbọ́n rí, wọ́n àtẹ̀lé wáàsí Ànábì Sọ́ọ̀lì alayhi salam. Dípò bẹ́ẹ̀,
níṣe ni wọ́n pè pé kó wá darapọ̀ mọ́ wọn láti jẹ́ kan nínú olóyè àwọn pé àti rò pé ó jẹ́ kan nínú àwọn olóyè wa, ó jẹ́ máa bọ̀ lọ́dọ̀ wa kájọ máa ṣe. Eléyìí ni tí wọ́n sọ fún ànábì Sọ́ọ̀lì alayhi salam. Wọ́n jẹ́ kó yé wípé tó ń tàn bàbá àwọn ṣe nìyẹn, àwọn ò lè fílẹ̀. Ànábì Sọ́ọ̀lì wọ́n jẹ́ kó yé wọn pé gbogbo ń tẹ̀ ń ṣe yìí kò lè là yín níbi ìyà Ọlọ́run, kódà ẹ̀yin gan tó bẹ̀rẹ̀ sí lágbára láti mú mi mórí bọ́ nígbà tọ́lọ́run bá fẹ́ sọ ìyà rẹ̀ kalẹ̀, kò sí kankan nínú yín tó lè mú mi mórí bọ́ níbi ìbínú Ọlọ́run. Eléyìí wọ́n jẹ́ kó yé wọn pé tó òun ti mú ẹ̀rí ọ̀rọ̀ wá, òun sì ti mú àmì wá fún wa ní ìtó ti fi hàn pé lóòótọ́ ànábì Ọlọ́run abá lòun. Òun ti bẹ́ẹ̀ náà wọ́n ṣe àìgbọràn sí ànábì Sọ́ọ̀lì alayhi salatu wassalam. Ó sì ń jẹ́ pé wọn pa ìgbọràn wọn ò lè mú nǹkan kan wá o, bí ìbá ṣe òfò ni ó padà mú wá kẹ́yìn. Lẹ́yìn eléyìí ànábì Sọ́ọ̀lì ó jẹ́ kí wọ́n rí ràkúnmí, abo ràkúnmí ní ìtó fàlíkalẹ̀ pé tó abo ràkúnmí náà ní àmì tọ́lọ́run abá fún mi gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run láti ọ̀dọ̀ rẹ̀. Ẹ gbọ́dọ̀ ṣe ní jàǹbá, ẹ gbọ́dọ̀ ṣe ní ṣùtá, ẹ ṣọ́ra, ẹ má dánwò dọkúdọ̀wò lára rẹ̀ kẹ má bàa kan ìbínú Ọlọ́run abá. Eléyìí wọ́n kọ̀, tó ti bẹ́ẹ̀ náà wọ́n pa ràkúnmí yìí. Ànábì Sọ́ọ̀lì wá fún wọn ní ọjọ́ 3 péré pé ẹ fi ọjọ́ 3 gbádùn ẹ̀mí ara yín dáadáa, torí pé ẹ padà pàdé ìbínú Ọlọ́run láìpẹ́. Lẹ́yìn ọjọ́ 3 ànábì Sọ́ọ̀lì alayhi salam ó jẹ́ kí lè yé wọn bẹ́ẹ̀ ni ìyà Ọlọ́run abá dé lóòótọ́. Nígbà tí ìyà Ọlọ́run abá sọ̀kalẹ̀, gbogbo wọn pátá náà ni wọ́n rí ìyà he nípa igbe oró ńlá ẹ̀kan ṣo péré tí ràkúnmí náà ké. Ó sọ gbogbo wọn dẹ́dọ́ ánilẹ̀, ó sọ gbogbo dẹ́dọ́ ánilẹ̀ torí pé alábòsí ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Gbogbo wọn pátá náà ni wọ́n dẹni ìgbélẹ̀ kan náà tí ó gbẹ̀mí, tí ariwo yìí gbẹ̀mí lẹ́nu wọn, tó gbẹ̀mí lára wọn, tílù wọn wá bàjẹ́ tó parun débi pé bí ìbákálẹ̀ nìkan ò tiẹ̀ gbé bẹ̀rí náà ìlú náà ṣe rí. Ọlọ́run kó là wá ń bẹ̀. Ẹ wá rí àyà 69 sí àyà 80. Ọlọ́run ọba àlékè ọlá ó tún sọ nípa ànábì wa Ibrahim, bàbá ńlá Ibrahim alayhi salatu wassalam. Òun náà ó mú díẹ̀ wá nípa ìtàn rẹ̀ ńbẹ̀ náà. Nígbà tí Ọlọ́run rán àwọn màlẹ́kà gẹ́gẹ́ bí òjíṣẹ́, ó rán wọn lọ bá òun àti ìyàwó rẹ̀ kọ́nà fún wọn ní ìró ìdùnnú pé bó ti pẹ́ bóyá bó ṣe lè wù kí wọ́n dàgbà tó wọ́n padà bímọ. Ànábì Ibrahim ó ṣe tán àti ṣe wọ́n ní àlejò, ó gbóúnjẹ tó dáa tó dùn síwájú wọn, ṣùgbọ́n ṣàkíyèsí pé àwọn òjíṣẹ́ yìí wọn àti ẹ̀wulẹ̀ fọwọ́ kan oúnjẹ rárá, bẹ́ẹ̀ ni wọn àsúnmọ́ bí oúnjẹ bó tilẹ̀ wọ́n mọ. Ẹ̀rù wá ń bà lórí eléyìí pé irú àwọn ìmọ̀ àlejò wo leléyìí. Bẹ́ẹ̀ ni wọ́n wá ti rí ẹ̀mí rẹ̀, wọ́n ti rí èròǹgbà rẹ̀, wọ́n ti rí ọkàn rẹ̀, wọ́n wá ń fi láyà balẹ̀ pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má bẹ̀rù, kó má fòyà. Àwọn Ọlọ́run abá rán àwọn lọ sí ọ̀dọ̀ àwọn àjọ ànábì Lútù láti lọ fìyà jẹ wọ́n ni. Ànábì Ibrahim ó wá ń sọ fún wọn pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ibi tẹ́ ń lọ yìí, ẹ dákun, ẹ bá mi yáfi wọn, ẹ bá mi foríjì wọn. Ọmọ ìyá mi ń bẹ tí ń ṣe arákùnrin mi tí ń ṣe Lútù, ó wà lọ́hùn, ẹ bá mi yáfi rẹ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó ànábì Ibrahim, ìyá àgbàlagbà, òun náà dúró, ó ń wò wọ́n báyìí, bẹ́ẹ̀ ló ń rẹ́rìn-ín. Wọ́n wá rí ìyàwó ànábì Ibrahim tó ń rẹ́rìn-ín, wọ́n wá dojú kọ wọ́n sọ pé tó ìyá, bó ti dàgbà tó yìí ó padà bímọ, ìwọ náà ó lọ́mọ láyé. Wọ́n wá fún nírò pé ó bímọ tí ó máa jẹ́ Isaac náà òun náà padà bímọ tí ó máa jẹ́ Yakubu alayhima salatu wassalam. Ìyá àgbàlagbà òun náà wá lérò pé eléyìí jọ mí lójú, ó yà mí lẹ́nu, bó ló ti rí bẹ́ẹ̀ bí mo ti dàgbà tó yìí pé wọ́n padà bímọ, kò lè ṣẹlẹ̀, kò lè rọrùn. Ọkọ mi gan ó ti darúgbó, lè bímọ mọ́, àkùsọ́nà tá a lè gbà bímọ mọ́. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà àwọn òjíṣẹ́ màlẹ́kà yìí wọ́n jẹ́ kó yé pé tó kó má jákàn kí Ọlọ́run, kó má jákàn ìbùkún Ọlọ́run, kó má jákàn àánú Ọlọ́run. Àṣẹ Ọlọ́run bó bá ti dé ó dé nìyẹn. Afàyè tọrọ fún gbogbo ẹni tí ń wọ́ mọ pé ká má jákàn, Ọlọ́run bó padà ṣe, yóò sì dùn wá nú, yóò sì fún wa lọ́mọ alábàárìkà ọlá àti ànábì Ibrahim àti ìyàwó rẹ̀ níjọ́ kìíní àná. Eléyìí ànábì Ibrahim nígbà tó pèpè tó sì bẹ̀bẹ̀ tán, àwọn òjíṣẹ́ yìí ní má wulẹ̀ bẹ̀bẹ̀, má wulẹ̀ pèpè kankan, àṣẹ Ọlọ́run la fẹ́ lọ múṣẹ, kò sì lè yí padà. Bẹ́ẹ̀ lọ́lọ́run wá tẹ̀síwájú ní àárín àyà 87 sí àyà 84 tá a fi kánlẹ̀. Ọlọ́run sọ nípa ànábì Lútù fúnra rẹ̀ alayhi salatu wassalam pé ìlú ànábì Lútù àwọn òjíṣẹ́ yìí wọ́n débẹ̀, wọ́n lọ síbẹ̀. Lútù wá ń jẹ́ kó yé àwọn èèyàn rẹ̀ pé tó àwọn òjíṣẹ́ Ọlọ́run mà ti dé, àwọn àyọ Ọlọ́run ti dé, àwọn tó yẹ pé ní wọ́n fún yín ní ìró ìdùnnú bẹ́ẹ̀ bá ṣe dáadáa, bẹ́ẹ̀ bá sì ṣàìdá ẹ rí Ọlọ́run he, ẹ wá yí padà. Mo yànda àwọn ọmọ mi fún yín, àwọn ọmọ mi obìnrin tí mo bí jọ yìí mo yànda wọn fún yín,
ẹ fẹ́ wọn, ẹ bá wọn lò, ẹ fẹ́ wọn ní ọ̀nà àlálì, ẹ bá wọn lò lọ́nà àlálì, ẹ má bára yín ṣe ní obìnrin tí ń bóbìnrin ṣe, ọkùnrin tí ń bọ́kùnrin ṣe, ẹ yàgò ń bẹ̀, ẹ yára fún, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Tòun ti bẹ́ẹ̀ náà wọn tẹ̀lé ìmọ̀ràn ànábì Lútù, wọ́n láwọn ò gbà, wọ́n láwọn ò tẹ̀lé iṣẹ́ rẹ̀, wọ́n ní gbogbo ohun tó ń sọ yẹn tàpọ ara rẹ̀ ni. Àwọn òjíṣẹ́ yìí wọ́n wá pàṣẹ fún ànábì Lútù pé tó ànábì Lútù wáàsí rẹ̀ ti tó, fi òru fi jáde kúrò láàrin ìlú, ìwọ àtàwọn ẹbí rẹ̀ kẹ́ ẹ máa lọ, ẹ má wẹ̀yìn, ẹ máa lọ tí ẹ má bójú ẹ̀yìn rárá o. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ kan ṣó ń bẹ tó yẹ pé ní yóò jẹ́ alábùkù tí yóò sì máa jẹ́ aláìgbọràn, òun tiẹ̀ yóò padà pín nínú ìyà àwọn ẹni ibi ni. Nígbà tí ìyà náà bá sọ̀kalẹ̀, àṣẹ Ọlọ́run dé lóòótọ́, ìyà Ọlọ́run sọ̀kalẹ̀, ó sọ̀kalẹ̀ sílùú Sodom ní Palestine. Nígbà náà Ọlọ́run tó wá fi dí pé ní òjò òkúta ó bẹ̀rẹ̀ sí rọ̀, tó yẹ pé ní òkúta tó gbóná, òjò rẹ̀ ní wá rọ̀ lé àwọn aláìgbọràn yìí lérí, àwọn ìjọ ànábì Lútù tí wọ́n gbọ́ràn yìí, òjò òkúta ní rọ̀ lé wọn lórí, àti ìyàwó ànábì Lútù tó jẹ́ aláìgbọràn, òjò yìí rọ̀ pa gbogbo wọn, ó sọ gbogbo wọn dẹdọ arinlẹ̀, ó sì pa wọn rẹ́ pátápátá. Eléyìí ó ń jẹ́ àmì ìfìyàjẹ aláìgbọràn àtàwọn alábòsí àtàwọn tí wọ́n bá ti ṣe kèfèrí sọ́lọ́run, gẹ́gẹ́ bọ́lọ́run ti gbé àmì rẹ̀ kalẹ̀. àwa bẹ̀ Ọlọ́run àlékè ọlá, gbogbo tí ń jẹ́ ìyà Ọlọ́run má fi dán wa wò, Ọlọ́run má fọwọ́ ìyà rẹ̀ gbá wa mú. Ìwà ìgbọràn táàfìrí ìyà Ọlọ́run kó là wá ń bẹ̀, èyí tá máa fi tẹ̀lé àṣẹ Ọlọ́run kọ́lọ́run kó darí wa. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Akí ìmáàmù wa, ẹ ṣé púpọ̀ fún oúnjẹ mi àti Al-Qur'ani tí ẹ tún kà fún wa. Ó jẹ́ ká yé wípé kí a má jákàn níbi orí Ọlọ́run. Ọlọ́run ọba ni èèyàn gbọ́kànlé, a gbọ́dọ̀ jákàn, ká máa rántí orí Ọlọ́run tọ́lọ́run ti ṣe fún wa. Gẹ́gẹ́ bí ẹ ti fẹnu àṣẹ yín náà sọ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin tí wọ́n wojú Ọlọ́run fọ́mọ, òun náà lẹ ti gbọ́, ẹ má jẹ́ ajákàn. Ilé àánú Ọlọ́run ọba ò ṣú nígbà kọ̀ọ̀kan. Tí èèyàn bá ti gbé ọkàn lé Ọlọ́run, Ọlọ́run ó sì máa dáyàn lóhùn. Tí èèyàn bá ti tán sínú Ọlọ́run, kí èèyàn má rò pé mo ti dàgbà, báwo mo fẹ́ ṣe, báwo ni ìgbésí ayé mi ti fẹ́ rí. Wàláhì Ọlọ́run ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run ń bẹ pẹ̀lú wa ní gbogbo ìgbà. Ọlọ́run jọ̀ọ́, ìmáàmù wa, dókítà wa Mu'izzuddin, Ọlọ́run bá gbàdúrà yín, Ọlọ́run bá gbàdúrà yín, gbogbo ohun tẹ́ ń fẹ́ Ọlọ́run bá ṣe fún yín, èyí tọ́kàn yín kọ́ Ọlọ́run bá yín kọ́, ọláwùgọ Ọlọ́run. Al-Qur'an yìí náà ó fẹ́ lè jẹ́ pé kéèyàn du stiarin yẹn mọ́ yín lọ́wọ́ pé ẹ jẹ́ kémi náà máa kà á, nítorí pé n tó lágbára ni. Tó bá dijọ́ gbéde alkiyama yóò máa sọ pé ní gbogbo ọ̀sẹ̀ ni dókítà ń ka Al-Qur'an fún wa, torí pé Al-Qur'an máa ń jẹ́rìí gbèyàn, yóò máa di ìmọ́lẹ̀, yóò máa di ọlá, yóò máa di gbogbo ẹ̀ fún yàn níjọ́ gbéde alkiyama. Kọ́lọ́run wá wọlá bẹ́ẹ̀ ṣe ń kà náà, táwa náà ń gbọ́, táwa náà ṣe ti ń mú lò, Ọlọ́run yóò di ìmọ́lẹ̀ fún wa, Ọlọ́run yóò di ìmọ́lẹ̀ fún wa, Ọlọ́run yóò di ọlá fún wa, Ọlọ́run yóò di ayọ̀ fún wa. Gbogbo àtàjọ wa ń gbọ́ náà, Ọlọ́run yóò di ìmọ́lẹ̀ fún gbogbo wa, kó di ọlá fún wa, kó di òye fún wa. Tó dáa jù ní pé bí wọ́n ṣe ń ka Al-Qur'ani yìí ní gbogbo ọ̀sẹ̀ ní gbogbo wa pátápátá ló yẹ ká ní Qur'ani wa, ká ní nílé, ká máa ṣí, ká máa wò ó. Ẹni tí ò bá lè ka Al-Qur'an, ó yẹ kó ní English Qur'an, kó náà máa tẹ̀lé wọn. Tó o bá ní English Qur'an, wọ́n náà ní Yorùbá Qur'an, wàá máa tẹ̀lé wọn. Eléyìí tá ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ yìí ó tó lẹ́kọ̀ọ́ fún wa, káwa náà máa padà lọ máa wò ó. Ibi tá a bá kàdé wọn náà fi síbẹ̀, wọn náà rí pé kọ́dún kan tó a rí pé wọn náà ti bá Kùránì débì kan, ó ti bá Kùránì débì kan. Má kàn jókòó, má kàn máa gbọ́, ẹ jẹ́ active participant. Tá a bá ti ń gbé Kùránì, pàápàá àwọn ará ilé kéwu wa tí ẹ ti ka Kùránì àtẹ̀yìn tẹ́ ń ka Kùránì lọ́wọ́, ẹ̀yin náà opportunity lélẹ̀ fún yín ní gbogbo tí wọ́n ti ń kọ yín, kẹ́yìn náà máa ṣí. Bí wọ́n ṣe ń tìláwà ẹ̀, kájọ máa tìláwà ẹ̀. Bí wọ́n ṣe ń sọ ìtumọ̀ ẹ̀ lóyìnbó ní Yorùbá, káwa náà máa wò ó, a máa gbọ́ ìtumọ̀ Al-Qur'an, a máa mọ nǹkan tí Qur'an ń wí. Wọn àkàndé ní ká máa ṣe qira'atul Qur'an lásán, ká máa ṣe tàǹkàrà lásán, pé kó máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Káwa náà máa wo ohun tó lọ ń sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, pé kò easy nígbà tó lọ ń sọ̀kalẹ̀ fún Ànábì, kò ń ṣe eré lásán, kò ń ṣe ìwé àdúrà lásán, kò ń ṣe ó kọ́yàn lẹ́kọ̀ọ́, ó kọ́yàn ní gbogbo nǹkan. Ẹ jẹ́ á lọ mọ̀ àwọn ọmọ wa tó bá ti dìgbà tàǹkàrà tá a sàṣàlátù tán, kò tiẹ̀ sí segment yẹ kí ẹ máa miss nínú àṣàlátù yìí. Èèyàn á kọ́kọ́ ṣe kí ni?
èèyàn ṣe kí ni èèyàn kọ́kọ́ ṣe kí lórúkọ èèyàn ṣe àsàlátù ìyẹn náà pè ní askar tí èèyàn bá ṣe askar tán tá ti askar tán tá ti pe Ọlọ́run á wá padà lọ síbi kí ni á ṣe tilawatul Qur'an askar Qur'an tá bá ṣe yẹn tán á wá lọ síbi fíkìú àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀kọ́ Ọlọ́run á tún ṣe yẹn náà tá bá tún wá ṣe yẹn náà tán á tún wá bọ́ síbi lẹ́kṣọ̀ wọn sọ̀rọ̀ Ọlọ́run fún wa gbogbo eléyìí tá a sọ fún wa yìí nígbà tó gbé Ọlọ́run ó bi wá nígbà tó bá dijọ́ pé di àlùkìyámọ̀ Ọlọ́run ó bi wá o wọn á ní àfáwà ìmáàmù Abdulsọmọ yóò sọ fún wa àbí kò sọ fún wa wọn ló wí o ǹjẹ́ dókítà wa sọ fún wa àbí wọn sọ fún wa ló wí gbogbo àwọn àfá tá a ti ń gbé wá àwọn náà bọ́kùn lọ́rùn wa pé àwọn náà sọ àwa náà sọ tiwa pé wọ́n sọ fáwa náà àwa náà sì sọ sí gini àwa náà sọ fún yín wọ́n ní àìwé ò sí àìgbọ́bù ṣe àgbọ̀ máa gbà ní òkú tí ò jẹ́ ká àìgbọ́bù sí àìgbọ́bù ṣe àgbọ̀ máa gbà ní òkú tí ó jẹ́ ká àgbọ̀ máa gbà ní òkú tí ó jẹ́ ká àgbọ̀ máa gbà ní òkú tí ó jẹ́ ká àìwé ò sí àìgbọ́bù ṣe àgbọ̀ máa gbà ní òkú tí ó jẹ́ ká àwọn ti sọ tiwọn o gbogbo àtà ń gbọ́ mẹ́ẹ̀ká kan gbọ́ lásán ẹ̀já máa mú lò ẹ̀jẹ̀ káyé fúyẹ́ ní ọkàn wa kọ́lọ̀n jọ kọ́lọ̀n ṣàánú wa la hawla wala quwwata illa billahi al-aliyyil azim bákan náà a lọ síbi kàǹkà a lọ síbi fíkì wa tí a ti ń bá bọ̀ ní àtọ̀dọ̀ al-imam Abdulsamad Kuforiji insha Allah fádọ̀ ẹ̀ ṣe. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن تبعه بإحسان إلى يوم الدين akí Ọlọ́run a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kí Ọlọ́run dákun kó bẹ́ẹ̀ ní gbogbo Mẹ́dínà àdápadà orí Ọlọ́run dákun pé kárí ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ ká bá Ànábì wọlé ọlá ká bá wọlé ọlá Ọlọ́run jẹ́ ká fi ọwọ́ ọ̀tún wa jẹ́ ká fi gbàgbé ṣe rí wa àmín ya Allah akí àwọn ọ̀gá wa bẹ́ẹ̀ látòrí imam wa Isa Muhammad al-Awwal akí wọn akúṣẹ́ imam wa al-Imam Dr. Muhyiddin Ajibade Ọlọ́run jẹ́ kárí àwọn ọlọ́pẹ̀ la hawla wala quwwata illa billah gbogbo yín màmá wa yín bàbá wa tí àjọ ń wà lórí ètò yìí náà lọ́sẹ̀ọ̀sẹ̀ akí àwa náà pé akúṣẹ́ Ọlọ́run jẹ́ kí a bá níbi tí ó lérè Ọlọ́run dákun sọ ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san dáadáa Ọlọ́run jẹ́ kárí ẹ̀san náà gbà láyé ń bí Ọlọ́run má wá fi ẹ̀san náà dùn wá lọ́jọ́ ń gbé dàlùkìyàmà la ilaha illallah la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Last week we talk about oral sex but last week ibi tí a parí ẹ̀ sí last week náà ni pé when we are discussing the topic that we are on now is building an ideal Islamic home. Tẹ́lẹ̀ mo ti sọ kọ́kọ́ fún wa rí tí mi ìfẹ́ ká tún gbàgbé wo bí mo ti wá fẹ́ bẹ̀rẹ̀ lónìí tí mo fẹ́ tún sọ pé tọkọ àti ìyàwó bá wà tí wọ́n jọ bára wọn ṣe lọ́kọ láyà tán ní nǹkan tọ́lọ́run bá fẹ́ wọ́n ní táwọn méjèèjì bá ti lọ wẹ̀ àbí kọ́ má wẹ̀ pàápàá if they want to dry themselves àwọn àfà kódà pàápàá jùlọ khali karamallahu wajha òun dídí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé they should not wipe themselves with the same cloth. They should not wipe themselves with the same cloth. Rather, they should wipe themselves dry with a separate cloth. Only because wiping themselves with the same cloth, only it may or it can result in conflicts, marriage conflicts, and discord. So whipping themselves with the same cloth can result in marriage conflict and discord. So ọ̀rọ̀ yẹn wà nínú Rifatul Muslimin tí Khali karamallahu wajhahu tó kọ inshallah. So lónìí ká continue àwọn ọ̀nà tí àwọn nǹkan tá a ti fẹ́ sọ lórí ẹ̀ lónìí pàápàá jùlọ about concealing the private matters. So Islam Ànábì sallallahu alaihi wasallam kò kọ́ àwọn mùsùlùmí ní ìkọ̀kúkọ̀
yes tọkọ àti ìyàwó bá wà nínú ilé tí wọ́n bá bára wọn lájọṣepọ̀ tán Rasulullah sallallahu alaihi wasallam pé gbogbo nǹkan tí wọ́n bá ṣe ó ní gbogbo nǹkan tí wọ́n bá ṣe nínú ilé kí wọ́n filẹ̀ sí inú ilé ni wọ́n gbọ́dọ̀ máa gbé nǹkan tí wọ́n jọ ṣe nínú ilé kí ọkọ wá dé ìta ó wá dáàrin àwọn ọ̀rẹ́ pé wọ́n wá ń ṣe yẹ̀yẹ́ tẹ́ bá rí lánàá tí mo kí ìyàwó mi mọ́lẹ̀ mo ṣe gbá mo ṣàwo ó wá ń lọ ń sọ̀rọ̀ private matters ẹ̀yin méjì ṣe ni ló ń sọ ń ta kódà àwọn àáfà wọn gbà wá pé that act is a sin níwájú Ọlọ́run the act is a sin níwájú Ọlọ́run so that is to say you should conceal your private matters nǹkan tí ìyàwó àti ìyàwó ẹ bá ṣe nínú ilé concerning lọ́kọ láyà ẹ jẹ́ kó máa wà nínú ilé lọ́dọ̀ yín ń bẹ̀ ibi tóbìnrin mi ti ń bá kó rẹ̀ tó ti ń bá kó bára ẹ̀ nìyẹn tó bá dáa ní àwọn ọ̀rẹ́ tí wọ́n bá wá sọ̀rọ̀ débi ìbálòpọ̀ láàrin ọkọ àti obìnrin á wá ní mo jẹ́rìí ọkọ mi ó máa ń satisfy mi gan ni mo máa ń gbádùn ẹ̀ gan á bẹ̀rẹ̀ sí ròyìn bọ́kọ ẹ̀ ṣe máa ń bá lò pọ̀ lójú àwọn ọ̀rẹ́ whereas ọ̀rẹ́ tó dẹ̀ ń ròyìn fún ọkọ tiẹ̀ kò gbádùn ọkọ tiẹ̀ so ọ̀rẹ́ yẹn á wá máa gbé ideology pé báwo lòun ṣe fẹ́ tọ́wò nínú ọkọ tọ̀dọ̀ tiẹ̀ ibẹ̀ láburú àti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ so nínú Islam wọ́n ní we should conceal our own private matter because àfáwà Ali karamallahu wajhahu òun sọ pé among the worst of people in Allah's sight on the day of Qiyamah, on the day of judgment, is that husband who indulge in privacy with his wife and then reveal her secrets to others. Ali karamallahu ló sọ bẹ́ẹ̀ o ó ní lára àwọn tí ó burú jáì níwájú Ọlọ́run among the worst of the people in the sight of Almighty Allah is a husband that indulged in sexual intercourse with his wife, then after that reveal his wife's secrets to others. The same thing happens to women. So lára àwọn obìnrin tí ó burú wájú Ọlọ́run jáì náà ni pé kóhun àti ọkọ ẹ̀jọ́ ṣe tán nínú ilé kó wá dé ta tán kó wá lọ máa reveal secret ọkọ ẹ̀ tí wọ́n ń ta pé ọkọ mi ọlẹ́ tí ẹni kò lè ṣe ju ẹ̀kan lọ kò lágbára kò ní wá. So Islam kọ́ wa pé anytime we should always conceal our own private matters. Then let's move to more than once. Àwọn ọkùnrin tó máa sọ pé ọkùnrin tó ní ẹyọkọ ò tó wọn àbí káwọn ṣe méjì àbí káwọn ṣe mẹ́ta. Yes, ìyẹn kò sí nǹkan tó burú náà. Sharia Islam ó fi àyè gbà dáadáa. Ìyẹn depends lórí bí ọkùnrin bó bá ṣe lágbára sí. Ìyẹn depends lórí bí ọkùnrin ṣe rí. Ṣùgbọ́n nǹkan tó ní kí á wà careful nípa ẹ̀ náà ni pé tí ọkùnrin bá ti ṣe ẹyọkan tán tó dẹ̀ wù láti ṣe kejì, wọ́n ní ìsídà kó lọ wẹ̀. A sọ ní upper week lọ́hùn tí ò bá sí àyè fún láti wẹ̀, wọ́n ní kó make sure kóhun ṣàlùwàlá kó fọ private part ẹ̀ kó dẹ̀ ṣàlùwàlá. Tó bá wá ní pé kò sí chance láti ṣàlùwàlá yẹn, wọ́n ní kó make sure pé kóhun tó engage before he can engage in second round. Ọkùnrin yẹn tàbóbìnrin yẹn wọ́n gbọ́dọ̀ they should wash their own private part. They should wash their own private part before engaging in another round of sex. So because afawa Imam Ghazali nínú Ihya Ulumi Dini òun sọ pé at least what every couple should do before engaging in sexual intercourse is to pass water, that is to urinate, to pass water and wash their genital cleanse. So Imam Ghazali was sọ pé without this they should not indulge in sex. Imam Ghazali sọ pé without this láì ṣe pé bóyá wọ́n fọ private part wọn tàbí kí wọ́n ṣàlùwàlá tàbí kí wọ́n kúkú wẹ̀, pé tí méjèèjì àkọ́kọ́ yẹn bá nira láti ṣe wíwẹ̀ ni o àlùwàlá ni o, pé at least they should wash their private part before indulging in another round of sex, because
Imam Ghazali wá sọ nínú tírà yẹn Ihya Ulumuddin ó ní tí wọ́n bá fi lè indulge in another round of sex without washing their private part, only the result will be harmful and detrimental to them. Ẹgbọ́n mi yé, tí wọ́n bá wá indulge in another round of sex without washing their parts, their private parts rather, only the result will be harmful and detrimental to them. Imam Ghazali ló sọ nínú tírà tọ̀dọ̀ tiẹ̀. So ìyẹn bẹ́ẹ̀ yẹn, the total nudity. Afẹ́ ká sọ yẹn náà, afẹ́ ká mójútó yẹn náà, the total nudity, kọkùnrin àtobìnrin kí wọ́n máa nígbà tí wọ́n bá fẹ́ bára wọn láṣepọ̀ kí wọ́n máa bọ́ gbogbo aṣọ tán lára pátápátá. Lóòótọ́ kì í ṣẹ̀ṣẹ̀, ẹ gbọ́ mi yé, kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Ìbátọ̀ ọ̀tọ́kùnrin àtobìnrin tí wọ́n fẹ́ bára wọn lájọṣepọ̀, wọ́n fẹ́ bọ́ gbogbo aṣọ tán pátápátá, because nǹkan tí Islam kọ́ wa tán ni pé we should not be in total nudity. We should not be in total nudity. That is what the Prophet sallallahu alaihi wasallam teaches the Sahaba. But if at all, tọkọ àti ìyàwó wá fẹ́ bọ́ra tán pátápátá nígbà tí wọ́n bá ń ṣe tó bá jọ láṣepọ̀, they should make sure pé kò sí iná kankan débi pé ibi tí wọ́n bá ti máa bọ́ra lẹ̀ pátápátá ní wọn ò gbọ́dọ̀ ríra wọn. So wọn ò gbọ́dọ̀ ríra wọn. Torí àfáwà Abúlá Zamarkandi òun sọ pé tọkùnrin àtobìnrin tí wọ́n bá ń bára wọn lájọṣepọ̀ tí wọ́n wá ń wo ojú ara wọn àti tí wọ́n ń wo ìwòwò ara wọn ní ojoojúmọ́ every time yẹn, àfáwà Abúlá Zamarkandi òun sọ pé bí wọ́n ṣe ń wora wọn during the sexual intercourse yẹn, bẹ́ẹ̀ náà ni okùn ìfẹ́ tó wà láàrin wọn ó máa gé díẹ̀. Débi pé tó bá máa tó stage kan, wọn ní ìtìpẹ̀ púpọ̀, wọ́n lè máa ti lọ sí CS, wọ́n fẹ́ ra wọn tán, kò ní sífẹ̀ mọ́ láàrin wọn. So nǹkan tí àfáwà Abúlá Zamarkandi tó sọ nìyẹn. So if at all a husband and a wife want to be in nudity totally, wọ́n gbọ́dọ̀ pa iná kankan ò gbọ́dọ̀ sí ń bẹ̀ débi pé wọ́n á fi máa rí ojú ara wọn, ohùn lásán ni wọ́n máa gbọ́. So nǹkan tí wọ́n kọ́ wa nìyẹn, because Ali karamallahu wajhahu ó ní tí ọkùnrin àtobìnrin tí wọ́n bá ń wo ìwòwò ara wọn, ó ní the progeny, that is to say the resultant offspring, the progeny of such couple will certainly turn out to be shameless and immoral. That is what Ali karamallahu wajhahu said. If a couple during the sexual intercourse and then looking at the nudity of themselves, that is total nudity of themselves, they are seeing themselves, wọ́n rí òwò ara wọn lóòrò bẹ́ẹ̀, ó ní tọ́lọ́mbà fi lè ṣáàmì sí ìbálòpọ̀ tí wọ́n ṣe yẹn, there's probability for that resultant offspring to turn out to be a shameless and immoral. So kọ́lọ́ ń dákun kó la àwọn ọmọ wa ní orí ilé. So ìyẹn bẹ́ẹ̀ yẹn lórí total nudity. Tí ọkùnrin àtobìnrin bá tẹ̀sí wá fẹ́ ṣe tó fẹ́ bọ́ra alẹ̀ sí òwò, kó make sure pé kò sí iná rárá, wọ́n paná, àwọn méjèèjì ò rí ìwòwò ara wọn. That is that. Then let's move to facing Qibla. Nǹkan tá a ti fẹ́ ká máa ṣọ́ òun náà ni pé during the sexual intercourse, ẹ dákun torí Ọlọ́run, we should be very careful. We should be very careful during the sexual intercourse. Pé we didn't face the Qibla. Ẹ jẹ́ ká ṣọ́ra gan pé during sexual intercourse, make sure pé we didn't face Qibla, because this is regarded as an act of disrespect. Pàápàá jùlọ àfáwà tó emphasize lórí ọ̀rọ̀ yìí, òun ni Imam Ghazali nínú Ihya Ulumuddin. Ó ní wọ́n máa regard act yìí sí an act of disrespect to Almighty Allah. So at the same time náà, tí a bá tún bá kórí wa máa fèsì bẹ̀, òun ni wọ́n sọ yìí, kẹsẹ̀ wá dẹ̀ tún máa fèsì Qibla.
kórí wa máa fèsì kíbla kẹsẹ̀ wa tún máa fèsì kíbla ẹ gbọ́ mi yé torí èèyàn bá wá fèsì kíbla during the sexual intercourse is not a sin. Ẹ gbàgbọ́ yé mi yé dáadáa, it's not a sin, but àwọn àfáà ló mú wá pé they believe is an act of disrespect to Almighty Allah. It's an act of disrespect to Almighty Allah. It's not a sin. So that is why they said we should be very, very careful. We should be very, very careful during the sex intercourse that our head didn't face the Qibla. At the same time, our leg, at the same time, our feet rather doesn't face this direction of the Qibla. So only this should always be borne in mind. So now we are moving to incorrect position. Àti sọ̀rọ̀ lórí position tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá ń bára wọn ṣe pé wọ́n ní àwọn position wo ni ó dáa. Gbogbo position pátápátá ẹ gbọ́ mi yé, gbogbo position pátápátá ni Sharia Islam ló fọwọ́ sí. Àfi gbogbo position pátápátá ni Sharia Islam fọwọ́ sí, àfi position ẹyọ kan. Position wo náà nìyẹn, òun ni tó bá jẹ́ pé anal sex, anything that involve anal sex, ìyẹn ni Ọlọ́run bá ò fọwọ́ sí. Ìyẹn Ọlọ́run bá ò fọwọ́ sí torí ayal Qur'ani wà lórí ìyẹn. Ṣùgbọ́n tí ó bá ti ń ṣe anal sex, gbogbo position pátápátá, ajókòó ni o, asùn ni o, adúró ni o, afẹ̀gbẹ́lélẹ̀ ni o, gbogbo position tá fún ara wa tá máa ń lò, ìdúró, ìbẹ̀rẹ̀, ìjókòó, kásùn, káfẹ̀gbẹ́lélẹ̀, gbogbo position pátápátá ló wà permitted nínú Islam. But ìkan wà, it has exceptional cases. À ń bọ̀ lórí ìyẹn tá bá dé ibẹ̀. So Sharia Islam fàyè gbà wá ní gbogbo position tá bá mọ̀ pé ó bá ti tẹ́ ọkọ àti ìyàwó lọ́rùn. Gbogbo position tó bá ti tẹ́ ọkọ àti ìyàwó lọ́rùn, yes, ni wọ́n lè bára wọn lò pọ̀. Yàtọ̀ sí anal sex. Kí ni anal sex náà ni pé kọkùnrin máa ti ọ̀pá, kó máa ti ọ̀pá ẹ̀, kó máa lọ ti bọ ojú ibi tí ẹ̀gbin ìgbọ̀nsẹ̀ tí ń bá jáde. Kọkùnrin lọ máa ti nǹkan ọmọkùnrin ẹ̀ bọ ojú ibi tí ìgbọ̀nsẹ̀ tí ń bá jáde, nǹkan tó ń jẹ́ anal sex nìyẹn. So Sharia Islam ó dẹ̀ kọ́ pátápátá, Islam kọ́ pátápátá fún wa. Tí kì bá ti ń ṣe yẹn, tó bá jẹ́ pé ibi the right place ni ọkùnrin ń lọ, the right place lọkùnrin fẹ́ wọ̀, kò sí position tí ò lè bá wọ̀. Kò sí position tí ò lè bá wọ̀. But there are some incorrect position that we want us to know. Incorrect position that we want us to know. The incorrect position tá ń sọ yìí, nígbà tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní exceptional pé position kan wà exceptional tá fẹ́ discuss lórí ẹ̀ nísìn. Àfáwa tó ṣe tírà Tibun Nabawi, mo gbàgbé orúkọ àfá náà. Àfá yìí ló ṣe tírà Tibun Nabawi. Àfá yẹn sọ pé ó ní sexual intercourse tọkùnrin àtobìnrin bá ń ṣe in standing position. In standing position, it said coitus in the standing position cause the body to become weak. Nǹkan tí àfáà wa sọ nìyẹn nínú tírà Tibun Nabawi pé ọkùnrin àtobìnrin lórí ìdúró wọ́n wá ń bára wọn ṣe pọ̀. Àfáà yìí ó ní ìmá bára ẹni ṣe papọ̀ lórí ìdúró, ó ní ọkùnrin ló máa ń affect. Ọkùnrin ló máa ń affect because nǹkan tọkùnrin yẹn fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ agbára ló ń lò. It's using nerves, iṣan àti agbára, àwọn nerves àti kíní ló ń lò, muscles ló ń lò. So òun fúnra rẹ̀ has already exerted pressure on himself because of that sexual intercourse. So kó tún wá dúró kó wá tún wá fi ọwọ́ gbé ìyàwó sókè lórí ìdúró láti máa bá ìyàwó ṣe, láti máa bá ìyàwó ẹ̀ ṣe. Àfáà wa Tibun Nabawi ó ní ìṣesí eléyìí, it causes the body of the man to become weak. It causes the body of the man to become weak. Àfáà náà wọ́n tẹ̀síwájú, ó ní it also causes harms. It also causes harms to the nerves,
to the nerves. Àwọn iṣan ara òun ló máa affect, iṣan ara ọkùnrin ló máa affect, but àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò ní mọ̀. So tọkùnrin bá wá ń lọ kò tí ní pé iye certain age kan àwọn iṣan ara ẹ̀ á ti máa weak. So ọkùnrin ẹ jẹ́ kí aṣọ yẹn dáadáa. Kì í ṣe pé bóyá wọ́n ní tọkùnrin àtobìnrin bá dúró lórí ìdúró tó bá bára wọn láṣepọ̀ ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ kọ́, ṣùgbọ́n wọ́n kọ́ pé wá ṣàkíyèsí, àwọn àfáà yẹn pé wá ṣàkíyèsí. Samarkandi ó mention nínú tírà Bustan, Tibu Nabawi àfáà tó kọ́, even Bustan tí àfáà wa Ali tí ó kọ́, àwọn náà tún mention nínú ẹ̀. So oríṣiríṣi wọn ló mention pé kọ́ máa ní kí ọkùnrin àtobìnrin, kọkùnrin máa bá obìnrin ní àjọṣepọ̀ lórí ìdúró, tóun dúró, wọ́n ní it causes the nerves to weak, it causes the body to weak. So only sexual intercourse in standing position, yes, also causes the concession of arasha. Wọ́n pè àìsàn kan ní arasha nínú Lárúbáwá. So kọkùnrin máa ní intercourse lórí ìdúró, wọ́n ní it causes the condition that we called arasha. Kí ni arasha yẹn? Òun ni perpetual tremor. It causes tremor for the man. Kó máa bá obìnrin lájọṣepọ̀ lórí ìdúró, and this is probably due to damage of the nerves and nervous system. Tí nerves and nervous system tó ti wà damage ní wọ́n ní nǹkan tó ń pè ní tremor máa ń jáde. So ọkùnrin agbọ́dọ̀ wà very careful on that. Then there are some undesirable acts. That we should be conscious of. Yes, lára àwọn ìṣesí ọ̀hún náà ni pé it is undesirable to talk excessively during intersexual intercourse. It is undesirable to talk excessively. Ẹ bá mi note here. Excessively during the sexual intercourse. Pé tọkọ àtìyàwó bá ń bára wọn ní àjọṣepọ̀, wọ́n ní kó máa ṣọ́ ọ̀rọ̀ sọ, kó rọra máa sọ̀rọ̀. Torí ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ jù, number one alákọ̀ọ́kọ́, condition tọkùnrin wà yẹn, ọkùnrin lè sọ nǹkan tí ò ní lè ṣe ń gbà yẹn tó dẹ̀ máa padà di ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Obìnrin pàápàá lè sọ nǹkan tí ò ní lè ṣe ń gbà yẹn tó dẹ̀ máa padà jẹ̀ṣẹ̀ sí lọ́rùn. So wọ́n ní ká máa ṣọ́ ọ̀rọ̀ sọ, ká dẹ̀ ràn ká jẹ́ kí ọ̀rọ̀ wa tá a fẹ́ sọ kó wà limited to bare necessity. So nǹkan tó ń tẹ̀lé láti sọ fún wa ni pé tọkùnrin àtobìnrin bá tiẹ̀ máa sọ̀rọ̀ during sexual intercourse, it must be necessary for them to talk, not unnecessarily. It's not unnecessarily, only because Islam advocates dignity even at such occasion. Afawa Abula Samarkandi tí mo náà tó kọ Bustan, òun sọ pé the excessive speech during sexual intercourse could be the cause of dumbness in the offspring. Ẹgbọ́n mi yé, Afawa Abula Samarkandi tí mo náà kọ tírà Bustan yẹn, òun sọ pé ọ̀rọ̀ àpọ̀jù tọkọ àtìyàwó bá ń sọ̀rọ̀ tó bá pọ̀jù, ọ̀rọ̀ àpọ̀jù nígbà tí wọ́n ń bára wọn lájọṣepọ̀, tọ́lọ́run bá fi lè ṣe àmì sí ìbálòpọ̀ tí wọ́n ń bára wọn pọ̀ yẹn, ó ní there is probability for the resultant offspring, ọmọ tí wọ́n máa bí jáde láti ìbálòpọ̀ yẹn, ó ní there is probability for that offspring to be dumb. Pé dumbness will come in lára ọmọ yẹn. So Ọlọ́run máa ya àwọn ọmọ wa ní òjì, Ọlọ́run máa ya ọmọ wa ní bébé, Ọlọ́run máa ya ọmọ wa ní aláìgbọràn. So ìyẹn ẹ jẹ́ ká sọ. They also said it is undesirable for both the partners. Yes, mo ti sọ yẹn lẹ́ẹ̀kan, undesirable, that is undesirable act. Makruh, fọwọ́ makruh, nǹkan tá a kọ̀ tá a fẹ́ ni kí ọkùnrin àtobìnrin kí wọ́n máa wo private party ara wọn nígbà tí wọ́n bá jọ ń májọṣepọ̀. Ẹgbọ́n mi yé kì í ṣe ẹ̀ṣẹ̀ lẹ́sàbílẹ̀ harami, ẹgbọ́n mi yé ò kì í ṣẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n makruh ni makruh, nǹkan tó wọn àfa kọ̀, wọ́n ní àfẹ́, it's undesirable act to be looking at each other private part when you are having sexual intercourse. So àfa wa tó ṣe Suratul Ilam, tírà kan wà tí wọ́n pè ní Suratul Ilam, àfa wa tó ṣe ó ní looking
Only habitual, only habitual looking. Na fa yẹn sọ kì í ṣe pé bóyá ó kàn ṣe mistake lè bí láti ṣe kíní ojú ẹ̀ kàn gba ẹmọ ojú yàn lè gba ojú ara kọjá but kàn ti wá mú ní ṣe sí pé gbogbo ògbà tá bá ti fẹ́ bára lájọṣepọ̀ àti ká máa wo ojú ara wa òun là fa yẹn sọ pé the habitual looking at the private parts of the woman could result in blind offspring. Pé tọkọ àtìyàwó bá ń wo ojú ara wọn ní gbogbo ìgbà tọ́lọ́run bá fi lè lọ ṣe àmì sí ìbálòpọ̀ wọn yẹn ó ṣeéṣe there is probability for that offspring ọmọ tí wọ́n bá bí láti ara ìbálòpọ̀ yẹn kó padà kójú ẹ̀yẹn padà fílẹ̀ sáyé lọ. Ẹ gbọ́ mi yé so àfáwà tó ṣe Suratul Ilam òun ló sọ yẹn pé ọmọ tí wọ́n bá bí lásìkò tí wọ́n lájọṣepọ̀ tí wọ́n wá ń wojú ara wọn yẹn ó ṣeéṣe kò sí bọ́mọ yẹn fẹ́ ṣe ó tiẹ̀ ṣeéṣe ni it's possible for the offspring to become blind before he leave this earth. Ojú ọmọ tí wọ́n bá bí yẹn máa fílẹ̀ sí ayé lọ ni. So ó lè má fọ́jú láti kékeré but tó bá ti wá ń tó bí àbí ẹni yẹn wá ń tó bí àbí ó ti wá ń dàgbà bí 60 ó lè fọ ṣokùnfà sábàbí ẹni yẹn tó bá ti tó bí 60 kójú bẹ̀rẹ̀ sí dùn 60 70 kójú bẹ̀rẹ̀ sí dùn. So pé at the end of the day irú ọmọ tí wọ́n bá bí látara ìbálòpọ̀ nígbà tí ọkùnrin àti obìnrin tí wọ́n ní sexual intercourse tí wọ́n wá ń wojú ara wọn yẹn pé ọmọ tí wọ́n bá bí látara ìbálòpọ̀ yẹn ó ṣeéṣe kí ojú ọmọ yẹn kó filẹ̀ sí ayé lọ. So àfáìwá continue only although it is permissible for husband and wife to look at every part of each anatomy. Àfáwà Zamarkandi náà àfáwà tó ṣe Suratul Ilam náà ló sọ bẹ́ẹ̀ only though it is permissible for the husband and wife to look at every part of their anatomy of each other's anatomy. Ó wà nǹkan tá a gbà ni but is an undesirable mo ṣe sọ fún wa mo ní kì í ṣe haram but makruh ni is an undesirable act from the moral point of view. Nǹkan tá a bá yẹn sọ nìyẹn. So wọ́n ní Rasulullah sallallahu alayhi wa sallam nígbà tí wọ́n wo ìtàn Ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú Aisha sọ nínú wàzínà sọ̀yí Muslim Aisha gbà wá pé bánàbí ṣe bá òun lájọṣepọ̀ tó Ànábì ò wo ojú ara kò wo ojú ara òun ò sì wo ojú ara Ànábì sallallahu alayhi wa sallam. So ọ̀rọ̀ yẹn wà nínú sọ̀yí Muslim. So many of the scholars, almost the scholars, Islamic scholars, are of the opinion that looking at wife genital causes the eyesight to weaken. Ẹgbọ́n mi yé, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn àfà pátápátá ló panupọ̀ of the opinion that looking at the genitals of the wife, kọkùnrin máa wo ojú ara obìnrin, looking at genitals of the wife only can cause the eyesight to be weakened. So tó túmọ̀ sí pé yàtọ̀ sí ọmọ tí wọ́n máa bí tójú ẹ̀ máa fọ́ ọkùnrin pàápàá náà ojú ẹ̀ yẹn máa weak bó bá ṣe ń wo ojú ara ìyàwó ẹ̀ sí ní gbogbo ìgbà bẹ́ẹ̀ náà lójú yẹn á ṣe máa weak ojú yẹn máa weak títí tó máa fi di pé ojú tìyẹn náà gangan náà máa filẹ̀ sí ayé lọ. So ẹ jẹ́ kí a ṣọ́ ìyẹn. Then the excessive sex ibẹ̀ ni mo wá lọ ṣe rí question eléyìí ó le láti dáhùn fọ́pọ̀lọpọ̀ because it depends on individual capacity. It depends on individual capacity. So but in this case ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà wọ́n gbà wá ní ìyànjú ni pé we should have the spirit of moderation, yes, in anything that we are doing. That is what the scholars advise us. We should have the spirit of moderation in everything that we are doing in this life, including sexual intercourse. We should be moderate. So we should be moderate
so ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà wọ́n gbà wá láàyè pé wọ́n advise pé tí ọkùnrin bá wà the desire of two opinion. The desire of two opinion. Alakoko, one, we have a natural desire. We have a natural desire. Then we have a stimulation. Stimuli. Desire of two. We have natural desire. Then secondly, we have a stimulating desire. So, wọ́n jẹ́ kó yé wa pé the natural desire bọ́lọ́hun ṣe dá wa gangan, bọ́lọ́hun ṣe dá wa èèyàn gangan. Natural desire wa ẹ lọ ṣọ́ gbogbo ọkùnrin pátápátá. Natural desire ọkùnrin kò kí ń ju ẹ̀ẹ̀kan lọ lọ́sẹ̀. So, ọkùnrin tó bá wá dàbí pé ó bá wá kúndùn kó máa súnmọ́ obìnrin, natural desire ò kí ń ju ẹ̀ẹ̀mejì lọ lọ́sẹ̀. Ọkùnrin mi gangan láàrin oṣù kan, ọkùnrin mi ò kí ní natural desire. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ desire ta ní lónìí, we have something that stimulates us. Stimulation ló máa ń lead ọ̀pọ̀lọpọ̀ lọ sí sexual intercourse. Stimulation ni. So then this stimulation yìí, àwọn àfáà ẹlẹ́kọ̀ọ́ wọ́n kọ́ wa pé ó máa ń kó bá ọkùnrin ni. Ẹ gbọ́ mi yé. Stimulation máa ń kó bá ọkùnrin ni. Stimulation bí kíni? Bóyá ọkùnrin ó ń wo porn video. On wo articles, porn articles, on wo kini, àbí he's thinking of that sexual intercourse. To ma wá lead sí desire yẹn. So, anything that stimulates the sexual intercourse are very dangerous to the man. So that is to say, a man should be in a natural condition. The natural desire before he engages sexual intercourse. Pé tọkùnrin bá tó bá jẹ́ pé naturally ní kíní ẹ jáde wá lára ọkùnrin tó wá ní sexual intercourse yẹn, wọ́n ní kò sí àìsàn kankan, kò sí aburú kan tó fẹ́ kó bá. Kódà àǹfààní ló máa jẹ́ fún. Ṣùgbọ́n tí kì bá wá ṣe natural desire tó bá jẹ́ pé nǹkan kan ló stimulate ẹ̀, wọ́n ní ká wà very very careful because of those stimulation. Abdullahi Zamarkani rahimahullah, òun ó gbà wá nínú ẹgbàá wá pé Ali karamallahu wajhahu nínú tírà tí Ali ṣe Bustan, only person that desire to maintain his good health for many years to come. Only ìṣesí mẹ́rin kan wà fún ọkùnrin tó fẹ́ maintain good health for many years to come. For many years to come. Only ìṣesí mẹ́rin yìí ni kó lọ mójútó. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, Ali karamallahu wajhahu, ó ní irú ẹni bẹ́ẹ̀, ó ní he should eat in the morning and the night only. Kó má máa jẹun ọ̀sán. Ali karamallahu ló sọ̀rọ̀ yẹn. Ó ní ẹni tó bá jẹ́ whoever that want to maintain a good health for many years to come should be conscious of the following first action. 1, eat in the morning and evening only. Eat in the morning and evening only. The second one, Ali karamallahu wajhahu, only the person should abstain from taking loan and debts, because this will cause him much anxiety and worries. So ọkùnrin yẹn gbọ́dọ̀ máa páyà láti jẹ gbèsè, kó yé máa jẹ gbèsè tó bá fẹ́ ní ẹ̀fàlàgbáyọ̀ kò tó dẹ̀ fẹ́ maintain good health for many years to come. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, the person should desist from walking around barefooted. Ẹgbọ́n mi, kó ní tọ̀hún kó má máa fẹsẹ̀ lásán rìn káàkiri. Kéèyàn máa fẹsẹ̀ rìn lásán rìn láì wọ bàtà. Wọ́n ní ó máa ń jẹ́ kéèyàn tètè darúgbó ni. Ẹsẹ̀ kéèyàn máa fi rìn kó máa wọ bàtà, ó máa ń jẹ́ kéèyàn tètè darúgbó ni. So only the person should desist from walking around barefooted. Then number 4, only that person should reduce sexual intercourse to bare minimum. The person should reduce sexual intercourse to bare minimum. Only tí ọkùnrin yẹn bá ti wá mójútó nǹkan mẹ́rin tí a dárúkọ yìí, ẹnìyẹn ó ní ó máa maintain good health for many years to come. Now, because excessive sexual intercourse only results in the condition of premature ejaculation. Ali karamallahu wajhahu ló sọ bẹ́ẹ̀. Ó ní kọ́kùnrin máa ní sexual intercourse ní gbogbo ìgbà, ó ló máa ń result sí premature ejaculation. Ó máa ń result sí premature
ejaculation, which is in turn is the root of many physical, psychological, and marital frustration for both the husband and the wife. For both the husband and the wife. Inshallah, ibi báyìí náà ni a máa bàdé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Okay, ọ̀pọ̀lọpọ̀ a máa béèrè question pé okay, nígbà tẹ́ ní ká wà moderate sexual intercourse, ó dá ẹ̀ẹ̀mélòó ló dá fún wa láti máa ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó wa, àbí báwo la ṣe máa ṣe. Inshallah, ìyẹn la máa discuss in next week. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillah, kẹ́tọ́ lọ bá dáhùn ìbéèrè bí méjì a ṣe ti gbé lecturer wá sí orí live, wọn ní bínú ni inshallah. Ẹ bá sáré dáhùn ìbéèrè méjì. Ìyá kan béèrè lẹ́ẹ̀kan wípé nígbà tẹ́ sọ wípé ká má kọjú sí kíbla, àdìsí ànábì ló sì ní pé ká bá fẹ́ sùn a gbọ́dọ̀ máa kọjú sí kíbla ní gbogbo ìgbà láti sùn, ká kọrí sí kíbla. Ìyá wa ìwà béèrè ìbéèrè yẹn lẹ́ẹ̀kan wípé ṣé gbogbo ìgbà náà la máa tọ́ bẹ́ẹ̀dì ni, ká máa tọ́ bẹ́ẹ̀dì wa tá bá fẹ́ ní àjọṣepọ̀. Ẹlẹ́ẹ̀kejì, alhamdulillah rabbil alamin. ẹ dáhùn ẹ̀gbọ́n torí àsìkò. Ìyá wa kan náà ní ó yẹ káwọn àwọn olóyè kó ṣe léyìí o, wọ́n test ẹ̀ sí mi ni o. Wọ́n ní nígbà tẹ́ sọ lẹ́ẹ̀kan pé kí ọkùnrin àti obìnrin kan máa wo private party ara wọn. Ọkùnrin tó bá fẹ́ fi nǹkan ọkùnrin ṣeré ńkọ́, ipe ṣé kò ní wò ni àbí kò díjú ẹ̀ tó bá fẹ́ ṣe, wọ́n test ẹ̀ sí ni o. Bismillah. Alhamdulillah rabbil alamin. Ṣé rí ti àkọ́kọ́ question yẹn pé káyé face kíbla tá bá ní sexual intercourse. Ànábì sallam ló kọ́ wa pé tá bá fẹ́ sùn lóòótọ́ kí a máa yọjú sí kíbla, ká jẹ́ kó rí wa kọjú sí kíbla, ká dẹ̀ fi ẹ̀gbẹ́ ọ̀tún wa ká fi lélẹ̀. So ẹni tó bá ti wá yí bẹ́ẹ̀dẹ̀ láti tọ́ntọ́n bẹ́ẹ̀dì sí kíbla, ṣé mọ̀ pé is different from sexual intercourse. Different from sexual intercourse. The sexual intercourse is another body of ìjọsìn lọ́tọ̀ fúnra rẹ̀. Another ìjọsìn ni òun fúnra rẹ̀ lọ́tọ̀. Ìyẹn téèyàn bá ṣe lọ́nà tó tọ́. But àwọn àfáà tó wá gbà wá, gbogbo àwọn Abdullahi Zamakandi ní àfáà wa Imam Ghazali Ihya Ulumuddin, àwọn mú from their own opinion pé facing the Qibla when you are having sexual intercourse is a sign of disrespect to Almighty Allah. Torí pé Qibla yẹn ni à ń yọjú sí. So wọ́n ní ká máa wà, we should be very careful not to face the Qibla. It's easy. You should be very careful. Téèyàn bá wá face Qibla, ẹ máa gbọ́ mi, téèyàn bá wá face Qibla, wọn ò sọ pé onítọ̀hún jẹ́ ẹlẹ́ṣẹ̀ o. Imam wa ẹgbọ́ wáyé, wọn ò ní jẹ́ ẹlẹ́ṣẹ̀. But àwọn kọ̀ they suggest from their own opinion. Now, Imam Samuel ká lè fi rinlẹ̀, Ọlọ́run ò sọ, Ànábì ò sọ, àwọn àfáà ni wọ́n fún wa nínú kíyàsí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n rí àkọsílẹ̀ náà pé kódà àdìsí wà lórí ẹ̀ pẹ́ńṣà pé tí tànábì bá fẹ́ tó wọn àtànábì bá jọ fẹ́ ṣe lọ́kọ láya pé ẹ̀gbẹ́ ló máa ń yí sí kíbla, wọn kì í yí orí sí kíbla, wọn dẹ̀ kì í yí ẹsẹ̀ sí kíbla. Ó wà lákọsílẹ̀ nínú àdìsí Ànábì sallallahu alayhi wa sallam. But téèyàn bá wáyé sí kíbla kì í ṣe ẹ̀ṣẹ̀ rárá, kì í ṣẹ̀ṣẹ̀ o. But àwọn àfáà yẹn kọ́ suggest ni pé torí Ànábì ò sọ, Kùránì ò dẹ̀ sọ, yes. But àwọn àfáà ló mú wá from their own point of view pé they from their own opinion wọ́n sọ pé is a sign of disrespect. So téèyàn bá wá rí yẹn sìn, èèyàn máa ṣọ́ kí dẹ̀ ṣe pé téèyàn bá yọrí sí kíbla náà wọn ò sọ pé bóyá nǹkan kan máa ṣe ẹni tí ó yọrí sí kíbla o, àbí nǹkan kan máa ṣe ọmọ tí ó bá bí o, rárá o. What they said is that we should be conscious. We should be conscious of facing the Qibla when having sexual intercourse. Then one question tí màmá wa béèrè pé ẹni tí ó bá máa ìyàwó bá fẹ́ bá ọkọ ẹ̀ ṣeré tó dẹ̀ necessary láti bá ọkọ ṣeré from ojú ara pẹ̀lú nǹkan ọmọkùnrin ẹ̀. Alhamdulillah rabbil alamin. Tí èèyàn bá fẹ́ bá ọkọ ṣeré, salamu alaikum, kì í ṣe ojú nìkan ṣoṣo. Ó dá
mo fẹ́ fún wa ní instances kan kọ́kọ́ àtobìnrin kí wọ́n máa bára wọn ní àjọṣepọ̀ nílé ṣé mọ̀ pé àṣẹ Ọlọ́run bá ní pé wọn nídìí àti tanná wọn nídìí àti rójúra wọn kódà ọkùnrin ò nídìí àti sọ pé òun fẹ́ wo ibi tó òun fẹ́ kí ọ̀pá òun bọ̀ àṣẹ Ọlọ́run bá ní láìsí iná rárá àríṣe at the same time it's possible for the couples to play with themselves without the light. Ó possible fún wọn torí àwọn yẹn sọ lẹ́ẹ̀kan pé tó bá tiẹ̀ máa happen pé ọkùnrin àti obìnrin fẹ́ bọ́ra wọn sí òòtọ́ nígbà tí wọ́n bá fẹ́ ṣeré kí wọ́n make sure pé wọ́n pa iná tí wọ́n bá pa iná tó yàwó bá wá fẹ́ bá ọkọ ṣeré láti ibi nǹkan ọmọkùnrin ẹ̀ she can do it without seeing the private part. Ìyàwó lè rí láì rí private part yẹn but mind you we've talked about the oral sex last week. Because of that oral sex lọ́pọ̀lọpọ̀ ṣe máa ń wo ojú ara ìyàwó wọn and then a ṣì máa tún sọ̀rọ̀ oral sex yẹn lẹ́ẹ̀kan sí because nǹkan tó ṣì pamọ́ lábẹ́ ó ṣì pọ̀ dáadáa so wallahu alam obìnrin lè bá ọkọ ṣeré láì ṣe pé bóyá ó wojú ara ó easy gan. alhamdulillah rabbil alamin jazakumullahu khairan jaza Ọlọ́run bá ṣe dáadáa fún yín illa alhamami insha Allah adúpẹ́ púpọ̀ fún ẹ̀kọ́ tí à ń kọ́ látara fíkú yìí náà wá ní next week ẹ̀yìn náà àwọn kankan torí ìyàwó kan sọ wípé sókùn ṣe pé ẹ̀sìn tá ń ṣe ìṣe kò wà rí jìdì jù báyìí má ṣe léyìí má ṣe tàn má ṣe léyìí má ṣe tàn nípa sport nípa tẹ́ńsọ̀ yìí àtàwọn kankan á béèrè ìbéèrè yẹn tó bá di next week a fẹ́ dá Hajjia wa Rashidat AKEUSOLA a fẹ́ dá wọn dúró rárá insha Allah bi qudratillah nítorí agbami ìgbésí ayé wa lélẹ́yìí tí gbogbo wa gbọ́dọ̀ mójútó tá a sì gbọ́dọ̀ mọ̀ dáadáa gẹ́gẹ́ bí mùsùlùmí eléyìí tí ẹ wá ń ṣe fún wa yìí náà ọlọ́njẹ́ abalẹ̀ ibi tí ó ní èrè illa alhamami insha Allah ọláyìnà àtọ́yìnà bismillahir rahmanir rahim inna àtọ́yìnà kalkawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar jazakumullahu khairan jaza ọlọ́nba ṣe dáadáa fún yín ọlọ́nba gbàdúrà yín àtàwọn tá ń wò wá àtàwọn tó ń gbọ́ wa ẹ̀kọ́ ìsìláàmù náà ọlọ́njẹ́ ó máa gòkè sí wala hawla wala quwwata illa billah al-aliyyil azim. Bákan náà báyìí a lọ sọ́dọ̀ Hajjia wa Rashidat AKEUSOLA, the director of care in a long-term care facility ní Canada inshallah. Ìyá àtẹ̀wò yìí náà gbogbo wa láti mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni tí ó mowó ṣùgbọ́n ìyá wa yìí náà she's a director of nurse ní ibi kan tó tóbi hospital kan tó tóbi ní Canada tí wọ́n ń wo àwọn èèyàn sàn inshallah ọ̀rọ̀ náà wá tún sí kan àwọn náà torí gbogbo tó ń jà ràìnràn yìí náà frontliner náà ni àwọn náà wà tí wọ́n ń ṣe àmójútó COVID-19 àti gbogbo àwọn tí ó ń jáde tí àwọn náà dẹ̀ lè testify sí ní gbogbo ìgbà àdúrà tiwa náà ń bá wọn kọ́lọ̀ má jù rẹ̀ wọ́n láíláí àti gbogbo àwọn medical practitioners náà tó kù tí wọ́n wà ní frontliners tí wọ́n mójútó wọn àwọn nọ́ọ̀sì wa kọ́lọ̀ ń bá ṣàánú wọn torí àsìkò yìí ó tiẹ̀ fẹ́ sú wọn wọ́n ṣe ń gbé oní covid wọlé náà wọ́n gbélé wa wọ́n sì ń ṣàánú àwọn èèyàn náà ni ọlọ́run àtàrẹ náà lẹ́lòmí náà ti kó kọ́lọ̀ ń jọ gbogbo àwọn medical practitioners wa bẹ̀rẹ̀ àwọn doctors wa ni ó bẹ̀rẹ̀ látọ̀rí àwọn nurses wa ni ó bẹ̀rẹ̀ àwọn LPN wa ni àti gbogbo àwọn tí ó jẹ́ pé àwọn náà tí wọ́n náà ń ṣe direct care tó jẹ́ pé admin náà làwọn náà kò sẹ́ni tí ó bá ti wà ní health care facility kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sínú ẹ̀rí bẹ́ẹ̀ Ọlọ́run ṣàánú gbogbo alápapọ̀ ọláwùgọ́ Ọlọ́run ọláàánú Ọlọ́run náà láì sọ pé ó ṣe pàtàkì kí àwa náà kí a bójú ohun tó ń jẹ́ COVID-19 gan pàápàá akànlè máa gbọ́ ni ká lè mọ pàtàkì ẹ̀ ká lè mọ how to prevent ourselves ká lè mọ what next kí ló tún kù ṣé COVID-19 nìkan la ní ni àbí we have some others pandemic tí ó wà lágbàáyé lẹ́nu inshallah today we are looking into COVID-19. We want to know what is COVID-19, what are the examples, some viruses we have, so that we know how to guide ourselves, how to maintain ourselves, how to make sure we protect ourselves from these small boy, the COVID-19, the teenager that is disturbing
all the world at large right now. I believe what everybody is talking about is COVID-19. If you sneeze, it becomes problem. If you cough, it become problem. If you do anything, it become problem. Even though níbi tá a ti ń kírun gan, you have to keep 6 feet everywhere. On which some years back we don't have that. Now we're going to COVID-19, inshallah. We're using this medium to welcome our dear Al-Hajjia Rashida AKEUSOLA, AKEUSOLA. Marhaban, ala wa sahlan wa marhaba bikun. Kí Ọlọ́run bá kí ó bá wa kí yín. Ẹlòmíì ò tí a mọ̀ pé ẹ̀yin ni, torí pé women enlightenment ni wọ́n ti máa ń sábà máa rí yín. Ó ṣàgbéjì sẹ́lòmíì pé a tún rí yín lè ní. Ẹ sálámù kẹ́lẹ́ mọ̀ pé ẹ̀yin ni. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Thank you so much, Imam. Alhamdulillah, adada halki. Alhamdulillah, wa rida nafsi. Alhamdulillah, wa zinata arshi. Alhamdulillah, rabbil alamin. Wassalatu wassalam ala khairu halki. Afdalul anbiya wa imamul mursalin. Habibina wa Sayyidina wa Maulana Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. We give glory to Almighty Allah. We thank Him for protecting us, bringing us back here today, and making this possible for us to achieve. We glorify His holy name. Before Him, there is none, and there will be none after Him. The Alpha and the Omega. We beseech Him for His continuous protection on every one of us. Amin ya Allah. Assalamu alaikum gbogbo ilé pátápátá o. Alhamdulillah rabbil alamin. What we'll be looking at today is the big boy, like Imam rightly said, COVID-19, the pandemic. What is this? What is COVID-19? What is pandemic? We won't go to pandemic without talking about endemic and epidemic. So, ó kan àwọn yẹn kó tó di pé a ṣẹ̀ṣẹ̀ máa sáré lọ sí pandemic yẹn, torí pé yẹn gangan ni the major one. Endemic yẹn is kind of localized. Spread of disease náà ni gbogbo oríṣi mẹ́tẹ̀ẹ̀ta tá sọ yìí. But endemic is kind of localized to a certain country or certain set of people. Like when we say malaria is endemic to some African countries, especially Nigeria. So that is endemic. Àti mọ̀ pé malaria nǹkan tó máa ń ṣe wá ní Nigeria ni. If you go to other countries or other continents, if you have malaria, they may ask you to quarantine for some days. You know, one treating you be outcast in it. But because it is endemic in Nigeria, we know how we can handle it to any severe complications for anybody that, you know, or are infected. So that is endemic. It's kind of localized. So then we move on to epidemic. So epidemic, that one is actively spreading. It's a disease that is actively spreading, and it's spreading at an alarming rate that it's the daily discovery of it is beyond expectation. For instance, nísìngbà tí COVID máa bẹ̀rẹ̀, it started as epidemic in Wuhan, China, but rates yẹn wá so alarming. Ó wá di pé ó gbé P sínú. When we look at this P tó ti gbé sínú yìí, it's like a passport. When you have your passport, you can travel, you know, outside your own country, outside your own vicinity, you can travel elsewhere. So nǹkan tó jẹ́ kí COVID-19 kó di pandemic nìyẹn, torí pé ó ti fi P sínú, ó ti ní passport láti rìn, láti jáde lọ sí kúrò ní China lọ sí àwọn ìlú èmi. So pandemic is like a global disease, like a widespread disease, tó jẹ́ pé ó affect so many countries, continents, even the whole world.
So only ó jẹ́ pé COVID-19 wọ́n ṣe wá refer ẹ̀ sí as pandemic because ó affect almost all parts of the world, and we are Naam, still in it now. alájà ẹ má bínú, a fẹ́ kó wà torí aláwọn ìbéèrè ní díẹ̀díẹ̀ torí pé ẹ máa mú mára wọn láti máa bá wa dáhùn ẹ̀ inshallah, and it's going to be interactive inshallah. Àsìkò tá a dẹ̀ wáyé náà tá a bá rí ẹni tí ó fẹ́ béèrè ìbéèrè ohun tí ò yé wọn lórí ẹ̀ náà alẹ́ ni tó ka tó ṣó láti máa bá wa dá wa lóhùn inshallah. Ìyá wa ti bá wa sọ nípa tí ń jẹ́ coronavirus gangan, wọ́n ti bá wa sọ inshallah. Ìyá wa afẹ́kẹ́ fún wa ní, can you give us the example of coronavirus? If you have the example, ẹ lè sọ pé àwọn báyìí ló wà, ẹ fún wa nìyẹn inshallah. Coronavirus is severe acute respiratory virus, family of viruses that will affect the respiratory system of the body. So we have the Delta, we have the Alpha, we have the Beta, we have the Gamma, we have the Omicron. So, but it's common to of concern is the Delta, and the most recent one is the Omicron. So the initial one, it has high rate of, people getting sick severely from it. But while the Delta, you can get sick, but it's kind of minimal. The complications from it is not as severe as the initial one, maybe due to the vaccine, or not. Every information about COVID-19 is still revolving. So when you have a guideline today, it doesn't mean that that guideline will still be valid tomorrow. So continuous research over Laurier. So if I say anything, it will be depending on my own nursing experience and maybe what I have read from the CDC or what guidelines I have used in my place of work. Maybe up till yesterday, I may not tell you it's valid today because, before the end of the day, we can receive other guidelines. So the most concerning one at present now is the Omicron. The Omicron, what's the specific initial report stated that it's fast spreading at a alarming rate than the initial one and the Delta one. But like I said, research is still going on to know why is it? Is it due to its own transmittable activity, or is it due to where our vaccine wọ́n ti wear out ní body wọn wà effective bó ṣe yẹ kó rí. So the research is still going on to really pinpoint why is it fast spreading, So until that is available, then they will know what to say. But at present, Omicron is the major one of concern, and that is why wọ́n ti jẹ́ káwọn èèyàn máa gba booster doses. Àwọn tó ti gba first and second dose àwọn vaccine yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé, if it's that the vaccine is wearing now, then there will be the booster dose that can boost one's immunity. Alhamdulillah, jazakumullah khairan, ẹ ṣé púpọ̀. We really thank you for that beautiful explanation. HAJJIA Rashida, how does coronavirus spread? Báwo ló ṣe di nǹkan tó jẹ́ pé ó wá spread ó kárí ayé báyìí? Because we have some other viruses too. How does it spread? Báwo ló ṣe spread? Ó jẹ́ pé gbogbo àná wa ní lájọ wá ń contact ẹ̀. The most unfortunate thing about coronavirus ni pé always spread through droplets.
and aerosols. So that is why tó jẹ́ pé it's spreading at a very alarming rate. Tí èèyàn kan bá dúró ti èèyàn kan, if you are in close contact with somebody that is infected with coronavirus, it's possible that you can get infected from that person if that person sneezes, if that person coughs, and then you touch the area that this droplet is, then you touch your mouth, you touch your nose, you touch your eyes without washing your hands before touching all this mucous membrane. Ó lè easy láti jẹ́ kí kéèyàn wà infected. And gbogbo àwọn nǹkan tá a sọ sílẹ̀ yìí, there are things that we do on regular basis, on daily basis, even several times a day. Èèyàn lè sneeze anytime, èèyàn lè cough anytime, èèyàn dẹ̀ lè fọwọ́ sójú anytime, èèyàn lè fi, so òun ló jẹ́ kó jẹ́ pé coronavirus is very, very contagious, and that is why we need to be very, very careful pẹ̀lú àwọn nǹkan tá à ń ṣe, and to follow the rules, and guidelines of our own public health, of our own CDC, of our own, and then the World Health Organization. So when we say something is droplets, or nígbà ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sọ fún wa pé Ànábì bá fẹ́ sneeze àbí tó bá fẹ́ cough, bó sọ pé kéèyàn fi ọwọ́ sí iwájú ẹnu èèyàn, and then òun fúnra rẹ̀, if he wants to do that, he will either sneeze in his handkerchief, or kéèyàn kóun náà kan fi ọwọ́ kan fi cover ẹnu wọn gbà tó bá máa ṣe. So it has been in existence and in practice even before now. So àwọn nǹkan tí àwọn doctors tí wọ́n àwọn experts tí wọ́n bring into limelight these days, they are not alien things. They are things that we do unknowingly, but we just have to be more cautious when we are doing all this. So wọ́n ní àwọn experts sọ pé if we want to sneeze, you sneeze in a tissue and then you just dispose of it immediately, or you slip in the inner flesh of your elbow, so that nǹkan tó ń drop yẹn, aṣọ ẹ ó máa gbà, kò ní drop sí orí surface mi. And èyí tó dẹ̀ jẹ́ aerosolized yẹn, so we have these large droplets, we have these small droplets. So these aerosolized ones, they are kind of small droplets that can linger on, they can be suspended in the air. So ìyẹn ló máa jẹ́ pé tí àwọn èèyàn bá wà in an enclosed place, ibi tí ventilation ò bá sí púpọ̀, táwọn èèyàn bá ń kọrin àbí tí wọ́n ń pariwo àbí tí wọ́n ń ṣe, so gbogbo àwọn yẹn tó jẹ́ small ones yẹn, wọ́n lè hang on in the air, tó jẹ́ pé àwọn èèyàn lè inhale sí mú, from there it goes into your lung, it gets into your airways, then it will cause trouble, inflammation á ṣẹlẹ̀, á di pé èèyàn ò ní lè mí dáadáa, èèyàn ò ní lè mí sókè, èèyàn ò ní lè mí sílẹ̀, èèyàn ní àwọn tí inflammation bá dé, á affect the circulatory system, á affect so many organs of the body. So, and if care is not taken, téèyàn bá tètè ní adequate care, ó lè result into severe complications, and the end result may even be death. Alhamdulillah, ìyá wa kẹ́ tó lọ, ẹ bá kámẹ́rà yín yẹn, ẹ bá sún sí ọwọ́ right yín díẹ̀, right yín, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. The next question, ma. Can you briefly explain the signs and symptoms of coronavirus? Because our signs and symptoms here, ó dà pé bẹ́ẹ̀ni bí a ṣe ń wò ó sìn àti fẹ́ máa dàpọ̀ mọ́ bóyá tí yẹn bá ní flu àbá ti fẹ́ máa dàpọ̀ mọ́ nǹkan kan. If you have any signs and symptoms now, ó dà bẹ́ẹ̀ ni pé báyà ẹ má bínú o, ó dà pé yín medical practitioner ti ẹ̀ ń diagnose mọ́. Tí yẹn bá ti ní signs and coronavirus náà ni, tó bá ti ní coronavirus náà ni, kí ni signs and symptoms big boy yìí? Ṣàmọ̀, I said it earlier on that coronavirus is a large family of viruses that causes diseases like common cold. You understand? So
The signs and symptoms of coronavirus are closely related to the signs and symptoms of flu or cold. That is why the tests are so important. So when you start feeling this, when you have like sore throat, you have fever, you have chills, you have fatigue, muscle cramps, muscle aches, téèyàn bá ní influenza náà, èèyàn lè ní àwọn signs and symptoms yìí. But what we will tell you that it's COVID is when you do your test. So when you start having these symptoms, it's better to kind of self-isolate. Then you immediately do your rapid test. To bá ṣe rapid test, in my own part of the world now, if you are positive on rapid test, is taken as if as that you have COVID, because I think 90% of positive rapid antigen test will come out positive on PCR. So the next thing, so when you start having those symptoms, is you go get your rapid test. So when you get the rapid test, you get the result within 15 minutes. So if it's positive, then you know that you have COVID. To have any symptoms, then you need to reach out to your medical professional that, you're having these symptoms, you've done the rapid test, is this. So if they want you to go and do the PCR, they will tell you to go do the PCR to confirm. But with the rate at which the Omicron is spreading, so all hospitals are kind of overwhelmed. Public health staff are overwhelmed. All healthcare, services are overwhelmed. So the moment to test positive on rapid antigen test now, so they just tell you to self-isolate, and then if you start having symptoms, your doctor will tell you what you can do. To bá wá jẹ́ pé ó ti ń di severe symptoms, then you can now go to the hospital. So ibẹ̀ ló máa wá di pé, depending on the severity of the situation, one may need a mechanical ventilation, or one may need like IV antibiotics, or to boost your immunity with some multivitamins, and so on and so forth. But that would depend on, your symptoms, the severity of it, and whatever your public health directives advise you, and your general practitioner or your medical practitioner. Alhamdulillah, Ọlọ́run jẹ́ ní àlùbáríkà tó pọ̀ tí a ṣe máa ń pè ní you are our pride, inshallah. Pride wa náà ò ní wọnú, Alhamdulillah. How can COVID be prevented? Either A alpha, B alpha, Delta, Omicron. Báwo la ṣe lè prevent it? The major prevention is cleanliness. Your hand washing with either soap and water or alcohol-based hand rub. So you do this for approximately 15 to 20 seconds. What's a man so a man happy birthday to you, what a ban for what, so that because one my auditing to call happy birthday song now. So time, yeah. So that is the major thing. And tabawo no, Islamically, we do our ablution. Ama for owowa, ama for misenuwa, ama for mifimuwa, ama for jua. Koto de pe alo ablution more. I was looking at it somewhere. Cleanliness is half of our religion. So tí a bá ti ń ṣe yẹn dáadáa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, this one will not be new to us. So all these things tí wọ́n ń sọ nísìnyí, ó ti wà tipẹ́tipẹ́. It's just that the situation of things now is bringing it to limelight. So ká fọwọ́ wa dáadáa, only the major thing. Then after that, ká try láti isolate. Wọ́n ní pé Nana Aisha asked Prophet Muhammad sallallahu alaihi wasallam some times ago, kí ni epidemic,
And Rasulullah told her that it's a punishment to people and a mercy to people. So when you are afflicted or when your country is in epidemic, you remain in there, you don't flee. And when it's somewhere else, you don't go to that place. So you remain patient, you remain steadfast, and then you will get the reward of a martyr. So kò kí ṣe pé nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni, ó ti ṣẹlẹ̀ rí ní ìgbà kan, ó dẹ̀ ṣì tún continue, ó dẹ̀ tún máa ṣẹlẹ̀ náà, because I saw it somewhere that, a pandemic like this happens like every 100 years ní àbí nǹkan bẹ́ẹ̀ yẹn, and it kills, thousands, millions of people. Àti ní influenza, so cleanliness, are very, very important. So we can prevent it by washing our hands. And then when we are touching any surfaces, we make sure that we clean our hands. Láti sọ, àdẹ̀sọ pé ká máa sneeze, ká máa cough sínú tissue, then we throw it away in the garbage immediately, or you do that in the flex of your elbow. Then now we have vaccines. Vaccines is another preventable measure for COVID-19, because it's realized that when people are vaccinated, even when they have COVID, they don't get the severe complications from COVID. They don't get sick. And some of them will not even, they won't even have any symptoms. But if they have cause to test, it's when they will know that, one need, blood. So, ká cleanliness, then ká vaccine. Some people are kind of, the vaccine will turn you to a zombie. The vaccine, you will have tails. Then one first the robots ni oríṣiríṣi, myths and fallacies ni ó wà surrounding. But what I just want us to understand is that àti ní flu vaccine, pandemic dẹ̀ ti ṣẹlẹ̀ kó tó di pé wọ́n discover flu vaccine. And then polio, no, ó ti ṣẹlẹ̀ rí dáadáa tó ti pa àìmọye àwọn ọmọ kó tó di pé wọ́n rí vaccines fún. Gbogbo àwọn 6 communicable diseases tó ń ṣe àwọn ọmọ kéékèèké yẹn náà, ó ti pa oríṣiríṣi àwọn ọmọ, ó ti jà bí pandemic rí kó tó di pé vaccine wà fún. So coronavirus vaccine will not be a different, vaccine from what tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí. So, and when you are vaccinated, you are somehow prevented from the disease, or from the virus, or from being infected. Then you are prevented from getting sick. Then you are prevented from, taking time out of work. You are prevented from, and your family too, láti jẹ́ pé you don't infect them. So it goes a long way láti prevent the coronavirus, like vaccine has prevented some other diseases that has happened in the past. Naam. Question méjì ni. Brother kan wọ́n ní, if the antigen is negative, is it possible to get tested positive? Oh, it's possible, it's rare. So there is nothing that has, how will I say that, it's not 100% said pé ó máa discover COVID here. So for instance, I had somebody that traveled and came back every day, because we do that every day. So gbogbo ìgbà tó dé, ó test negative until day 5, day 6 to test positive. Ìgbà yẹn gan kò tíì ní symptoms nígbà tó fi test positive on the rapid. So by the time we did the PCR, she tested positive on PCR. And by that time, ó ti ní symptoms. So our body differs from each other. So the way tí àwọn oògùn àbí àwọn nǹkan tá à ń sọ ṣiṣẹ́ on individual is different.
immunity level oníkálukú ó yàtọ̀tọ̀ síra wọn. So ó lè happen kó jẹ́ pé your rapid is negative. Ó lè má tí breed tó nǹkan tí rapid yẹn lè gbé jáde. Okay. So doing the PCR, it's a deeper laboratory test to lè gbé any small particles jáde. So possible kó jẹ́ negative on rapid, kó wá lọ jẹ́ positive on PCR. So ó lè má sí enough of the virus in the system for the antigen to detect it. Èmi fẹ́ béèrè question kan ó wá fún sí mi ni o níbi iṣẹ́ tí èmi náà ti ń ṣiṣẹ́ àwọn tí because I work in a healthcare facility ní Navy too táwọn náà dẹ̀ máa ń test àwọn èèyàn pẹ̀lú Moderna vaccine àti Pfizer and some other things tí a bá ń ṣe gbogbo èèyàn ló ti fẹ́ mú tán bí iṣẹ́ wa o ó mú wọn padà wá ó mú wọn padà wá ní ibi tèmi gangan wà àwọn tó wà lẹ́yìn tèmi náà ó ti mú wọn wọ́n ti wà expose gbogbo ẹ̀ wọ́n test wa wọ́n test mi èmi náà tẹ̀rù kó máa múnú wọn kò mú mi lẹ́nujọ́ mẹ́ta yìí tó wá jẹ́ my direct boss gangan tó jẹ́ doctor wa gangan ó tún wá mú un náà gbogbo àwọn tó dẹ̀ wà ní establish wa ló ti mú tán èmi nìkan ni ò mú tí mo dẹ̀ ṣe test mo wà negative is it because ṣe immunity yẹn yàtọ̀ ni àbí because of the àwọn wo ló ń sábà máa ń mú jù kí n sọ bẹ́ẹ̀ yẹn ṣé ó máa ń mú blacks torí pé àti rí number of COVID àwọn èèyàn tó mú láfíríkà tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn àbí àwọn tó mú is it because they have underlying hair melt ló jẹ́ pé kí ni ẹ̀ máa mú wọn ni àbí kí ló ṣẹlẹ̀ because I'm concerned pé báwo ṣe máa mú gbogbo èèyàn tí ó yẹ pé kò mú èmi tàbí test tó ń jẹ́ negative kí ló fà á. Alhamdulillah Rabbil Alamin. So látìgbà tó ti bẹ̀rẹ̀ náà tó ti ń ṣe gbogbo wọn lóríṣiríṣi tó ti mú gbogbo àwọn èèyàn alhamdulillah Ọlọ́run ò jẹ́ kémi náà tí test positive lẹ́ẹ̀kan báyìí bójú ogun náà ṣe é le tó nígbà míì. So what I can say to that is ẹ sọ lẹ́ẹ̀kan ẹni ṣe torí pé wọ́n ní underlying condition ni ṣe rí tí coronavirus bá múyàn I was made to understand that ibi tí immunity èèyàn bá ti low, like if you have problem with your eyes, ibẹ̀ yẹn ló máa sá pamọ́ sí, ó máa affect ojú yẹn gan ju any other part of the body lọ. So tó bá ní problem in your lungs or any other part of your system too, ó máa affect complication yẹn ó máa jẹ́ from your underlying condition yẹn. So ẹlòmíì ò ní strong immunity tó ó lè jẹ́ pé kán tètè catch any infectious disease tí wọ́n bá wà in close contact pẹ̀lú ẹni yẹn. Àwọn ẹlòmíì dẹ̀rẹ̀ they are not so careful because irú ẹni tí mo ní ó ṣẹlẹ̀ sí yẹn, she went to a restaurant but unfortunately ní restaurant ẹ máa fi mask sílẹ̀ ẹ máa jẹun. So there was this person that sneezed para. So kó tó di pé ó sáré mú mask ó ṣe òun náà mọ̀ pé something because when they were doing the contact tracing, so I trace ẹ pé be so likely the only place tó ti let loose guard nìyẹn. So then another thing ni pé bóyá àwọn black ló mú àbáwọn white ló mú, I don't have any studies that says pé ó wà rampant ní specific ethnicity than the other one. So I don't have any authority on that to say, categorically pé bóyá àwọn black, but mo mọ̀ pé ó máa ń live long in a colder area or where the temperature is like a room temperature, and ó tètè máa ń kú níbi tó bá gbóná. So probably gbogbo àwọn area tó bá gbóná wọ́n lè máa ní cases yẹn tó other places níbí báyìí. Then another thing is some people have some underlying conditions already. They are immunocompromised already. So any little infectious person or infectious thing around them,
wọ́n wà susceptible to that, wọ́n lè ní. So that may be the reason why they are having it, or it may be that, you know, one is extra careful. Like for me, even if you take my pen at work to work, they have to wipe it down before giving it back to me. If you receive a phone with my phone, you have to wipe it down before you give it back to me. So all likely kò jẹ́ pé ara wọn yẹn náà ló jẹ́ kí èèyàn máa ní. Then there was something tó wà nínú hadith tí mo kà lẹ́ẹ̀kan pé they said, you know, àwọn tó bá wà patient, you know, it would be like a mercy to them, or it can be like a punishment to some people. So there are some prayers náà nígbà yẹn náà tí ó wà téèyàn lè máa ṣe tí epidemic or pandemic tó bá wà. So tọ́lọ́run bá dẹ̀ fẹ́ kẹ́ èèyàn títí ẹ̀, wọ́n ní nobody is respecter of any disease, because wọ́n béèrè pé ṣé àwọn saint náà ń gbà tẹ́ sọ pé evil ni, because you don't know. So ngbà tá sọ pé ó ṣẹlẹ̀ láyé ànábì, a sọ pé ó ṣẹlẹ̀ láyé àwọn ìgbà kan, àwọn sàbí ànábì náà ti kú pẹ̀lú pandemic rí. So so kò yọ èèyàn kankan sílẹ̀ pé bóyá èèyàn kan ni àbí èèyàn kankan, àfẹnitọ́lọ̀ ń bá hùn tó fẹ́ ṣe láàánú fúnra rẹ̀ ni. So ó lè jẹ́ pé imam bóyá àwọn àdúrà tẹ̀ ń ṣe náà ni òun náà. Alhamdulillah, kọ́lọ̀ máa yọ wá, pàápàá àwa tí wọ́n wà ní Áfíríkà, oorun ṣe mú tó yẹn, ẹlòmíì á tún lá sìgá sí, á fi lé lọ, ẹlòmíì á tún lá àwọn àgbo oríṣiríṣi náà tí wọ́n fi ń lé lọ. Kò tiẹ̀ tún gbọ́dọ̀ tún ṣẹlẹ̀ nínú ìlú táwa kó wá pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, kọ́lọ̀ jọ Ọlọ́run má jẹ́ ó pọ̀, torí pé ìlú tó lówó náà tó ní gbogbo ẹ̀ náà wọ́n sì ń kojú ẹ̀, ó sì ń rí bẹ́ẹ̀ náà ni. Ìlú tá a ti wá, gbogbo nǹkan tó wà, àwọn á jẹ́ mẹ́bà, àwọn á jẹ́ mọ́ gbogbo ẹ̀ náà ni, kọ́lọ̀ má jẹ́ á rí ọláwùjọ. Torí àsìkò, a fẹ́ wo nǹkan tí ń jẹ́ vaccine, ẹ ti wo agbami ẹ̀, ṣùgbọ́n a fẹ́ kí ẹ bá expatiate on the benefit of vaccine with emphasis on COVID-19. Mo mention briefly lẹ́ẹ̀kan yẹn. Bẹ́ẹ̀ni. So vaccine ó wà as preventative measure for diseases ni. Kò mean pé nígbà míì tí wọ́n bá gba vaccine pé èèyàn ò ní disease yẹn, but it won't cause you to have that disease. Àwọn míì á sọ pé táwọn bá gba flu shot ó jẹ́ káwọn ní flu. No, kò kí ń ṣe flu shot tó gbà ló jẹ́ kó ní flu. So you either sick ní tètè, but even if you are sick from that disease or from that virus, or it won't be severe. You won't have severe complications from it. Èèyàn dẹ̀ lè máa èèyàn lè kàn lè ní minor symptoms, kéèyàn má ní major symptoms. Èèyàn lè máa end up pé èèyàn fẹ́ lọ hospital. It may be something that you can manage at home. So irú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti gbà, pé àwọn ọmọ wọn ò tí ì lè gbà nísìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọ kéékèèké yẹn ní nísìn. So irú àwọn yẹn tó jẹ́ pé àwọn parents ti gbà then, àwọn ọmọ ò lè gbà nígbà yẹn. Tọ́mọ bá ní, ìyá yẹn gan lè má ní, because ìyá yẹn ti gba vaccine yẹn already, and he or she's taking care of the child. So ó serve as preventative measure fún yàn láti má jẹ́ kéèyàn ní disease yẹn tí èèyàn gbà nítorí ẹ̀. Then one thing ni pé when you close, tẹ́ bá gba vaccine yẹn, tẹ́ bá sick, gbogbo àwọn èèyàn tó wà lérí àyín náà wọ́n ní èèyàn ti fi wọ́n sí high risk. Yeah, èèyàn ti jẹ́ kán wà at high risk because you are not vaccinated, they are not vaccinated, so you can easily, they can easily contact the disease from you, and they may not be able to manage it well, especially tí wọ́n bá ní underlying conditions already tẹ́lẹ̀tẹ́lẹ̀. Then irú àwọn tó ní underlying conditions yẹn náà, àbáwọn tí wọ́n wà immunocompromised, irú àwọn tó ní HIV, àbáwọn tó ti ṣe transplant. So when they get the vaccine, they may not even have COVID-19. Wọ́n lè máa contact it, and if they contact it, ó lè máa affect wọn. But tí wọ́n bá gba vaccine yẹn, considering their medical status, wọ́n lè máa lè survive ẹ̀. Wọ́n lè máa lè strong enough láti weather storm symptoms yẹn.
so ó máa affect wọn ju èèyàn tí ò ní nǹkan kan lọ. So it's not something that is new. It's something that can prevent severity of any disease condition. Now, lórí vaccine yẹn, àwọn kan máa ń sọ pé because they have had COVID vaccine, COVID-19 before, wọ́n ti wà immune sí. Ṣé ẹni tó bá ti ní tẹ́tẹ́lẹ̀ tó ti yé tí ò sí nǹkan kan tó mú mọ́, does that mean pé kò ní gba ṣé ó lè gba vaccine àbí kó gba vaccine yẹn lẹ̀ because ó ti ní immunity against COVID-19 because ó ti mú rí? Ẹ má gbàgbé pa sọ pé COVID-19 yẹn ní mutations oríṣiríṣi. So it's like they have different strains, right? So téèyàn bá ní irú àwọn èèyàn tó gba vaccine yẹn náà nísìnyí, àwọn ní pé tẹ́ bá gba the first and then you take the second dose, you are fully vaccinated, you are immune. But now Omicron wá dé, ó dẹ̀ wá ó spread gan seriously, you know. The daily report of it is beyond expectation. So only mo ṣe sọ pé wọ́n ṣì ń continue lórí àwọn research yẹn pé is it pé torí pé mutation tóun jẹ́ ni ó ní ability láti spread quickly ni, àbí torí pé vaccine yẹn ti ń wear out lára kò strong enough tó láti protect èèyàn against ẹni. So téèyàn bá ní COVID-19, that person is still liable and still eligible to obtain the vaccine. By now, I would think that everybody in this part of the world, we have their 2 doses already. So if tán bá wá sọ pé after 2 doses yẹn, a ní Delta, àtúnwá ní Omicron nísìn. So ó mean pé the 2 doses kò wà enough láti combat the rate at which the Omicron is spreading. So that is why they are now, you know, recommending and strongly advising people to go for the 3rd dose. And even our older adults, lọ́dọ̀ wa níbí báyìí gan ti gba 4th dose títí wọn. So téèyàn bá ní COVID-19, if you are previously positive, I think by my own guidelines as at Wednesday, so 10 days post your result, you are eligible to obtain your booster dose, your 3rd dose, because níbí báyìí technically everybody ti gba 2nd dose wọn tipẹ́ already. So ẹni tó bá ní COVID tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sì máa gba vaccine yẹn torí pé there are different variants of this COVID virus. Now, àwọn question kan tí wọ́n ti ń wọlé. Question eléyìí ni àwọn what type of available COVID-19 vaccine we have? Àwọn type wo la ní? Kẹ́ bá dárúkọ wọn. I think there are 3 major types ní area wa ń bí báyìí. So we have the Pfizer, we have the Moderna, and then we have the Janssen. That one is from the Johnson & Johnson. The Moderna and the Pfizer are the messenger RNA ones. So those ones wọ́n wà available fún àwọn ọmọ kéékèèké, irú àwọn ọmọ 5 to 11 years tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fún nísìnyí. So they can obtain the Pfizer. Moderna yẹn wọn ò fún wọn torí because of the high risk of myocarditis, that is, you know, inflammation of the heart muscles, is one of the side effects. Kò mean pé gbogbo èèyàn ló máa ní, but I think the risk is high in a younger age than older adults. So this Pfizer and Moderna 2 doses ni wọ́n consider níbí báyìí as being fully vaccinated. But now they are recommending the 3rd dose. But Johnson, the Johnson & Johnson one, it's 1 dose. But now, àwọn tó bá ti gbà náà nísìnyí, here I think after 2 months, they can get either
depending on their age, they can get either the Moderna or the Pfizer as a booster to Johnson & Johnson. But it is not advisable for them to get, according to CDC, so it is not advisable for them to get Johnson as the first dose and then to get it as the second dose as well too. So to the blood clot. Okay. Now, all right, àti ní ìbéèrè lórí aago. Salaam alaikum warahmatullahi wabarakatuh. Salaam alaikum. Salaam alaikum. Salaam alaikum. Assalamu warahmatullahi wabarakatuh. Naam. Ajé Muhammadu Murtada ló ń sọ̀rọ̀ láti Washington DC. Ìyá Akéwùsọ́lá Ọlọ́run bá san ilé san dáadáa o. Ọlọ́run bá dúpẹ́ fún ọ. Now, first question mi tí mo fẹ́ béèrè lélẹ̀. A rí pé nígbà tí COVID kọ́kọ́ dé ńgbà yẹn, ohun àbá ti gbogbo news bá àwọn èèyàn kó all over the world. Kò nísìnyí, the percentage tí Ọlọ́run máa pa wá o, a rí pé very low now. Ṣé orientation ni or information ni or education ló wà ń sìn ni tó jẹ́ pé àwọn èèyàn rate tí àwọn èèyàn fi ń kú kò sí mọ́ because a rí pé nígbà yẹn náà wọ́n vaccine because the data I'm talking about is within 2001 maybe January títí di ìgbà tí wọ́n discover 2020 rather. A rí pé rate tí àwọn èèyàn fi ń kú nígbà yẹn ó pọ̀ nísìnyí alihamdulilayi ó reduce. Ṣé vaccine ló jẹ́ kó wà reduce ní àbí education nípa ẹ̀? That's the first question. The second question is this. Ó ní pé a rí pé kí vaccine kí COVID tó dé fíì wà àwọn èèyàn máa ń wúkọ́ àwọn èèyàn ń sí normal. So how can someone know the difference pé sísí tó ń sí o because ìgbà míì orí lè máa fọyàn bí ìgbà tó ń yin manga lórí èèyàn. So how are we going to differentiate pé okay COVID really you flu really you without or until tí wọ́n bá tó lọ sí hospital ló máa tó mọ̀ pé tó bá ṣe personal test báwo ni wọ́n ṣe lè mọ̀ pé okay this is natural this is just a normal flu this is COVID. The last one is this. Òun náà ni a rí pé ìgbà kan àtọ́ pé COVID coronavirus ṣé Omicron yẹn ṣé ó graduate ni ṣé òun náà ló generate ni àbí it's another disease on its own. So these are the three questions. Okay, so the first one ni pé rate of death. The second one ni pé how to differentiate between the symptoms. And then, ṣé Omicron, is this something else entirely? Okay. So those are very good questions. Rate of death. I made mention, I gave an example of polio nígbà yẹn àti influenza nígbà yẹn. So part of it will be the vaccine and then awareness too. But vaccine would be the major preventative measure for this COVID because kò sí bẹ́yàn ṣe lè mọ ara ṣọ́ tó. So the best thing is get yourself protected, and even if you are exposed, then you know you have some kind of protection in you. So if you are infected, you won't have serious illness or serious complications from it. So méjèèjì so low work for the reduction in the rate of death, tani, at the rate of hospitalization. So, but the rate of hospitalization see now will not one surge nítorí Omicron. So the awareness is there, the vaccine is there, but because this is another mutation, so they are still doing some studies. So by the time tomorrow get everything about this, so the rate of hospitalization too will reduce. So rate of death, it was at alarming state because kò sí vaccine fún
kò sí bá ṣe fẹ́ prevent ẹ̀ ju ká máa wash ọwọ́ wa, ká máa wash, ká máa wà careful lọ. But apart from that, there was nothing else that we can use as a preventative measure. So the vaccine, did a great job in reducing the rate of death, because with the vaccine, you don't have severe illness, you don't experience exhibit severe symptoms or signs from this COVID virus. Then awareness of you, okay, when you sneeze, you do this, when you cough, you do this, when you go here, you do this, and then the quarantining too, self-isolating, being away from people, not being in close contact with àwọn èèyàn tó ti were infected náà too, help láti reduce the death rate yẹn. But majorly the vaccine did a great job láti reduce the death rate. And then I would say secondly, the awareness of it. Symptomatic sign. Wọ́n á béèrè lọ́wọ́ yín pé I'm having headache. So we'll ask you if this is normal for you or if this is new. So when we say it's new, they will ask you other questions. Ṣé ní fever? Ṣé kí ni level fever yẹn? Ṣé you tired? You have, wọ́n á béèrè. Wọn kò ní dédé wò pé bóyá torí pé orí ń fọ́ mi nísìn àbí torí pé òtútù mú mi nísìn ká believe pé COVID ni. So you will know yourself that sometimes bóyá tí n bá wà stressful àbí tí n bá wà stressed out, I can have headache, or you know yourself. So, but if it's different from what you're used to or what you will get, then it will cause for further questions, then further testing, further questions. Okay, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Orí yóò fọ́ mi báyìí rí o, kò dẹ̀ dúró. Then they'll ask you to go and test. I have somebody that is asthmatic. Tó dẹ̀ ti jẹ́ pé wọ́n ti wà antibiotics, ó ti wà on prednisone and stuff like that, but unfortunately could resolve. So the doctor has to tell her to go and do COVID test, because that is another thing to only think of. So think about in koja normal to think koja the usual thing that you usually experience. Then you take a step further to find out what that is. And the next thing in line now, unfortunately or fortunately, is for you to go for COVID test. Láti jẹ́ kéèyàn mọ̀ pé kò kí n ṣòun. So Omicron is still coronavirus virus too, because ó kàn jẹ́ pé another mutation ni. Ṣé rí kíní coronavirus yẹn, ṣé mọ̀ pé ó dàbí, I don't know how to put it, ball tó yọ gbogbo oríṣiríṣi nǹkan lára báyìí. So tó bá ti wá ń di pé àwọn nǹkan tó yọ lára yẹn, èmi ti tún wá ń gbé nǹkan kan hánu, àbẹ́mi ti tún wà níbì kan. I don't know how I can really describe it. Àbí a lè pè ní scientific research ni tó wáyé tó jẹ́ pé side effect ẹ̀ lélẹ́yìí. Ṣé mọ̀ pé Ọlọ́run sọ pé we can't blame anyone for pandemic or epidemic, because we don't know what happened. We don't know what causes this divine action. This is a divine action. So bóyá scientific research náà ni ó tó wá boomerang o. Bóyá àwọn kan náà dẹ̀ jẹ nǹkan tó yẹ kán jẹ tó wá ṣe, we can't blame anyone, and we can, sọ pé bóyá community kan ni àbí nǹkan kan bẹ́ẹ̀. We can't do that because we don't know. So alhamdulilayi rabbil alamin. Nítorí àsìkò question yẹn kàn wọlé ni. Ìyá wa kan béèrè question kan lórí, wọ́n send àsìbéèrè ẹ̀bọ̀ kí n tó mú jáde ní orí vaccine yẹn náà la wà. Àwọn wo ló wà eligible láti gba vaccine yìí? Ẹ ti sọ lẹ́ẹ̀kan, àwọn fẹ́ kẹ́ sáré bá mẹ́nu bà. Àwọn wo ló wà eligible láti gba vaccine yẹn? Yeah. So everybody, every individual 5 years and older are eligible to obtain the vaccine. But ó dependly ìgbà tẹ́ gba your first and second dose, or ìgbà tẹ́ máa gba third dose yín. Then àwọn tó, it's like almost everybody náà nísìn ló wà eligible láti gba the third dose, because that is the recommendation now, purposely because of this Omicron variant.
and the rate at which it's spreading. So everybody age 5 and above were eligible láti gbà. Tó bá dẹ̀ ti gbà, in my own side here, wọ́n recommend pé tí ẹ bá gba the first dose yín, so you should get your second dose 8 weeks after. Then 3 months after that, you can obtain your third dose. But I think ní Mongo CDC US yẹn wọ́n sọ pé 21 days interval. The Moderna will be 28 days. Moderna is 28, Pfizer is 21 days. 21, but I said it's revolving, like every day on change. Only $2 you know, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n sọ pé 5 months ni, then now 3 months. So it depends. But as at now, so from my own research, nǹkan tí mo rí nìyẹn. Jazakumullah khairan. Nítorí àsìkò. Sorry, lórí yẹn náà, the fourth dose yẹn, I think fún àwọn èèyàn níbí by especially the older adults that are living in long-term care facilities or in retirement homes, or you know, congregate àbí you know bí tán ti ń tọ́jú àwọn èèyàn. So wọ́n recommend the fourth dose náà fún wọn nísìn, just to boost the immunity náà ní àbí báwo la ṣe máa sọ. Alhamdulillah, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ lè béèrè pàápàá àwa tá a wà ní orí ẹ̀ báyìí, inshallah kò sẹ́ni tí ò lè kàn. Àsìkò rí láti béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ frontline health workers tí wọ́n ń bá wa kojú ẹ̀, inshallah kọ́ ló ń bá fún wọn ṣe. Ẹ já béèrè ẹ lè pè wá kẹ́ béèrè, inshallah àsìkò béèrè ní ẹ béèrè tó bá rú wa lójú ń bẹ̀, ó ṣe pàtàkì tí Ọlọ́run bá fi kó kúrò ńlẹ̀, tọ́lọ́run bá fi stabilize ìgbésí ayé gbogbo wa pátápátá, ayé la wà ń bẹ̀, gbogbo wa ló kàn, inshallah. Ìbéèrè tí ó wọlé sí ni pé ẹ jọ̀ọ́ ṣé lè bá differentiate between rapid test, can you differentiate between rapid test and PCR test? Rapid test and PCR test. Aláwọ̀kọ́, ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní why is antibiotics prescribed when COVID is virus related? Why is antibiotics prescribed when COVID is virus related? Ẹ̀túnkẹ́lẹ́ náà lẹ̀ kó tó di gbó stroll lọ. Wọ́n ní what will it be like when COVID-19 becomes endemic? Wọ́n ní báwo ló ṣe fẹ́ jẹ́ nígbà tí COVID-19 tó bá become endemic? Pandemic ní ìsìn wọn tó bá jẹ́ pé endemic, báwo ló ṣe fẹ́ jẹ́? Bismillah. Okay, alhamdulillah. So the difference between rapid test and PCR. So rapid test is just like a nostril. The kit goes into your nostrils, and then you dip it in an antigen for just few minutes. Then you get your result with some other processing that comes in it. Your PCR is either nasopharyngeal. So that one is the one that the kit will have to be inserted into your nostril, then get to your nasopharyngeal. So ìyẹn náà máa ń sọ pé wọ́n fẹ́ pluck a brain àwọn tí wọ́n bá ń ṣe, depending on who does that to you. It's just to get, you know, to get some samples from there, because torí pé when coronavirus bá ti ráyè, ó máa ń try láti lọ sá pamọ́ sínú lungs wa. So wọ́n á lè detect ẹ̀ tó bá tẹ̀ ti wà nínú system tí ò tí ì brew púpọ̀. So wọ́n á lè tètè detect ẹ̀ pẹ̀lú PCR tó bá ti positive, then they now start to, you know, treating you as needed. So the PCR is just the nasal one, and the rapid one is just the nasal one, and the PCR is the deep one that will go into your nasopharyngeal. Adele the throat swab now to my fair débi tí èèyàn máa fẹ́ pé òun fẹ́ gag. No. So, and then the rapid is within 15 minutes you get your result. The earliest time you can get your PCR result now is, I think, 24 hours.
within 24 hours. Naam. Ìyá wa okay. Ìkejì. Bismillah. Bismillah. Okay. So antibiotics with virus. So remember that all these symptoms that you have is inflammatory related. So tí èèyàn bá ní asthma, tó bá ti di pé ó ní difficulty breathing, láti breathe, the lungs is swollen, so air ò lè lọ bó ṣe yẹ kó wọlé, kò lè jáde. The air exchange, it's with difficulties. So they need something that will through, your passage, the airways, láti lè jẹ́ pé kí àwọn medications tó máa lò kó lè bẹ̀rẹ̀ sí ní effect. Nǹkan kan wà tá à ń pè ní ABC, your airway first, then your breathing, then circulatory. So this is an infection. So when you have an infection, so why they will give you antibiotics IV is because it has affected, it's going into your lungs, it's affecting your breathing, it's affecting your circulation, it's affecting your airway. So they need something to address that infection almost immediately for them to be able to, stabilize that person. So cotton funyon saba is the ceftriaxone. Òun ni wọ́n máa funyon ní IV or IM, so that a lè tètè ní effect láti lè jẹ́ pé kí other medications or other treatments wọ́n bá máa funyon kó lè tètè catch situation yẹn, kó lè tètè arrest. That is why. Then endemic, we pray pé anyway, pray pé kó lọ pátápátá ni, kó má kù síbì kankan. But I explained endemic earlier on that it is more localized. Like wọ́n sọ pé bóyá I don't know, let's say coronavirus is only endemic to Canada now. Àwọn tó wà ní US kò sí nǹkan kan, wọn gbúrò nǹkan kan mọ́, bóyá they continue with their testing on daily basis. There is no further reported cases of this more for sometimes. And iye time tí wọ́n máa fi ṣe studies yẹn, tó máa fi rí pé kò sí. So when it's localized to an area or certain geographical area, then it is endemic. Like we said, malaria is endemic to some parts of Africa. So a mọ̀ pé àrùn wa ní malaria ní, tí n bá ní malaria ní bíbá yìí nísìnyí minimum mọ̀, tí n bá lọ sí hospital wọ́n lè rò pé corona ni mo ní, àbí kán rò pé bóyá nǹkan míì ni mo ní, they quarantine me. So when something is endemic, it's localized to a geographical area. Oh, hang on, share me, Moboya. Yeah, I'm going. Oh, okay. Yeah, so me, Moboya, your very question also. Mo ti dáhùn. Naam, ìyá wa ní kí ni ìyà tẹ́yin kọ sí kí èèyàn máa lo herbs, natural herbs, turmeric, ginger, clove, garlic, etc. for effective, also why effective ni or not? My own perspective, I don't use this. All I do is I do steam bath when I come back home. So, and what I use is eucalyptus oil. So I boil water, pour in a bucket, put drops of eucalyptus oil, cover my head, inhale it, sweat, and go take a shower. So before pandemic, I just take a lemon hot drink. That's all. So people take turmeric, ginger, everything. Ginger, turmeric, they said they have some antibiotics properties. Me really research into them.
So wọ́n ní some antibiotics properties nínú, then wọ́n ní inflammatory properties, anti-inflammatory properties nínú, and then some of them náà tún ní NSAID nínú, like bí irú àwọn Tylenol wa tá máa ń lò tó lè assist with body aches or headaches and pains. So if you know if you're using it is working for you, I'm not against it. But my own concern is àwọn ìmí oríṣiríṣi yẹn ó ti máa ń pọ̀ jù. So my concern is after COVID-19, then ká tún má lọ máa nurse liver problem. Because most of these things, àwọn liver náà ló máa process ẹ̀ láti lè jẹ́ ká lọ sí waste tó máa separate wọn. So that's my own. But if you're using all this, I'm not against it. I don't use it. But do your own research and then, follow your own heart. Náà nítorí àsìkò ká fi question yọkan tó kù yìí náà kí a máa fi ṣe ìlọ inshallah. Mama wa, who at high risk of COVID-19, severe complication, how can they manage it and prevent the complication? So àwọn èèyàn tó wà at high risk of COVID-19 severe complications, àwọn tó wà immunocompromised, they are at high risk of, suffering from severe complications if they are infected with COVID-19. Àwọn wo ló wà immunocompromised? I mentioned there that irú àwọn tó bá jẹ́ tán ti ṣe transplant kan, any organ transplant, so wọ́n ti wà immunocompromised. So wọ́n máa wà on some medications that they are taking. So wọ́n ní láti wà very, very careful. Wọ́n ní láti mọ̀ pé, máa distant ara wọn from any infectious area or infectious person. So ẹni tó bá ti ní bóyá heart transplant ní liver transplant àbí kidney transplant ní any kind of organ transplant, àwọn tí wọ́n bá ti ṣe wọ́n wà immunocompromised, so wọ́n wà at high risk of infectious disease. Wọ́n dẹ̀ lè ní severe complications from it if care is not taken. Àwọn tó bá jẹ́ HIV positive náà tí wọ́n ti wà ní advanced stage tí wọ́n take medication náà, immunity wọn ti low, so high risk ni wọ́n, and then dem mọ̀ pé these viruses, tí immunity èèyàn bá ti low, even for you to get your vaccine, I tell people try to boost your immunity, because àwọn èèyàn sọ pé they got the vaccine nǹkan ṣe àwọn ọjọ́ méjì ọjọ́ mẹ́ta nǹkan bẹ́ẹ̀ yẹn. So tí immunity bá ti low, èèyàn wà susceptible to illnesses, even common cold gan, tí immunity ẹ̀ bá low, èèyàn wà susceptible to it. So irú àwọn tó jẹ́ HIV patient yẹn náà, they are susceptible, so wọ́n máa ní severe. Alájà nítorí àsìkò, ẹ má bínú nítorí àsìkò, ṣé ẹni tí ó bá wà hypertensive, ẹni tó bá ní diabetics, ṣé ìyẹn náà ńkọ́? Hypertension àti diabetes sọ pé kéèyàn wà immunocompromised, so you will have your own. Wọ́n máa ní, ó depend lé diabetes wọn, ṣé báwo ni wọ́n ṣe manage ẹ̀, ṣé wọ́n wà on insulin ni àbí wọ́n ń lo medication láti manage, àbí diet ni wọ́n fi manage ẹ̀. All they need to do is to talk to their practitioner, pé okay, àwọn oògùn tí mò ń lò leléyìí, situation yẹn leléyìí, then they will advise them. So we don't count them as being immunocompromised. Àwọn èèyàn tó ní severe ailments, àwọn ni wọ́n ti jẹ́ pé irú àwọn tó ní immune deficiency, bóyá àwọn bíi this Hodgkinson disease, gbogbo àwọn yẹn ni wọ́n ní, àbí wọ́n ní tó jẹ́ pé naturally wọ́n ní something has to do with the DNA, tó jẹ́ irú àwọn tó máa ń ní lupus something yẹn. So those people are the ones that are immunocompromised. Kò ń ṣe ẹni tó jẹ́ pé ó wà hypertensive, unless there are underlying things to the hypertension. Naam, torí àsìkò ìyá wa, immunocompromise, ẹni tí immunity, kí làwọn nǹkan tí yẹn lè máa jẹ, kí ni wọ́n lè máa ṣe tí immunity yẹn fi lè boost, tí yẹ pé kí làwọn nǹkan tí wọ́n lè máa jẹ àti tí wọ́n lè máa ṣe tí immunity èèyàn tá tó fi boost dáadáa. So multivitamins máa boost immunity èèyàn. Á sọ pé bóyá irú vitamin C,
vitamin D, like irúgbà tí COVID yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, you know, irú àwọn àgbàlagbà tán wà ní long term care yẹn wọ́n sọ fún wọn pé, you know, we place them on vitamin C, vitamin D, zinc, you know, and then maybe ASA fún àwọn tí wọn tó jẹ́ pé wọn wà active dáadáa, jẹ́ very low dose ASA. So irú àwọn vitamins yẹn wọ́n lè wá wò ó pé kán béèrè lọ́wọ́ doctors wọn pé mélòó ló yẹ kán máa lò, how many units per day ni wọ́n lè máa lò láti lè boost immunity wọn. Then if they want to go natural also, very very rich in vitamin C, that we have àwọn kiwi, àwọn grapes, mangoes, gbogbo oríṣiríṣi àwọn natural yẹn náà èèyàn lè lò. So multivitamins can boost your immunity. Rest and sleep can boost your immunity too. Exercise can boost your immunity too. Kéèyàn dẹ̀ má máa gbé nǹkan tí kò ní accessory sórí ẹ̀mí, you know, you rest your mind, so you don't stress yourself unnecessarily. So téèyàn bá lè guide against àwọn yẹn, you know, and then you have good diet, you have your balanced diet, you know, you'll be able to boost your immunity with all those. Kò ti gbà pé gbogbo ẹ̀ náà lèèyàn máa fi máa lo oògùn. Alhamdulillah Rabbil Alamin. Àmọ́ tá a fi ń ṣẹ̀yàn ìyàwó láàrin 1 second wọ́n ní, can the virus be treated according to the symptoms? It can be. So it depends on your symptoms. Like nísìnyí tó bá jẹ́ pé you have COVID-19, o lè má ní symptoms, so wọ́n kàn sọ pé kó self-isolate for certain days so that o ní infect àwọn ẹlòmíì ni. But if you have symptoms, so àwọn nǹkan tó máa ń sọ náà ni pé maybe you take your NSAID, then you take your multivitamins. Ó wá depend the symptoms. When you start having like shortness of breath, difficulty breathing, then they need to give you some anti-inflammatory medication. Láti jẹ́ pé, you know, ó wá depend the symptoms ẹ bá ṣe rí ni wọ́n máa wá fi mọ, you know, the severity of the case. That is how they know the kind of treatment you get. So if you can manage it at home, or if you have to visit the hospital, or if you have to be on admission for them to be able to manage it. So it can be treated according to symptoms. Alhamdulillah Rabbil Alamin. Adúpẹ́ lọ́wọ́ ìyá wa AKEUSOLA púpọ̀. Ọlọ́run ọba bá dúpẹ́ fún yín. Ìmọ̀ yín náà ò ní dọ́bà. Ọlá ògo Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Ẹ náà rí nísìnyí tá a fi ń pé you are our pride, inshallah, ní Nasfat radio. Ọlọ́run ò dẹ̀ ní gbà yín lọ́wọ́ wa, kò ní gbà wá náà lọ́wọ́ yín. Ìmọ̀ yín náà níwájú lọ́lá máa lọ. Ọlá yín ò ní rẹ̀yìn, ọlá ògo Ọlọ́run. Tá ń pè ní Islam náà ní you showcase what you have in Islam. Máa ní pé doctor nínú Islam. Tá bá ní medical practitioner lóríṣiríṣi, number 1 nurse, director of nurse, a ní wọn. Gbogbo lóríṣiríṣi náà la ní nínú Islam. Kò sí gbogbo field tí a fẹ́ wọ̀ nínú Islam tí a ní rẹni tá a fẹ́ pè tí ó sì bá wa sọ̀rọ̀ náà. Ló fi jẹ́ pé ìmọ̀ ló làdínì, ọgbọ́n orí ògbé. Gbogbo àtẹ́wò wa, ẹ jẹ́ kí àwọn ọmọ wa, àwa náà ká lọ sí field oríṣiríṣi. Àwọn fáànì oríṣiríṣi náà la lè lọ. So like nígbà tá a bá rẹ tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílùú, tí nǹkan bá ń ṣẹlẹ̀ láwùjọ, tí nǹkan bá ń ṣẹlẹ̀ ní ilé, a rẹ̀ ní láti pè gẹ́gẹ́ bí mùsùlùmí tí ó bá fi Al-Qur'an, hadith, ẹni pé ìyàwó ń kóòtì ọ̀rọ̀ Nana Aisha lẹ́ẹ̀kan, wọ́n ń kóòtì nínú Qur'an, wọ́n ń kóòtì nínú hadith, wọ́n wá tún wá ń sọ tí àwọn náà tún lọ fìwé kà. Ló fi jẹ́ pé wọ́n ní ẹni tó bá kọ́ obìnrin ní ẹ̀kọ́, ó kọ́ the whole entire generation ni. Tó bá jẹ́ ọkùnrin nìkan ló kọ́ o, èèyàn gbọ́dọ̀ wo ìyàwó wo ló fẹ́ mú wọlé, irú impact wo, knowledge wo ló fẹ́ fi fọ́mọ. Ẹ̀wòrú ìyá AKEUSOLA náà nísìnyí gbogbo ayé lórí pé inú wa dùn pé a ní gẹ́gẹ́ bí mùsùlùmí, inú wa dùn gẹ́gẹ́ bí pé obìnrin mùsùlùmí tá a lè fi yangàn pé nínú fídì báyìí o, a ní yín bẹ́ẹ̀. Ọlọ́run má yọ yín kúrò láíláí, ọlá ògo Ọlọ́run. Gbogbo tó jáde lára yín lọ́mọ, ọlọ́ba ṣe ní olú ọmọ, ọlá ògo Ọlọ́run. Kò wá sí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà bó ṣe ń dùn tó. Àwọn bàbá wa tó wà nínú ilé náà ni o, wọ́n ṣe wàhálà púpọ̀. Bàbá náà ṣe wàhálà púpọ̀. Bàbá onísùúrù púpọ̀, bàbá oníwà tó dáa púpọ̀, bàbá aláàánú púpọ̀. Bàbá wa ni wọ́n tí wọ́n máa bá wa ṣeré bí ẹni pé àjọ jẹ́ ẹgbẹ́ ni. Bàbá náà Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe àlàáfíà wọn. Ọlá ògo Ọlọ́run, Ọlọ́run bá dúró tì wọ́n. Ọlá ògo Ọlọ́run, la hawla wala quwwata illa billahil aliyyil azim. Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal juzami
ومن سيء الحسقام اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الحسقام اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الحسقام. àdúrà yìí á sẹ́ndì ẹ̀ sórí platform wa. Èmi ò lè má ṣe kí má ṣe mẹ́ta ẹ̀ àti gbogbo ilé kí n tó kúrò láàárọ̀ báyà tí ń yọ wá náà nìyẹn. Tẹ́ bá wá wí tán ẹ wá ká àwọn ọmọ yín ní tí mo fẹ́ wí pé ta'azzamtu ẹ sọ́dọ̀rin tí wọ́n gbọ́dọ̀ mọ̀ tí wọ́n bá ń lọ sùn. Ẹ̀yin ò ní wí eléyìí gbogbo tí ń jẹ́ àrùn tó jẹun tí ń jẹ́ wàhálà kò ní yálé èèyàn pé ta'azzamtu bisilẹ̀ ìzáàtì wàlíjàbàrúùtì wata'azzamtu birabbil malakuti watawakkaltu ala al-hayyi allazi la yamutu Allahumma isirifiyana azal waba wakina sharoro oda wanajina mina atoni watohuni waliba alayi bilitufika ya latifu ya khabiru innaka ala kulli shay'in qadir. àràárọ̀ ẹ wá fi kọ́ ọmọ ta'azzamtu bisil izati wal jabarut wa ta'azzamtu bi rabbil malakut wa tawakkaltu ala al hayyi allazi la yamut Allahumma isrifi ana azal waba وكنا شر ردا ونجنا من وطعون والبلاء بلطفك يا لطيف يا خبير انك على كل شيء قدير ولا حول ولا قوه الا بالله العلي العظيم. إلينا àjù sínú WhatsApp wa inshallah èyẹ máa wí láàárọ̀ àtàwọn ọmọ yín ẹ sọ dorin àwọn ọmọ gbọ́dọ̀ mọ̀ nínú ilé tiwa kò sọmọ tí ò mọ̀ yóò máa kọrin pé dáàdì tí ń sọ kíní yẹn a gbọ́dọ̀ wí abádẹ tí ń wí ká tó kú òǹlé bismillahi alladhi la yaduru ma ismi shay'un fil ard wala fis samai وهو السميع الخليل أوي بينا بسم الله توكلت على الله لا حول ولا قوة إلا بالله. ló fi dá pé tí àwọn tó kú òlé láàárọ̀ ẹjọ́ kírun pọ̀ ẹjọ́ ṣe àṣkárù tẹ́ bá jọ ṣe yẹn náà ó máa ń yọ gbogbo wàhálà gbogbo aburú atẹ́gùn aburú yóò máa ń lé kúrò nílé yín yóò lé kúrò lára yín yóò lé kúrò lára ìyàwó yín ọláwùgbọ ọlọlá haúlá wàlà quwwata illa billahi al-aliyyil azim. ìyàwó Akéwùsọlá wọn jẹ wá ládùúà a sì gbọ́dọ̀ ṣàdúrà fún ẹtẹ́wọ̀ yín lẹ máa bèrè tẹ́ ń fẹ́ gbogbo abiyamọ tẹ́ ń wò wá ọkùnrin tẹ́ ń wò wá obìnrin tẹ́ ń wò ọmọdé lẹ́ ń wò wá ẹ bá mi ṣe wà dùà kan fún ìyàwó Akéwùsọlá alámìnà ṣìrá kan iná àti iná gẹ́gẹ́ tó wá ṣe wà dùà yẹn ẹ bá ti Suratul Fati síwájú ẹ bá ti tún jiná sẹ́yìn ẹ̀ inshallah gbogbo ohun tí wọ́n fẹ́ kọ́lọ́n bá a ṣe fún yín wọlá ògbó ọlọ́run wọlá àánú ọlọ́run la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. gẹ̀ẹ́ lẹ́kṣọ́rà àánà ni wọ́n wá ní ká tún gbowó fún wọn nísìnyí wọ́n dàbẹ̀ ní pé kíndé kan àfi pé gbogbo táwọn bá gbà fún wọn àfi ká tún gbà lọ́wọ́ tẹ̀yìn náà torí director of nursing nìyí àfa lẹ́yìn náà torí ẹ ṣe dáadáa wallahi. bismillahir rahmanir rahim allahumma salli ala sayyidina muhammad al-fatih lima ughliqa wal aati lima sabaq ناصر الحق بالحق والهادي الى صراطك المستقيم وعلى آله كان قدر ومقدار العظيم. بسم الله الرحمن الرحيم. اسمع الدنيا والدعاء وليل ساسجا من وعدك ربك ومن قل ولا الآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرا ووضعنا عنك وزرا الذي أنقض ظهرك ورفعنا لك ذكرا فإن مع اليسر يسرا إن مع اليسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات وتقضي لنا بها من جميع السيئات وترفعنا بها عندك على درجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الآيات وبعد الممات ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. láti ní lọ tí ó fi dèní tí ó fi dọ́là àtọ́lá yín kò ní ṣàlàáfíà yín gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àwọn aláìsàn àìsàn ò ní ṣe yín ọlọ́run gbọ́ ẹni yóò gùn fún wa wala la hawla wala quwwata illa billahi al-ali ila al-hamami inshallah àdúgbò púpọ̀ lọ́wọ́ yín ìyá wa ọlọ́jà àríyànfẹ́ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. alhamdulillahi rabbil alamin. ó náà láti gbọ́ yẹn ó ṣe pàtàkì
fáànì tá lọ yẹn ó ṣe pàtàkì fún gbèsè ayé wa inshallah ẹ jẹ́ ká náà send ẹ jẹ́ á share ẹ̀ fáwọn èèyàn ẹ jẹ́ á share ẹ̀ fáwọn èèyàn káwọn èèyàn náà lè kẹ́kọ̀ọ́ wọ́n lè kẹ́kọ̀ọ́ tó dáa inshallah ẹ fún wa níbi ìṣẹ́jú mélòó kan àdúrà wa á sáré ṣàdúrà wa ṣùgbọ́n ká tó lọ bẹ̀ Nasrullah Al-Fati ní gbogbo àwọn national the worldwide executive wọ́n ṣe swearing fún wọn lénìí ọlọ́run bá dúró tì wọ́n ọlọ́run bá dúró tì wọ́n Rabbi adilni mudi ala sidikin wa khurijni makhraja sidikin waj'alni min laduka sultanan nasira Rabbi adilni mudi ala sidikin wa khurijni makhraja sidikin waj'alni min laduka sultanan nasira Rabbi adilni mudi ala sidikin wa khurijni makhraja sidikin waj'alni min laduka sultanan nasira wọ́n tún ṣiṣẹ́ wọ ọdún méjì mi báyìí Ọlọ́run jẹ́ ṣàṣeyọrí Ọlọ́run má jẹ́ ṣìṣe Ọlọ́run má jẹ́ sìnrìn Ọlọ́run má jẹ́ sísọ ọlá ògo Ọlọ́run ó bẹ̀rẹ̀ látòrí president débi tó dé lórí chief missioner wa alhaji wa Maharuf oníkẹ́ Ọlọ́run bá ṣàánú àwọn náà Ọlọ́run bá gbàdúrà wọn tó fi dọ́rọ̀ àwọn zone tó dọ́rọ̀ àwọn gbogbo àwọn state tó dọ́rọ̀ gbogbo ibi tó dé àtàwọn women Ọlọ́run bá dúró ti gbogbo wọn ọlá ògo Ọlọ́run ọlá àánú Ọlọ́run Ọlọ́run má jẹ́ sì darí ọlá ògo Ọlọ́run Ọlọ́run má jẹ́ sì sọ Ọlọ́run má jẹ́ ṣìṣe Ọlọ́run má jẹ́ sílẹ̀tẹ̀ ọlá ògo Ọlọ́run bá dúró tí wọn Ọlọ́run bá gbàdúrà gbogbo wọn ọlá ògo Ọlọ́run jẹ́ síra láyọ̀ Ọlọ́run jẹ́ síra láyọ̀ bákan náà ìyá wa Adédayọ̀ láti Houston ìyá náà ń ṣe birthday lénìí ìyá wa Adédayọ̀ ìyá náà ń ṣe birthday lénìí happy birthday ma ìgbọ̀dún ọdún kan ni àlékún àlàáfíà àlékún ẹ̀mí gígùn Ọlọ́run bá ṣe fún ìyá wa náà Ọlọ́run jẹ́ kẹ́mi ìyá wa náà gùn ìyá wa Adédayọ̀ Ọlọ́run bá ṣàánú yín Adébáyọ̀ ìyá wa Adébáyọ̀ alájà wa Adébáyọ̀ Ọlọ́run bá ṣàánú yín ìyá wa Adébáyọ̀ Ọlọ́run bá ṣàánú yín happy birthday to you ma ìgbọ̀dún ọdún kan ni àlékún ẹ̀mí gígùn àlékún àlàáfíà ìyá wa Adébáyọ̀ láti Houston Texas Ọlọ́run bá gbàdúrà yín Ọlọ́run má dojú àdúrà tì yín gbogbo ohun tẹ́ fẹ́ Ọlọ́run bá ṣe fún yín èyí tọ́kàn yín kọ́ Ọlọ́run bá yín kọ́ ọlá ògo Ọlọ́run ìyá wa Adébáyọ̀ náà ẹ̀ṣọ́dún ọdún ni Ọlọ́run jẹ́ ẹsẹ̀ mi o Ọlọ́run jẹ́ ẹsẹ̀ mi o ọlá ògo Ọlọ́run gbogbo ohun tẹ́ fà láàfíà kójọ Ọlọ́run ò má jẹ́ kó wọn tà tẹkùntẹkùn ọlá ògo Ọlọ́run àtọmọ àti gbogbo tó jáde lára yín àti gbogbo tó jẹ́ property yín ọlá ògo Ọlọ́run bá fi kan sàláfíà yín ọlá ògo Ọlọ́run bákan náà ìyá wa Ganiya Fadairo àwọn náà ń ṣe birthday lénìí happy birthday to you alájà wa Ganiya Fadairo happy birthday to you ma ìgbọ̀dún ọdún kan ni àlékún àfíà àlékún sekina àlékún rediwanullahi akbar Ọlọ́run bá ṣe fún ìyá Ganiya Fadairo alájà wa Ganiya Fadairo ìyá náà dáa púpọ̀ ìyá náà dáa púpọ̀ ìyá náà dáa púpọ̀ ìyá náà ń fi ìwà ìyá náà ń fi ẹ̀sìn wọ́n sábà fi ń kó wa nífà lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run bá gbàdúrà wọn Ọlọ́run bá gbàdúrà wọn ọlá ògo Ọlọ́run ìyá Ganiya Fadairo ìyá wa Adébáyọ̀ gbogbo ń tẹ́ fà láàfíà àkójọ má jẹ́ kó wọn tà tẹkùntẹkùn súlìjà láàlíwálé kìrámì má jẹ́ fi ìbànújẹ́ lólé ayé yín gbogbo ń tẹ́ fà láàfíà àkójọ má jẹ́ kó wọn tà tẹkùntẹkùn súlìjà láàlíwálé kìrámì má jẹ́ fi ìbànújẹ́ lólé ayé yín ìyá wa Ganiya Fadairo Ọlọ́run bá dúró tì yín Ọlọ́run bá gbàdúrà yín Ọlọ́run bá dúró tì yín Ọlọ́run bá gbàdúrà yín ìyá wa Adébáyọ̀ Ọlọ́run má fi yín lẹ̀ Ọlọ́run bá gbàdúrà yín bismillahir rahmanir rahim law anzalnahu asal qur'ani ala jabalin la aritahu khashi'a mutasadiya min khashiyatillah wa tilka al amthali nadribu alin nas la lam yatafakkarun wa lahu alladhi la ilaha illa huwa halimul ghaibi wa shahadati huwa rahmanir rahim wa lahu alladhi la ilaha illa huwa al-malikul quddus salamul mu'minul muhaimin الحسيس الجبار المتكبر سبحان الله ما يشركون والله خالق البريء المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم àti ìyá wa Adébáyọ̀ àti ìyá wa Ganiya ẹjẹ́ sọ pé happy birthday to you Allah happy birthday to you Allah many happy returns of the day happy birthday to you Allah happy birthday to you Allah happy birthday to you Allah many happy returns of the day happy birthday to you Allah àwa lọ síbi àdúrà wa Suratul Mulk àti wàdúà gbogbo wa lájọ ṣe ẹjẹ́ àjókòó fún wa níbi ìṣẹ́jú mélòó kan ká fi ṣe lè ká tó fi ṣàṣẹ àti fi ṣàṣẹ kọlọ̀ gbàdúrà wa ìsáṣá alákàyíbádìá ni fàyíní kọ́ríbù jíbù dáwàtàdá ìsádà ni fàlìyẹsẹ̀ jíbù líwálíyùmínú bí láláwọn yẹrìṣídùn wàmínà sílùmínà al-Qur'ani ma huwa shifa'un wa rahmatun lil mu'minin wala yasidu sallimina ila asara
بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث الذي خلق سبع سماوات طباقا من ترى فيه خلق الرحمن من تفاوت فأرجه البصر هل ترى من فطور بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث ثم يرجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو الحسير بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث ولقد زينا سماء الدنيا بمصابيح وجعلنا رجوما للشياطين وأعتدنا لهم أصحاب السعير بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث والذين كفروا بربهم أصحاب جهنم وبئس المصير بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألا وسنة ألم يأتكم نذير بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث وقالوا لو كنا نسمع ونعقل ما كنا في أصحاب السعير بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث فاقترفوا بذنبهم فسوقوا لأصحاب السعير بسم الله الرحمن الرحيم والدعاء وللإزازة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كريم
وأجر كبير بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث ألا يعلم من خلق وهو اللطيف الخبير بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث هو الذي جعل لكم الأرض سلولا فامشوا في مناكبها وكل من رزقه وإليه النشور بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك أأمنتم ما في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث أم أمنتم ما في السماء أن يرسل إليكم حاسبا فستعلمون كيف النذير بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث ولقد كذب الذين من قبلهم فكيف كان النكير بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث أولم يروا إلى طير فوقهم صافات ويقبضن ما يمسكون إلى الرحمن إنه بكل شيء بصير بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث أمن هذا الذي وجند لكم ينصركم من دون الرحمن إن الكافرين إلا في غرور بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث أمن هذا الذي يرزقكم أمسك رزقهم بل لجوا في عتو والنفور بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث أفمن يمشي مكبا على وجهه أهدى أم أن يمشي سويا على صراط مستقيم بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث أفمن يمشي مكبا على وجهه أهدى أم أن يمشي سويا على صراط مستقيم بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فأدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا من تشكرون بسم الله الرحمن الرحيم والدعاء وللساسجة من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك
ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر ومن سائل فلا تنهر وأما بنعمة ربك فحدث قل هو الذي زرعكم في الأرض وإليه تحشرون بسم الله الرحمن الرحيم والدعاء والذي سجى من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر ومن سائل فلا تنهر وأما بنعمة ربك فحدث ويقولون متى هذا الوعد إن كنتم صادقين بسم الله الرحمن الرحيم والدعاء والذي سجى من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر ومن سائل فلا تنهر وأما بنعمة ربك فحدث فلما رأوا زلفة سيئة وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون بسم الله الرحمن الرحيم والدعاء والذي سجى من وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما سائل فلا تنهر وأما بنعمة ربك فحدث قل أرأيتم إن لقني الله وما هي رحمنا فما يجري الكافرين من عذاب أليم بسم الله الرحمن الرحيم والدعاء والليل سأسجى ما وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما سائل فلا تنهر وأما بنعمة ربك فحدث قل هو الرحمن آمنا به وإليه توكلنا فستعلمون من هو في ضلال مبين بسم الله الرحمن الرحيم والدعاء والليل سأسجى ما وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما سائل فلا تنهر وأما بنعمة ربك فحدث قل أرأيتم إن أصبح ماؤكم غورا فما يأتيكم بماء مهين والله رب العالمين بسم الله الرحمن الرحيم والدعاء والليل سأسجى ما وعدك ربك ومن قل وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى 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 ألم يجدك يتيما فآوى وجدك ضالا فهدى وجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وما سائل فلا تنهر وأما بنعمة ربك فحدث ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ká tó ṣe útúbà gba àwọn tí ẹ bá wa dá sí ọ̀rọ̀ prison ní last week ìkan ò ní ṣàlàáfíà yín gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ẹ ní wẹ̀wọ̀n ayé ẹ ní wẹ̀wọ̀n ìjọba àwọn ọmọ yín ò ní wẹ̀wọ̀n ẹ̀yin náà ò ní wẹ̀wọ̀n ọlá ògo Ọlọ́run ẹ ní wẹ̀wọ̀n bí iṣẹ́ ẹ ní wẹ̀wọ̀n lé yín ẹ ní wẹ̀wọ̀n ń ta ẹ ní wẹ̀wọ̀n ojú oorun gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ lọ́lọ́run máa ṣe fún yín ọlá ògo ọwọ́ yín ò ní kànsàlẹ̀ àpò inshallah eléyìí ni a fẹ́ fi information tá a fẹ́ fi fún wa wípé a rò pé nǹkan tá a kàn máa fún wọn lówó tí wọ́n bá release wọn ni wọ́n wá ní ó involve lọ́ọ̀yà adẹ̀tí involve àwọn lọ́ọ̀yà kan bá a ṣe enquiry wọ́n ní àwọn kọ́ lọ sí kóòtù
wọ́n á gbàwé kan jáde kan tó lè ṣe fún wọn inshallah. Process yẹn òun ni wọ́n ti ń ṣe lọ́wọ́ torí pé a fẹ́ jẹ́ kó wọ́n bá gbà wọ́n jáde báyìí kí wọ́n sì sọ nítorí ẹni tó bá ṣe oúnjẹ fún yàn èèyàn dúpẹ́ lọ́wọ́ ẹni wọ́n ní izharu gina mina shukuro man lam yaskuru nasa lam yaskuru Allah. Ẹni tí ó bá lè dúpẹ́ fún èèyàn ẹgbẹ́ kò ní lè dúpẹ́ fọ́lọ́run. tó bá gbà wọ́n jáde afẹ́ kí wọ́n dúpẹ́ kẹ́ ẹ rí pé wọ́n dúpẹ́ kẹ́ ẹ rí pé ibi tí ẹ fún wa lówó ibẹ̀ ni aràn lọ torí pé Nàìjíríà wa kọ́lọ́n ṣàánú wa ni a lè kó fún wọn nísìnyí ká ní pé àfẹ́wẹ̀yìn wọn ní pé kankan àrẹ́ǹjì àwọn kan pé àwọn ẹlẹ́wọ̀n rí àfẹ́rú ẹ̀ àwọn ẹ̀ka ṣe normal process ẹ jẹ́ àgbà lọ́ọ̀yà yẹn àgbà lọ́ọ̀yà ẹ bá kó wọn jáde ẹ bá fọwọ́ sí ìwé kẹ́ rí pé wọ́n àgbà wọn jáde látòrí ètò wa yìí ni tán bá wá ṣe yẹn tán kán wá kí wọn àwọn èèyàn kán dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kán wá ká wá ṣó ẹ̀ fún yín pé n ta ṣe lélẹ̀ torí pé kí ni torí ijọ́ míì ni èèyàn máa ń ṣe nǹkan míì tí èèyàn máa ń ṣe show off eléyìí ò ṣe show off o pé oore tí apá kìíní bá ṣe kápá kejì máa mọ̀ àdìsí ànábì ni ṣùgbọ́n àwọn kankan wà pé èèyàn gbọ́dọ̀ fi hàn pé ẹ ṣe àdúpẹ́ inshallah àti tí kò sí lọ́sẹ̀ yìí gbogbo ibi tó bá máa dé tó bá di Friday á tún sọ fún wa inshallah lórí platform wa àdúrà covid àdúrà pandemic ni endemic ni a send díẹ̀ síbẹ̀ tí ó máa jàǹfààní tá a máa ṣe láràárọ̀ a ti send díẹ̀ síbẹ̀ rí tá a máa ṣe láràárọ̀ a lè ṣe láàárọ̀ a lè ṣe lálẹ́ inshallah nǹkan kan ò ní ṣe wá nǹkan kan ò ní bà wá tẹ́ bá wo ní orí WhatsApp wa ní àárọ̀ àkọsíbẹ̀ yìí pé we want to embark on a spiritual journey inshallah ìdí ẹ̀rẹ́ àti fẹ́ Shaban Rajab àti fẹ́ wọnú ẹ̀ àti fẹ́ wọnú Ramadan inshallah ara early April ní àwọ̀ Ramadan inshallah a sì fẹ́ fi ara mímọ́ a fẹ́ fi wọ Ramadan ọdún tó ń bọ̀ yìí àwa sọ fúnra wa pé àwa tí ó jẹ́ pé tá a bá fi nǹkan síbẹ̀ a fẹ́ sa nǹkan ni n tá a sà yẹn àdúrà tá a ṣe yẹn a fẹ́ pé ẹni tí ó máa kọ tiẹ̀ síbẹ̀ ni ẹni tí ó máa kọ tiẹ̀ síbẹ̀ pé mo ṣe lè ní àwọn kan láwọn ṣe wọn gbogbo ń tá a ti ń ṣe láti jọ́ yìí wọn ò kọ síbẹ̀ ṣùgbọ́n àwọn tó bá sọ pé Allahu Akbar yẹn ni tá a bá ti dá wọn mọ̀ àwọn náà sẹ́ǹdì àwọn kankan sí tí wọ́n máa ṣe yàtọ̀ sílẹ̀ tí àtúnjọ máa ṣe ní jámù ń bẹ̀ yẹn á sẹ́ǹdì kankan sí wọn táwọn ó máa ṣe ṣùgbọ́n àwọn tí ò bá sọ pé Allahu Akbar à ní sẹ́ǹdì ẹ̀ sí wọn ṣùgbọ́n àwọn tó ṣe aláàbá àwọn tó wà committed nìyẹn tí wọ́n fẹ́ bá wa rìnrìn àjò ẹ̀mí inshallah kọ́lọ̀ lè gbàdúrà wa ní kankan tó ju àdúrà lọ ní kankan tó ju dùhàwù lọ ní kankan tó ju alukur'ani lọ alukur'ani la ní òun náà láti fi ń ṣe torí gbogbo ìwòsàn ló wà nínú Qur'an kọ́lọ̀ bá gbàdúrà wa lórí WhatsApp wa inshallah ẹ máa gbọ́ more information lórí àdúrà tá a tún fẹ́ ṣe tí a máa ṣe tí a tún gbọ́ rìnrìn àjò ẹ̀mí nítorí ẹ̀mí èèyàn gbọ́dọ̀ fi ẹ̀mí ẹ̀ lẹ̀ ẹ̀mí máa fẹ́ ń dìpẹ̀ tá ń gbà míì a tún gbọ́dọ̀ ní kankan tá a ti ṣe kí ni ká tún máa fi fọ ẹ̀mí wa sáà lọ sórí WhatsApp wa bá mi sọ pé Allahu Akbar pé wọn náà ó darapọ̀ mọ́ wa láti jọ ṣe iṣẹ́ yẹn náà ní ti dáadáa ìwọ́n tó bá dẹ̀ ṣe àmọ́ náà ni o gbọ́dọ̀ ṣe torí pé òǹkà tá a fẹ́ ṣe ó gbọ́dọ̀ pé òǹkà yẹn tá a bá ti ń post ẹ̀ síbẹ̀ láà máa kọ́ síbẹ̀ pé òǹkà wa di eléyìí lẹ́nìí ó di eléyìí á lè máa rò pọ̀ kọ́lọ̀ síjú àánú ẹ̀ wò ní kankan lẹ́yìn tó lè fún wa lówó lẹ́yìn àwọn alágbára wọn fagbára yàn wá jẹ ṣùgbọ́n tá a ní pé a ní Ọlọ́run tí yàn bá ti lọ́lọ́run yìí ò ní bẹ̀rù kankan ìwọ náà tọrọ kankan tá a fi lọ lélẹ̀ tá a fi ka útúbà ká máa lọ lé kọ́lọ̀ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run má dojú àdúrà tiwa máa tọrọ nǹkankan ní kò tọrọ o sáà máa tọrọ ẹ̀ tó tóbi yẹn your pressing need yẹn wọ́n máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pressing need yẹn tó fẹ́ tọ́lọ̀ ń ṣe fún ẹ yẹn tó ti ń sọ fọ́lọ̀ Ọlọ́run wá fẹ́ fàṣẹ sí lórí YouTube àtìmílẹ̀ Qur'an yìí Ọlọ́run sì máa fàṣẹ sí lọ́sẹ̀ yìí a máa dúpẹ́ ayọ̀ orí a wọlé ó fetí gbóore ó fi ara lò ọlá ògùn Ọlọ́run ọlá àánú Ọlọ́run ọlá àpò ńlọrọ wa ń ṣe olóní a máa ṣe lè kò ń ṣèfẹ́ nu wa tí ò bá ṣe ẹ̀wùyàn ṣe Ọlọ́run àá léèyàn síbẹ̀ a ní mo fẹ́ ó máa ṣe ní tí mo fẹ́ ò ṣe nìyẹn tó o bá fẹ́ ṣe tó bá fẹ́ lórí kunkun á jẹ́ ẹlẹ́gba wípé ní tí mo fẹ́ ṣe ni kọ́lọ́run wọlá wípé Ọlọ́run ló ràn wá ń ṣe ó sì bá wa débẹ̀ ó pẹ̀lú wa ó sì ń fi istijaba pé tá a bá ti ń wí bẹ́ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ náà ni istijaba ara wa Ọlọ́run má jẹ́ ó kó ń bẹ́ẹ̀ gbogbo tẹ́ ẹ bá wa tọrọ lẹ́ni Ọlọ́run abẹ́ ni wọlá apá lẹ́nìkan a fi ọlá àlọ́hù a fi bẹ́ẹ̀ jẹ́ ó dàṣẹ gbogbo tẹ́ ẹ bá ti tọrọ lásìkò Ọlọ́run jẹ́ ó dàṣẹ ọlá bismillahir rahmanir rahim bismillahir asọ fọ́lọ́run tó fẹ́ yẹn ni kò máa sọ fọ́lọ́run tó dùn ẹ̀yẹn kò fẹ́ kọ́lọ́run wọlá àwọn ẹni Ọlọ́run ẹ̀ tó wà ń bẹ̀ kọ́lọ́run wọlá tọ́lọ́run fi ń jẹ Ọlọ́run tó yẹ pé ojú kan ò ní rí ó sì ń ṣàánú gbogbo wa látà oṣù sínú wàlà náà láwù máa fi samawati wa máa fil ard
kọ́lọ́hún wọlá àwọn tí wọ́n ń rọ kiri ká ọlọ́run tí wọ́n yẹ tí wọ́n gbò tó yẹ pé tọ́lọ́run nìkan ni wọ́n ń ṣe ọlọ́run gbàdúrà yín ọlọ́run gbàdúrà tèmi ó gbàdúrà tiyín ní tá ń fẹ́ yẹn náà tọkàn wa ń fẹ́ yẹn náà rọ́bì ní magolúbù fantasir wajibir qalbi alimu kasi rọ́bì ní magolúbù fantasir wajibir qalbi alimu kasi tó ń dùn wá lọ́kàn yẹn náà kúndùn wa lọ́kàn yẹn náà tó ń ṣe ròyìnròyìn lọ́kàn wa náà ọlọ́run bá àṣàmì sí ọlọ́run bá àṣàmì sí wá sọ fọ́lọ́run bẹ́ẹ̀ tá a fi parí túbà yìí wá sọ fọ́lọ́run bẹ́ẹ̀ ṣáà máa sọ fọ́lọ́run wá sọ fẹ́ni kankan wá concentrate ní faith jẹ́ kí ẹ̀mí ẹ lọ sọ́dọ̀ ọlọ́run jẹ́ kí ẹ̀mí ẹ lọ sọ́dọ̀ ọba tó dá ẹ gbogbo ibikíbi tó bá wà lásìkò yìí tó bá lè fi nǹkan tó fẹ́ ṣe lẹ̀ kó o filẹ̀ lásìkò yìí tó bá dá lè filẹ̀ jẹ́ kí ẹ̀mí ẹ lọ sọ́dọ̀ ọlọ́run ọba tó dá ẹ wípé òun ló lè fún ẹ òun ló lè fún ẹ òun ló lè fún ẹ ọba afúnni ni ọba afúnni tí ń pẹ́ ọba tó bá fún iná tí ń pẹ́ ọba tí ń buyì kúnni ni ọba tí ń ṣàánú ẹni wá sọ fọ́lọ́run tó bá fẹ́ yẹn náà Allahumma bismillahir rahmanir rahim Allahumma irhamna bil Qur'ani waj'alni imaman wa nuran wa hudan wa rahmatan Allahumma sakirni minhu ma nasitu wa alimuna minhu ma jaltu warisukuni tilawatan ana al-ila wa tuharafa an-nari waj'alhu li hujjatan ya rabbal alamin Allahumma aslili idini allazi wasamtuhu amri wa aslili dunyaya allati fiha ma'asi wa aslili akhirati allati fiha ma'adi waj'al li ayadatan siyadatan li fi kulli khairin waj'al li mautan rahmatan ila min kulli shari Allahumma ij'alni khayra umuri akhirahu wa khayra amali awatimahu wa khayra ayami wa yawmal qiyamah wa yawma alqaika fihi Allahumma inni as'aluka aishatan wa mayitatan wa sawiyatan wa muradan ghairi ma'asin wal afadin Allahumma inni as'aluka khairan mas'alati wa khairan du'ai wa khairan najai wa khairan ilmi wa khairan amali wa khairan sawabi wa khairan ayati wa khairan mamati wasabitna وسقل مواسني وحقيقي إيماني ورفع درجاتي وتقبل صلاتي واغفر أتياتي ما سوفولون تو بان بين pressing need yẹn tó wà lórí ọkàn yẹn náà tó fẹ́ kọ́ lọ́n sí yẹn náà má sọ fọ́lọ́ má ru aburú tó bá ru aburú kò ní gbà rere tó wà lọ́kàn yẹn tó fẹ́ kọ́ lọ́n sí yẹn náà green card yẹn tó fẹ́ kọ́ lọ́n mú wá yẹn náà ìwé ìgbélú tó fẹ́ kọ́ lọ́n mú wá yẹn náà físà tó fẹ́ gbà yẹn náà sọ fọ́lọ́ ọmọ tó fẹ́ bí yẹn náà ọmọ tó fẹ́ bí oyún rọrùn ọlọ́run á fún wa lóyún rọrùn interview tó fẹ́ lọ ṣe yẹn náà iṣẹ́ àlùbáríkà tó ń wá yẹn ọlọ́run á fún ẹ àlàáfíà tá ń béèrè ọlọ́run á fún wa ọlọ́gbọ̀ gbogbo àwọn ọmọ wa tá ń gbàdúrà lé wọn lórí ọlọ́run á ṣe fún wa sọ́n tó ń fẹ́ fọlọ́run wá sí alúkà ní ọ̀là minal jannati Allahumma inni as'aluka mujibati rahmatika wa za'ima maghfiratika wa salamata min kulli ismi wa ganimata min kulli fawzan bil jannati والنجاة من النار اللهم أعسني عاقبتنا في الأمور كلها وأجرنا عنا من حسن الدنيا وعذاب الآخرة اللهم أقسم لنا من أشيائك ما تؤول به بيننا وبين معاصاتك ومن طاعتك من تبالغه بها جنتك ومن اليقين ما تهون به علينا مصاحب الدنيا ومتعنا بأسمائنا وأبصارنا وقوتنا ما أحييتنا واجعل الوارثين منا واجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا الأكبر همنا ولا آمنا يهلمنا ولا تسلط علينا من لا يرحمنا يا رب العالمين اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا أما إلا فرجته ولا دينا إلا قضيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الخيار وسلم تسليما كثيرا máa sọ pé orí mi lọ́lẹ̀ n ò lè nìkan ṣe bá mi ṣe ọlọ́run ọba orí mi lọ́lẹ̀ mi ò lè nìkan ṣe bá mi ṣe ọlọ́run orí wa lọ́lẹ̀ a ò lè nìkan ṣe bá wa ṣe ọlọ́run ọba orí wa lọ́lẹ̀ a ò lè nìkan ṣe bá wa ṣe ọlọ́run ọba àti pàǹtẹ̀tẹ̀ o aláwòrán ọbí má jẹ́ kẹ́rù wa ò dànù orí wa lọ́lẹ̀ a ò lè nìkan ṣe bá wa ṣe ọlọ́run lọ sọ fọ́lọ́run ọba pé orí mi lọ́lẹ̀ mi ò lè nìkan ṣe bá mi ṣe ọlọ́run ọba orí wa lọ́lẹ̀ a ò lè nìkan ṣe bá wa ṣe ọlọ́run ọba àti pàǹtẹ̀tẹ̀ o aláwùrọ̀ ọbí má jẹ́ kẹ́rù wa ò dànù orí wa lọ́lẹ̀ a ò lè nìkan ṣe bá wa ṣe ọlọ́run ọba a ní àti pàǹtẹ̀tẹ̀ o aláwùrọ̀ ọbí má jẹ́ kẹ́rù wa ò dànù orí wa lọ́lẹ̀ a ò lè nìkan ṣe bá wa ṣe ọlọ́run ọba Allahumma rabbana taqabbal minna innaka antas samiul alim وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملت على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وآخر دعوانا أن الحمد لله رب العالمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب